This one make am blast. This one a booster. What make all the tie the knot? Get the energy. 1, 2, 3, 4. mo mà tún kí n káàbọ̀ sínú ìròyìn tòní lágbolé aláyọ̀ ní lábala lórí ìfìta tí wọ́n yọjú lójú fèrèsé náà ní pápá láṣẹ tí a bẹ̀rẹ̀ láti Borno State Ngoche lẹ́tírí tí àwọn ọmọ iléeṣẹ́ ológun tí wọ́n ń detonate àdólóró IED wọ́n ní bí ìgbà tán ń sa ẹ̀pà ńlẹ̀ ni wọ́n ṣe ń sa IED ńlẹ̀ báyìí ẹ wò bí wọ́n ṣe gbin kinní yẹn sílẹ̀ rí àdólóró lẹ̀ ń wò yẹn funfun tẹ̀ ń wò lápá àlàáfíà yín àbí apá ọ̀tún lẹ ti ń wò ń lé. àyà ni ọ̀gá mi ṣe ìṣe tíra náà dì ilẹ̀ mo ní kì í ṣe tíra àdólóró lòun wò yìí bí mọ́tò bá kọjá lórí ẹ̀ wàhálà ni òun náà fi ń lé ambush fún ọmọ iléeṣẹ́ ológun báyìí lórí ẹ̀ náà ṣe ń sapá wọn tí wọ́n fi ń blow gbogbo ẹ̀ dànù kó tó di pé wọ́n débẹ̀ ó sì ní ẹ̀rọ ìgbàlódé tí wọ́n fi ń mọ ojú ibi tó wà ṣùgbọ́n wọ́n ní àwọn wèrè yìí wọ́n ní wọ́n ń lé lẹ̀ káàkiri ni ló wá dífá fún bí tá à ń lọ ní ìsìn ẹ̀jẹ̀ kò ní bọ̀ ní Ngoche ẹ̀jẹ̀ adé kẹ́bì ẹ̀ wo àwọn ọmọ iléeṣẹ́ ọlọ́pàá lè rí ńlẹ̀ yìí wọ́n lé ambush fún wọn ni àfojú àwọn tó lé ambush fún wọn yìí o wọ́n sì gba mọ́tò lọ́wọ́ wọn in fact mọ́tò bíi méjìlá rí wọ́n ń dáná sun lọ́wọ́ náà fira wọn ṣe yẹ̀yẹ̀ mú ní ọwọ́ báyìí kóró lẹ́kùn torí àwa gan ti ṣetán láti máa gbèsè ọmọléeṣẹ́ ológun àtàwọn ọlọ́pàá wa lẹ́yìn báyìí a ti ṣetán kí ló dé tá a máa pa wọ́n ń pa àyà ṣùgbọ́n à ń kìlọ̀ fún ìjọba wọ́n ti mú arákùnrin yẹn ní Ghana o à ń bọ̀ lórí ọ̀rọ̀ tiẹ̀ à ń kìlọ̀ fún ìjọba kan bá wa mójútó ọ̀rọ̀ yìí pàápàá jùlọ ṣe rí àwọn àáfàá wọn ara ohun èlò wọn ni wọ́n gangan ni wọ́n ní ideology yẹn lọ́wọ́ tó fi ń yí orí wọn n tó mú gómìnà Bago ní Niger State tó fi lóhùn wọn mú wọn ni a ní bàbá tó sọ̀rọ̀ tó ní muslim ticket tó ní àwọn mùsùlùmí àwọn kìrìsìtẹ́nì kèfèrí ní ó lóun wà lórí ọ̀rọ̀ wọn àbọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ báyìí ẹ jẹ́ wá sáré fi àwọn wèrè yìí àwọn aràn lásán ẹ jẹ́ fi wọ́n hàn yín níbi tó ti ń dọ̀wẹ̀kẹ́ mo tún gbọ́ àwọn náà tún ṣe ìbò ambush. ba su ba kayan su wal jihad Allahu akbar wa izzatu lillahi wa izzatu rasulihi hada wa nasure nan da gutai da nayi muna ambush muna ta mu ba ruwan mu da su ba ruwan mu da su kaga mutanen da to su ba su mutane bane a gare su ha kai ba gare mu bane ha garin Allah ne kawai kaga ya kai mutane ha ba gare mu bane wallahi abu kare daga Allah ne ba daga gare mu bane insha Allah to ya daidai ya salam insha Allah Allah ƙara azabu saman su. àwọn wèrè làwọn yìí o àwọn ọmọ àdánù àwọn tó jẹ́ pé wọn ò ní pẹ́ kò láyé kò sírú adéọlọ́jì tán lè fi sí wọn lórí kò sírú Allahu Akbar tán lè mọ̀ pé wọ́n ti finá sí mọ́tò àwọn ọlọ́pàá méjì kó òmò yẹn ragọ̀ méjì wọ́n finá sí àwọn olórí ibú ó tún proud pé àwọn lè ambush fún wọn wọ́n lọ́wọ́n sànú wa kí láà ṣe bá iléeṣẹ́ ọlọ́pàá iléeṣẹ́ ológun gbogbo àwọn kìíní ojú òfurufú lè kẹ́ ti mọ̀ dáná yá àwọn kìíní mọ̀ kàn rán wọn bá mi Sunday Igboho ọlọ́run mọ̀ yọ yín o mo jẹ́rìí o àwọn alálẹ̀ wà lẹ́yìn yín o fúra lóògùn àgbà o kò ní sẹ́mi yín láṣẹ ọlọ́run Èdùmàrè ṣùgbọ́n báńdíìtì àwọn àmúyàn IED tàn lé káàkiri orúkọ Nàìjíríà police ló wà lára mọ́tò yẹn àwọn special force náà pé tactical force wọ́n sì gba odidi mọ́tò ojú méjì lọ́ba yẹn jẹ́ àwòbọ̀ yàwó rí ara wọn so rẹ̀ irú location yìí ní ìsìn pẹ̀lú fídíò tán ṣe gan ó yẹ kí wọ́n lè ṣiṣẹ́ lé lórí àwọn wo ní gbàbọ̀dé fún iléeṣẹ́ ológun àtọlọ́pàá ẹ wá dúró àwọn ọmọ ọlọ́pàá tán lé wìrì ara wọn tán rówó ra mọ́tò rí wọ́n sì dáná sun mọ́tò ẹ wọ àwọn Hilux tọlọ́pàá náà ni o Hilux méjì tán rírí wọn náà lé ambush inú igbó kan náà sì wà ẹ wo mọ́tò tuntun inú igbó kan náà sì wà ẹ wá ní ká mọ́ gbọ́rọ̀ sáwọn opponent àwọn opposition ilẹ̀ Haúsá lẹ́nu àwọn lérí ibú ẹni ká wọ́n mọ ọ̀nà tán tọ́ ẹ rí i pé ọ̀nà yẹn kì í sọ̀nà tán kì í ṣe pé ọ̀nà tuntun àbínú gbó kì í ṣe pé wọ́n ṣe fi mọ́tò labẹ̀ ọ̀nà tí wọ́n ń gbà ní o ọ̀nà tán máa ń gbà lọ gbàbọ̀ ní o sọ́nà tó wá villages tó wà lágbègbè bẹ̀ yẹn ní Kẹ́bì wọ́n á láwọn mọ̀ páwọn wèrè yẹn wà nùgbọ́ ẹ̀. ó dá ẹjọ́ wáyà ń Kaduna ara wọn náà rèé wọ́n pọ̀ yẹ́yẹ́ ń bẹ̀ wọ́n mílẹ̀ ọwọ́ bá wọ́n wá ń bí léèrè wípé bandit kí ló dé tí ó darapọ̀ mọ́ bandit tó ń pa àwọn èèyàn rẹ̀ ó ní ìyà ìsomi ọbẹ̀ pé ìyà ló mú òun wọ́n wá ní ṣé ìwọ nìkan ni ìyà ń jẹ mo ní ìyà ń jẹ gbogbo wọn àtẹ̀yìn tẹ́ ẹ mú ìyà ń jẹ gbogbo yín ẹ̀yin lẹ kó bá wa Nàìjíríà ẹ jẹ́ àkóńbẹ ẹ jẹ́ àwa yà ní mo ti ẹ̀ mọ́ bí tẹ́lẹ̀ wà ilẹ̀ Haúsá sá ni wọ́n náà mú níbi tó ti ń bá ọmọ ọdún 13 tó ń fipá bá a lò pọ̀ mo ní ṣíọ irú kan ọbẹ̀ kan ẹ má jẹ́ àsọ̀rọ̀ wọnú Kùránì orí èèyàn fi jọ o ṣùgbọ́n ẹ̀rẹ̀ ń kọ́ là ń lọ náà bá ní wọ́n rán lẹ́wọ̀n 25 years kó tó wá lọ wọn ní kan kọ́kọ́ mú lọ síwájú ilé ọba iwájú iléeṣẹ́ Sẹ́ríkì jàre wọn lọ́ba Yorùbá níjọba wọn bá bẹ̀rẹ̀ sí dáṣẹ́ rí àfún 25 náà tó sì ń dì kò gbé 25-20 ni ó dá kò kúkú fi kò mì ó ń gbà sídìí náà ni ó lọ jẹ́ pọ̀ mẹ́jẹ́ àyà lọ́dọ̀ bàbá yìí Haúsá ló sọ ó rè ṣe interview lórí BBC Haúsá bàbá tó sọ wípé kèfèrí náà Kristẹni ó lóun ò kọ́rọ̀ òun jẹ́ o
ó lóun sì wà lórí ọ̀rọ̀ òun o ẹ jẹ́ àkàntẹ́ ti gbọ́ ẹ lè mọ́ ìgbà Haúsá ti ń sọ. interview tuntun lélẹ́yìí o lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ yẹn tán ló sì ṣe interview eléyìí o ẹ jẹ́ àgbọ́. yana saya nabiya tunda annabi sallallahu alaihi wasallam ya ce al-ulama warasatul anbiya malamai magada annaba ne to mu ma almajiran mu wannan makamin muke so mu ga mun gaji annabawa to mun san irin zagin da wa'anda ba sa son musulunci suka wa annabi sallallahu alaihi wasallam ya jure suka yi wa malaman musulunci suka jure. ọ̀rọ̀ ẹ̀jẹ̀ fún developing story update lórí ti Ghana àáfàá tó jáde tó ní ẹni tó bá ti blasphemy Muhammadu pé kán pàdánù ó ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ o ṣùgbọ́n wọ́n ní ẹni tó jẹ́ igbákejì gbogbo ìmáàmù àgbà níbo fún gbogbo Ghana wọ́n ló láwọn ò gbà pé kí ọlọ́pàá wá mú àwọn ọlọ́pàá ti wá jẹ ní ihò báyìí o wọ́n ti wá mú bàbá yẹn wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí fojú ẹ̀ gbolẹ̀ kó wá rojọ́ anti-Islam comment wọ́n sì ní pásítọ̀ kan gangan ló ń darí ọ̀rọ̀ yẹn sí mo ló ti ẹ̀dá bẹ́ẹ̀ àmọ́ retí ọjọ́ tíjọba yín ó jojú iṣẹ́ tán máa mọ̀ tó mọ̀ tá à ń sọ yìí tán máa ní yes àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí dojú lé wọn bí a bá rí olódò rẹ bá win second time tán second time sáà ní nǹkan. ó dẹ̀ jẹ́ àyà lọ́dọ̀ kan nu wọn tó sọ̀rọ̀ lánàá tó ní àní kan gbé sàrí àwọ̀ wò ó tán àbá gbà nílọrin ó lọ́rọ̀ kan tó sọ. ó ní kán lé gbogbo àwọn ẹlẹ́bọ kúrò lórí àpèrè pé mùsùlùmí yẹ kó máa jọba pé ṣùgbọ́n lè fún àwọn kìrìsìtẹ́nì náà láàyè díẹ̀ nítorí wípé nàìjíríà kì í ṣe full muslim islamic country wípé kì í ṣe religious law làwọn ló ń bẹ ká ní islamic country ni pé kìrìsìtẹ́nì gan ò ní débẹ̀. ìlànà tó bá tọ́lọ́run ni tó jẹ́ ìfẹ́ àlá rárá ìlànà ṣíríkì ni ìlànà tó tako àgbékalẹ̀ ọlọ́run lórí rẹ̀ nínú Al-Qur'an ọlọ́run ẹ má ṣẹbọ ẹ má ṣòṣà nínú bíbélì náà ọlọ́run ẹ má ṣẹbọ ẹ má ṣòṣà wà bẹ́ẹ̀ títún pé tá bá wo àwọn tí ọba tọ́ sí jùlọ wọ́n fẹ́ jọba wọ́n fẹ́ ṣètò fọba àjọba mùsùlùmí ni bákan náà kìrìsìtẹ́nìtì náà láwọn tán lásìkò yìí lórí ní orílẹ̀-èdè tó yẹ pé ìsìláàmù nìkọ̀ọ̀kan ní darí ń bẹ̀ àwọn méjì náà lọ́ba tọ́ sí ń bẹ̀ mùsùlùmí àti kìrìsìtẹ́nìtì torí pé àwọn méjèèjì ni wọ́n ní ìwé tí ń sọ̀rọ̀ nípa ọba. ẹ bá gbọ́ yé dáadáa ṣe mọ̀ pé ó fi class condition sí ti kìrìsìtẹ́nì ó ní lásìkò yìí ìtumọ̀ ẹ̀ náà ni pé àsìkò ń bọ̀ táwọn ò ní fún kìrìsìtẹ́nì láàyè mọ́ tẹ́ bá rí tán rí mọ́ àwọn ẹlẹ́bọ ní ìsìn tẹ̀yìn kìrìsìtẹ́nì náà ń bọ̀ o. ẹ mọ́jọ sẹ́yìn káyọ̀fì ẹ̀ lè mọ bínú pé bọ́bì kí ló lé tó ń gbà àwọn bàbá ìwà àásó fẹ́ sórí pílátífọ̀mù yìí dorí ẹ̀sìn ni mo ní yìí sórí pílátífọ̀mù ẹ̀sìn ṣùgbọ́n aṣọ òótọ́ ibi tí òótọ́ bá ti wá lọ òótọ́ máa ń tì wá bí ẹ̀mí ni ẹ̀mí lóòótọ́ ó ti wọnú wa ibi tó bá gbé alọ náà lá lórí ẹ̀sìn wọ́n ti fẹ́ bẹ̀sìn báyé jẹ́ bá a ṣe ń sọ ti kìrìsìtẹ́nì là ń sọ ti mùsùlùmí là ń sọ ti ṣẹ̀ṣẹ̀ òun ló dín fáfọ́rọ̀ tí bàbá yìí sọ afẹ́ tó àṣírí wọn ìkànnù wọn ló wá já mọ̀ wípé ṣe ràn bàbá yìí àtàwọn tẹ́ bá rí tí ń ṣe ìmọ̀ líle tán kọ́ wọn ní ìmọ̀ òdì wọn náà gangan náà ń tú àṣírí kùránì fún wọn náà gangan náà mọ̀ kùránì o wọn náà yòókù àgàbàgebè náà ń ṣe àbòsí náà ń ṣe o mo ní sẹ́ wá ń pa àwọn alálàáfíà lálábòsí ni wọ́n ní kàn náà lọ tú kùránì dáadáa pé ẹ̀ ń tẹ́ ẹ bá rí tó ṣe àlàáfíà nù mùsùlùmí pé kò mọ kùránì ni mo ní mùsùlùmí lẹ́ni tó sọ̀rọ̀ yìí o ó sì kéwù jáná. tọ́nu kùránì yẹn manipulator làwọn àfáyòkó àwọn alísùn náà àti tẹ̀blíkì àwọn gangan ni wọ́n pè ní real muslim because nǹkan tó wà ní Quran ò ní wọ́n máa tú jáde fún ọ àwọn ìsàlábòsí Dr. Saladin in tó bá wà ní Quran ni ó sọ fún ọ in tẹ́ ẹ bá fẹ́ ṣe ni kẹ́ ẹ ṣe sórí suratu Tawbah yóò dẹ́kí wà ní verse 3 to 8 or 3 to dẹ́kí verse 4 to 6 àbí ìyẹn ti verse to 1 mọ̀ nínú suratu Tawbah suratu Tawbah ni ìgbà tí mo wà mádùlẹ̀ àrọ̀bíyà tí mo wà ní sani ìdádí tó bá dé wà mádùlẹ̀ àrọ̀bíyà wà máa hákùrà ní sórí bó ṣe ń ha wọ́n mọ̀ tún fún ọ àwa dórí suratu Tawbah yìí ló jẹ́ kí gbogbo nǹkan tó wà lórí mi yàtọ̀ àwọn ustaz wọn gbà yẹn 80% wọn gbà yẹn tẹ̀blíkì ní bàbá dẹ̀ bàbá túkúrà ní fún àwọn máa sọ nǹkan tó wà ń bẹ̀ fún nǹkan tó wà ń bẹ̀ gangan wọn fẹ́ kẹ́ lọ́mọ ṣe ta kẹ́ lọ́mọ jagun kẹ́ lọ́mọ pèèyàn sí ẹ̀sìn tí wọ́n ṣe ìwọ tó bá kọ́ tó bá ṣe báyìí ó yẹ bá wọn jà bí wọ́n ti mọ́ preach ẹ̀ fún wọn gbà yẹn àwọn ò kì í ṣe alábòsí wọn kì í ṣe manipulator bí àwọn àfáyòkú tó bá ṣe wọn ka súrà yìí wọ́n wá ń tú kìíní yẹn ò yé mi thank God ọjọ́ tó wá jẹ́ ìgbà Ramadan wọ́n máa ṣe tẹ̀fsírì bá ṣe kírun tán báyìí wọ́n bá bẹ̀rẹ̀ tẹ̀fsírì wọ́n bá fi súrà yẹn gangan wọ́n ṣe tẹ̀fsírì wọ́n sọ̀rọ̀ wọ́n ṣe wá sí lórí súrà yẹn ibẹ̀ mo ti sẹ́ pé no eléyìí kì í ṣe nǹkan tẹ́mi máa follow àwọn tẹ̀blíkì gangan ni the real muslim because in tó bá wà ní Quran òun náà máa tún àwọn àfáyòkú ní ìfẹ́ máa dárúkọ wọn ni o àwọn àfáyòkú alábòsí ni wọ́n máa sẹ́jà kò rí báyẹn àwọn àfá àwọn ti jókòó àwọn scholar ti jókòó wọ́n ti ṣe bá sùn lórí tíra yẹn ìmáàmù kan sọ pé báyìí ló ṣe yẹ kó rí ìmáàmù ní kò yẹ irọ́ ni ìmáàmù kan kò sọ pé báyìí ló ṣe bó ṣe wà nìyẹn bó tó bá fẹ́ dorí ẹrú wọ́n ní ìmáàmù kan ti sọ àwọn àfá ìṣẹ́kẹ́ kò yẹ kó rí báyìí irọ́ ni manipulator ni wọ́n máa manipulate orí ẹ̀ brain rẹ̀ tẹ́kẹ́ ò ní lè ronú even kan tán bá tún tú tíra yẹn fún ọ pé báyìí ló jẹ́ bó ṣe kọ́ bẹ́ẹ̀ ó tún máa bá wọn jiyàn pé kéèṣe bẹ́ẹ̀ because àfá rẹ̀ ti sọ fún ọ kéèṣe bẹ́ẹ̀ ló ṣe rí bọ́ọ̀rọ̀ wọn ṣe bọ̀ tó bá fẹ́ rí kárí Kùránì kó fẹ́ jẹ́ kí wọ́n tú fún ọ ìwọ lọ gbé bá tẹ̀blíkì àbí kó lọ gbé bá lísù náà wọ́n ṣe bá sùn lórí ẹ̀ wọ́n sọ àdìsí lórí ẹ̀ wọ́n sọ gbogbo tẹ̀fsírì tó wà lórí súrà yẹn wọ́n máa sọ fún ọ. ọmọ mùsùlùmí pẹ̀lú òfin fìtínà àwọn òfin
tí ò ní ẹsẹ̀ ńlẹ̀ mọ́ tí Kùránì kan ti pa kan rẹ́ àwọn oníyé sọ fún yín àwa ti gba kámú àwa ti gba Islam àti gba kámú ṣùgbọ́n àwọn kéékèèké tó ń bọ̀ àwọn lè máa dà láàmú nígbà tí ẹ sọ pé Islam sọ pé ìlú tí wọ́n bá ti gba Islam kí wọ́n kógun jà wọ́n ẹ̀yin náà lè tó sọ pé ẹni tó bá kúrò ní Islam kí wọ́n pa àwọn tí wọ́n kúrò àwọn tẹ́yìn lọ pè yẹn ṣé àwọn ẹ̀sìn kan ni wọ́n ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ń ṣe ìṣẹ̀ṣe àbí kàn ṣe Christian tí òfin tí wọ́n náà bá ní ẹnikẹ́ni tó bá ṣe ẹ̀sìn míì lẹ́yìn Islam kí wọ́n pa àwọn olè máa pèsè Islam. Ọ̀rọ̀ o ti wáyé wa o ìdí tá a ṣe ń palariwo tá à ń tẹnu mọ́ pé iṣu àtẹnumọ́ra wa ò ní jóná bẹ́ẹ̀ bá ń rí tá à ń pariwo no sharia Yorùbá land no blasphemy Yorùbá land àwọn nǹkan tá à ń sọ rèé àwa náà sì ń ṣiṣẹ́ tọ̀ kó mọ̀ jariwo àgbá òfìfo lásánlásán tí ń dún yùmùyùmù ẹ̀jẹ̀ wa kọrí sí ọ̀dọ̀ àwọn OPC mo gbọ́ ọ̀rọ̀ kan tán ga máìkì sí bàbá kan lẹ́nu wọ́n ní kán mọ̀ bẹ Sunday Igboho kán ránṣẹ́ sí kán bẹ bàbá Akíntóyè sí o pé kán lè kìlọ̀ fún gbogbo àwọn blọ́gà wọn mo ní sanni blogger tó ń sanwó fún ni bí ìgbà tó yẹ pé wọ́n ní ilé iṣẹ́ tán káwọn blogger sí pé kán yé bú OPC mọ́ bẹ́ẹ̀ náà ni wọ́n sì pẹ̀ fáwọn tí OPC náà. ẹnu mi bá ọkọ fẹ́ǹsì tó pọ̀ báyìí ọ̀dọ́ gúrú ló fi lọ 13 days. wọ́n wá lókàlùkù wa àṣẹ tí wọ́n lásìkò a máa bẹ̀rẹ̀ kí ní sátọ̀dé gbogbo coordinator láwọn máa ń tàbí torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ mi wọ́n ti lọ ṣe bàbí ilé ẹ̀ ó lè jẹ́ àgbàrá ti alọ́nà wọ́n lè jẹ́ àgbàrá ti alọ́nà orúkọ tẹ mí ní mùsùlùmí ìnáwó ẹgbẹ́ ìbábọ́ mọ́ ẹ jẹ́ kí ẹ ṣe wá látọ̀dọ̀ àrí orílẹ̀-èdè sọ́dọ̀ àwọn gọ́ọ̀nà lọ́balọ́ba kí wọ́n sọ fún ọ̀gá kó sí àwọn sílẹ̀ òsì tó jẹ́ bandit mọ́ òsì tó jẹ́ bẹ́ẹ̀ mọ́ ọkọ̀ mọ̀ fún mi láti sọ ọ̀rọ̀ kan wípé àwa ò ní ban ẹ má ṣe ìyá wa tí ó sọ̀rọ̀ lọ sí ilé má ṣe kó àti fiṣẹ́ ńlá kan lé Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́ pé kí wọ́n jọ wọ́n ti torí Ọlọ́run gbogbo àwọn ọmọ fákàtí bá ń bínú wọ́n bá bẹ̀rù sí wọn lọ́kàn. then àwa ń fi àsìkò ìran Comrade Akínọlá George sí bàbá wa Bánjí Akíntóyè kọ́ pé Sunday Igboho kọ́ sọ fún wípé gbogbo àwọn bloggers tó sọ̀rọ̀ àyẹ̀ kọ́ ceasefire àbẹ̀bọ́ kàtàkàtà ní gbogbo ayé ìlú ẹ̀yọ́ ọ̀dọ́lọ́ ṣé ìdílé bá ṣiṣẹ́ ẹgbẹ́ sọ̀rọ̀ wọn mú yẹ̀sì wá ṣé bí àgbàlagbà sí wọn dájọ́ nìyẹn èmi ò ní sọ nǹkan kan ẹ jẹ́ àtẹ̀wájú ẹ jẹ́ àyà lọ́sùn state ọ̀rọ̀ tá a sọkù lánàá ẹ wo wọ́n ti fi ọlọ́pàá wọ́n ti lọ́ọ́ fi gbé máa yẹn máa tó sọ wípé kán máa pa àwọn ọmọ ẹgbẹ́ accord lẹ́yìn ìgbà tí Adeleke yarí fún máa yìí tán kì í mọ̀ sí kékeré nílò ń bí o inú àkójọpọ̀ ròyìn láti lò bẹ́ẹ̀. bẹ́ẹ̀ náà ni bàbá ti kọ́rọ̀ rẹ̀ jẹ́ ó lóun ò sọ pé kán pa yẹn ó ní ìbò ló ní kán pa ọ̀dà yóò sojú wa kò ní sẹ́yìn wa Adeleke àti àwọn èèyàn wọn pariwo lé lórí wọn tó àṣírí rẹ̀ pé àgbàlagbà tí ń ṣe láńgbáláńgbá ní eléyìí. bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ bàbá yẹn conflict bẹ́ẹ̀ náà ni Davido ní Trump ti jẹ́ ńlábọ̀ wo inú rẹ̀ ń dùn làwọn èèyàn bá tún kò bò wípé wọ́n dúró lọ́dọ̀ Trump nìkan o àwọn ti APC wọ́n ní kó gbẹ́ ECOWAS lọ kó gba UN lọ kán lè wà gbèjà rẹ̀ ó dáa bàbá dénú àkójọpọ̀ ròyìn ẹgbẹ́kùnrẹ́rẹ́ àlàyé ṣùgbọ́n lẹ́tà á lòun bí àṣàrí dé odò ọ̀tìn lọ́sùn state náà ni wọ́n ní kì í ṣe bàbá yìí nìkan ní dúnkùkù lájà mọ́ àwọn ọmọ ẹgbẹ́ accord àti àwọn ọmọ pátì míì wọ́n lárábìnrin kan náà wà ńbẹ̀ tó ń kìlọ̀ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ yòókù wípé bọ́n bá ti jẹ́ ọmọ ẹgbẹ́ APC kéèyàn kankan mọ́ jáde lọ́jọ́ sátidé wá dìbò nítorí òun ò lè sọ tójú wọn máa rí ẹjẹ́ agbọ́ bó ṣe ń ṣèkìlọ̀ tí ń dúnkùkù lájà mọ́ àwọn èèyàn mú ní nílùú tó lọ́ba tó níjòyè wọ́n máa bà orúkọ ẹgbẹ́ Olódòdẹ jẹ́ àwọn èèyàn sì máa sá fún ẹgbẹ́ yín Olódòdẹ wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ fi fẹ́lẹ́ ọkọ̀ yín lọ́rùn ni. aya ní ọ̀gá mi òun ò lérò pé Olódòdẹ ló rán wọn ṣe pé pẹ̀lú bá a ṣe fẹ́ kí bàbá Olódòdẹ wọlé ẹlẹ́ẹ̀kejì tó gbogbo eléyìí tí àwọn tó wà lábẹ́ wọn ń ṣe káàkiri wípé wọ́n máa fi bà bàbá lórúkọ jẹ́ ni o wọ́n máa fi bà nǹkan jẹ́ ni o. wọ́n máa gbé dání adé ò sọ̀rọ̀ gbogbo wọn máa gbé sọ̀rọ̀ ní mí wọ́n máa gbé mọ̀ farapamọ́ dọjọ́ òní ni ọjọ́ òní ti wá dé mo fi Ọlọ́run bá búra mo tún fi Jésù Kristi búra àwọn tí ò bá ń ṣe APC ó bá jáde lọ́jọ́ dìbò ẹ̀ẹ́dẹ̀ ni mo bí bẹ́ẹ̀ wọ́n ìgbọ́dọ̀ bá sọ pé òní gbọ́dọ̀ sí ìbàdàn àti sọ fún yìí o gbogbo unity odò ọ̀sìn pátá APC lónìí ẹ bá sọ pé kẹ́dùn mi ò ní tí mo ẹ o ọmọ kékeré ni sí mi ẹ̀gbẹ́ ni mo jẹ́ bàbá ni mo jẹ́ ó dẹ̀ mọ̀ fúnra lára ẹ̀ ẹjọ́ ti sáré síkà ẹgbẹ́ mi kò sọ ó fúnra lára ẹ̀ pé bàbá ẹ̀ ni mo jẹ́ ó dẹ̀ sọ pé báyìí bàbá sọ̀rọ̀ lọ́dún máa ṣe ibi tí bàbá bẹ́ẹ̀ ti wà ọmọ òde sọ̀rọ̀ ńbẹ́ èmi ni mò ń sọ fún yín ẹ̀ẹ́dẹ́gbẹ́ ò lè jáde dìbò APC. òun náà lẹgbẹ́ yẹn ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí àwọn ọmọ ẹgbẹ́ accord àti àwọn olóríire lọ́sùn state tí wọ́n fẹ́ ta lajú wọn sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀ ọ́ kó súnmọ́ bàbà jẹ́ wọ́n ti ń pariwo rẹ̀ wípé ta ni bàbá ta lọ́mọ àrífín ilé ìyàgbẹ́ nílùú tó lọ́ba tó níjòyè. It is not only Senator Fadahunsi that has made
that kind of reckless statement ahead of the election. Another APC House of National Assembly candidate, I just read it in the paper this morning, was caught on a clip yesterday, on a video, saying that if you are not a member of the APC, don't come out to vote. And no nothing. The Nigerian police are there. The IGP is there. And I've said it. This is a litmus test for the IGP. If the police are not ready, if the police are not ready for free and fair election, they should tell everybody, they should tell the world that the police only want the APC to win the election, so that we will not waste our time, we will not risk our lives. They have this level of impunity because we have been complaining. The governor has complained before that in the last 1 month, the police have concentrated their efforts on arresting, detaining members of their court party, as if only members of their court party have been suspected of committed crimes. Ibi ẹ bá ṣayé dé ayé àmọ́ bá ṣe eléyìí kì í ṣayé onífàájì o, ayé wọn para wọn ni o, bó o bá pa bó o bá bu lẹ́sẹ̀ jẹ́ àpò bẹ́ẹ̀ já wa dé. Ìlú kan agbègbè kan l'Ondo State tó ń pè ní Ayétòrò, wọ́n ní ẹ wá gba àwọn ẹ wá ra àwọn kalẹ̀ o, wọ́n lómi ti fẹ́ lé àwọn kúrò gba àwọn táwọn settle tó jẹ́ coastal settlement táwọn wà lẹ́gbẹ̀ẹ́gbẹ̀ omi. Wọ́n ní báwọn ṣe wá jọmọ omi tó arómiyọ̀, wọ́n ní over 80% lomi ti parẹ́ nínú village àwọn. Ayétòrò is at the verge of extinction. For over 10 years, we have been ravaged on daily and monthly basis by serious ocean surge. This has destroyed more than 85% of the community. Our voices have gone out to the whole world. Let Governor Yedatiwa come down. He is from Ilaje, and since he has been in this position, he has never visited Ayétòrò for once. We want President himself to come down. Before we have City Hall, we have other space, even for sports, for football, things like that. We even have mini stadium, but now all has gone. We are begging the federal government, because it's the duty of federal government to even call them so that they can call them into our aid. Ó rọrùn fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti gbà wọ́n yànjú pé ẹ kú òun bẹ́ẹ̀ ẹ má jẹ́ kó mi gbé yín lọ. Wọ́n ti gbàgbé wípé tí òyìnbó ń pè ní ancestral home, ibi tán forí wọn sọlẹ̀ sí, aborigine ni wọ́n lórí ibi, kì í sì ṣe pé bóyá omi gba gbogbo lẹ́wọ̀n àbórí omi nìkan náà ń gbé, wọ́n nílẹ̀ ń bẹ̀ tán ń gbé lórí ilẹ̀ ń bẹ̀. Wọ́n sì ń pe Ayédatiwa tó jọmọ wọn tó wá láti gbẹ̀ pé kálépo lẹ́rí ń bì ní ìsinyìí epo rọ̀bì àbí góòlù kan lẹ́rí, ẹ ti wá sáré mọ́ kó gbogbo nǹkan èlò yín wá, tẹ́ ti sá ẹ wà mọ́ wakùsà bó ṣe wù yín tí ò ní sí nǹkan kan tí ó dà yín lọ́wọ́ kọ́, bó ṣe jómi tó yìí náà kí ló wá dé tẹ́ ẹ fẹ́ káwọn parun tán bá kúrò ń bí ìfomi ibo ni kàn gbà lọ. Ṣùgbọ́n láti ìgbà tán ti sọ̀rọ̀ eléyìí náà tí wọ́n pé kí náà lè ṣe wọ́n rè mọ́ sánmọ́ǹtì bọ́n ṣe ṣe lẹ́kọ̀ọ́ tán lé bá bí ìtìsẹ́yìn díẹ̀, ṣé bọ́n ṣe ṣe fún wọn nù àbí wọ́n wálẹ̀ míì fún wọn. Kò tí ì yé mi tó àmọ́ retí kí Ayédatiwa sọ̀rọ̀ àbẹ́ẹ̀ rí ní gbogbo bí tó mi ò dé tẹ́lẹ̀, wọ́n ní sọ́ọ̀jì ńlá ni o. Bẹ́ẹ̀ jẹ́ kó bẹ́ẹ̀ já sáré yà lọ́dọ̀ arábìnrin ó ń kígbe ni tó ń ké gbàjarì síjọba pé ẹgbà ń wo wọn fẹ́ kí bísínẹ́sì mi Nàìjíríà wo gbogbo àwọn táwọn invest sí Nàìjíríà láti 300 levels òun ò sí lára àwọn tí ń sá lọ kó Nàìjíríà lòun ti ka yunifásitì 300 level lòun ti bẹ̀rẹ̀ business ti wá gbòòrò. Àwọn àjọ kan tó wá ń pè ní ITF mo rò pọ́n ni bíi ṣé union là á pè wọ́n, àjọ ìjọba sá ni, agency ni kì í ṣe union, agency ni. Àwọn náà wọ́n ṣe kò kárí àlùwàlà lórí iye òṣìṣẹ́ téèyàn bá gbà, salary tó ń san fún wọn, negotiation náà negotiate pẹ̀lú employer iye tó san fún wọn rè, so employer náà máa san àwọn owó kan sọ́dọ̀ wọn. Ó ní sáà déédéé lòun rí lẹ́tà náà ní kò ń wá san 75 million naira lòun ní kí ni ẹ kí la gbé kí la jù ló bá bẹ̀rẹ̀ sí fìbínú sọ̀rọ̀ ló sòkò ọ̀rọ̀ ránṣẹ́ síjọba, òun ó sì palẹ̀ bísínẹ́sì òun mọ́ òun ó gba bòmí lọ pé kí ló dé táǹkọ̀bọ̀ òun ò ní san òun ó rè pé lọ́ọ̀yà òun. Làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí bú wọn níjọba kọ́ agency ni kì í sì ṣe kíní kan pé kò yẹ kó máa pariwo mọ́jọba, at least ó yẹ kíjọba gan wá tiẹ̀ wà mọ́ kó àwọn tó bá ń drag ìjọba mo ní kó gbá lẹ́nu yín. Ẹni tí ń san tax employer of labour lẹ́ni kan mọ́ fìtínà employer mélòó lẹ dálẹ̀. Tẹ́ ẹ bá rí èèyàn kan tó ní iléeṣẹ́ Nàìjíríà nìsín ẹ mọ̀ yín tí ò sí ná yóò repo míì sólà ẹ̀yìn ọ̀gá ni Yamuda. Because it's supposed to be a land flowing with milk and honey, and we only speak good news to life of Nigeria. But you people make us sick. You make us sick. We literally try to pay our vendors and staff, we try to create job, we try to do things. You people don't support anyway, and then you come and bring in crazy views. What is it? You know, come back. Who is going to be? There must be mad. See, I'll punish you from your head to your toe. I'm going to post this on Instagram, and I don't care. This is my first boss. There's so much that you won't wait to. All you two be agency. What's the matter with that agency that said I was trying to pay money? What's the matter with agency? What's the matter with agency? That one that said I was trying to pay money for people just wait. See, I need to pump money. I need to unpack my hands. You know the agency music here? MSK again. They said I should pay money for copyright. What is it? What is it? Ó mà ṣe o bẹ́ẹ̀ bá sì tán bá gbé lọ́dọ̀ Ààrẹ Olódòdó ní ìsìn wọ́n mọ̀ dẹ́nu fún Ààrẹ Olódòdó ní pé everybody is doing well aláwọn tó rọ̀gbà yá Ààrẹ Olódòdó ká náà fà wọ́n wálẹ̀ mo ṣe ń wò yìí kí ló dé
tẹ́ ẹ bá mọ iye àwọn èèyàn tí mo ti rí complain wọn nínú ọ̀sẹ̀ tó kọjá yìí pé wọ́n ti ẹ̀ ní ṣọ́ọ̀bù lásán tí ìtúnṣe business tó ti make owó tó yẹ o ẹ wá san 75 million ó dáa sáà rọra rèé mú mi rè ó ti 2 weeks o ó bínú tán o ibo ló wá fẹ́ lọ báyìí ibo ló fẹ́ lọ ó bá sì palẹ̀ mọ́ àwọn tí ó forí ko àwọn òṣìṣẹ́ rẹ̀ automatically wọn ríṣẹ́ ṣe mọ́nu wọ́n á tún ṣe lọ bẹ̀rẹ̀ from ground zero ṣé ẹ tiẹ̀ wá rí nígbà táwọn ọmọ Ìgbò dà sọ̀rọ̀ ìtàn tún gbọ́ Yorùbá lẹ́nu ẹ̀ wọ́n lè fi wọ́n lẹ̀ Gàmbàrí pa Fúlàní pé kóhun àti olódò dẹ́rẹ̀ mọ́ wọn ló máa ga o any small thing báyìí wọ́n máa ti àwa Yorùbá sólódò dẹ́ni olódò dá wọ́n ti tì wá lù yín o ẹ má jẹ́ akọlura wa o ẹ tètè fún wa ní òmìnira n táwa ń béèrè nu nítorí bàbá dé ìmúṣẹ ìlérí wa ilẹ̀ ìmúṣẹ ìlérí àyàn fandafanda bẹ́ẹ̀ bá kọ́kọ́ bẹ̀rẹ̀ business ní sáré mọ́ gba tax lọ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀ ni yóò farabalẹ̀ yóò tún lu ṣe yóò tá a dá business gidi lẹ̀ ìṣe gbogbo eléyìí tó jẹ́ wípé àti ìrúwà ògiri wá ṣùgbọ́n síbẹ̀ náà olódò ó ṣẹlẹ̀ kejì toró ní tá a fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ ojú wa náà lọ. ó dá níbẹ̀ ìyá sáré dé Ògbómọ̀ṣọ́ south wọ́n ní agbègbè kan wà mẹ́ta ń pè ní Ìbàpọ̀n orílẹ̀ Ìbàpọ̀n wípé ibẹ̀ ní ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ mo ní kí ló ṣẹlẹ̀ sọ́n pa yẹn kankan wọn ní irọ́ kó má bàa ṣẹlẹ̀ náà ni kó má bàa di pípa mo ní kán jọ o kán ṣọ́ra o àwọn wèrè yìí wọ́n ní káàtì ẹ̀ kọ́kọ́ gbọ́ tẹnu wọn náà wọ́n ní sàdédé náà ra wọn kan tán kó máa lù wá wọn sì rí wọn bẹ̀rì náà bá dé wọn láwọn baálẹ̀ kan ló fà wọn bẹ̀ mo ní ṣé tí ó bá tiẹ̀ wá ń ṣẹlẹ̀ ní gbogbo bí Ògbómọ̀ṣọ́ ló yẹ kó tó ti ṣẹlẹ̀ torí ire Ọlọ́run ṣe ẹ̀yọ́ wa ń bẹ̀ ni kì í ṣe èèyàn méjì kì í ṣe èèyàn mẹ́ta ló kó ọlọ́pàá kó wá mi kú tíṣà méjì kú sóun wá tún ní kí baálẹ̀ òfò baálẹ̀ kí mọ́ ti sọ bẹ́ẹ̀ ká gbọ́ lẹ́nu wọn náà bóyá ń parọ́ ni mo ti fẹ́ bínú ó dẹ̀ jẹ́ àgbọ́ bí wọ́n ṣe ń kìlọ̀ fún wọn wọ́n wá kan nù wọn lágbègbè tán mọ̀ dáadáa tí yẹn gbọ́ Yorùbá ọmọ Fúlàní lòun náà wọ́n wá ní kó mọ̀ ṣògbùfọ̀ fáwọn ẹjẹ́ àwò bóyá àní bínú mọ́ lẹ́yìn rẹ̀. Fáfàní wọn. Bí wọn bá wàhálà. Fáfàní họ́ọ̀rẹ́ mọ́dọ̀. Hábẹ̀ yẹ kò kí ọ. Etí ọ̀sẹ̀lẹ̀ ní ẹ̀sẹ̀lẹ̀ lọ́sẹ̀lẹ̀. Nínú ìwádìí tí wọ́n ṣe àwọn ọmọ inú àwọn ọmọ tí wọ́n jọ ń gbé láàrin ìlú tí wọn ò ní sẹ́ wọ́n fẹ́ máa gbé wọ́n mú inú àwọn tí wọ́n bá yín dáná wọ́n jọ máa ṣe mítìn táàmù tí wọ́n lè ṣe nítorí ọ̀sẹ̀lẹ̀ ṣẹlẹ̀ àfẹ́kọ̀sẹ̀lẹ̀ ń bí. Tun fari ɗum to ɓe ɗiɗa ɗum faro ɗo keɗe yorobaji ɗiɗi fuɗɗe tan kawdi hoore watti ɗum waɗira makaranta ɗiɗi ɗum adi ɗum jaari ɓe to ɗum sehli o betta pé ɗum wati wa ɗon faɗa siɓe a fún wọn ní gẹ́gẹ́ bí òfin a fún wọn ní 48 hours gẹ́gẹ́ bí òfin a fún wọn ní 48 hours ọ̀túnla lẹ́yìn ọ̀túnla yẹn taba tó rí ẹni màlúù kankan ní ẹsẹ̀ títì ní yàtọ̀ táwọn tí wọ́n lọ tí wọ́n gbàgbọ́ ń kó lọ tó bá ìlú wàbí a fi òfin àfọwọ́ òfin gbé jẹ́la yìí. Orúkọ mi ni His Royal Highness Alhaja Sifatu Wahab Akanji tí ó jẹ́ alákòóso fún gbogbo Ìbàdàn ilé ìtọ́jú pé ibi tá a wà yìí là ń pè ní Sámàdé wọ́n wá sí láti ibi Sámàdé tó fi lọ ìtọ́jú Ìbàdàn tó lọ wà ní kíkún àwọn Fúlàní tí wọ́n ṣẹ́tù síbí gbogbo community àtẹ̀mí àmọ̀ kankan pa wọn wọ́n sì sọ pé àwọn ti bí nítorí ọdún kan tí àlẹ́ ni wọ́n sì fi okọ̀ mi jẹ́ pé àwọn èèyàn fàwọn bì ṣùgbọ́n gbà tí ta dé bíbà yìí wọ́n sẹ́ pé kò rí bẹ́ẹ̀ wọ́n dàpọ̀ wọ́n Ìdòwú èyí tó jẹ́ Fúlàní tiwa tó ẹ fi ń bẹ ní orí wa lọ́m ó wá clarify pé àmọ̀ kankan parí ní òní tí í ṣe ọjọ́ Tuesday Monday tí í ṣe ọjọ́ kẹwàá oṣù kẹjọ gbogbo àdúgbò community tí wọ́n jẹ́ bí mẹ́jọ wọ́n bẹ̀rẹ̀ àtàwọn alága wọn àpalọ́pọ̀ wa àti àtàwọn parapọ̀ sójú parapọ̀ àjọ wa bíbà yìí àwa fún wọn ní gbèdéke tó fi kú within 24 hours 48 hours gbogbo nínú orúkọ gbogbo wọn pátá àpapọ̀ àtàlága ni o àti fún wọn ní àwọn náà sì gbà pé àwọn náà kò Ìdòwú ẹni tí ṣe Ìdòwú tó jẹ́ Fúlàní ó sọ ní èdè wọn àwọn náà sì gbọ́ our own decision is to quit. ó dá o Ọlọ́run ló ní á ní sùúrù o baálẹ̀ tán parọ́ mọ́ nìyẹn o ajẹ́ pé àwọn aráabí náà ti ń parọ́ ṣùgbọ́n àyà wa yín lé nǹkan náà ní ọ̀gá mi ojú káwọn mọ́ ní jàre bóun ṣe ń wò mú ní àyà jẹ́ àgbàntán sọ Ọlọ́run ní wọkàn ọwọ́ làwà ń wò èmi mọ̀ wípé ará àta kan ò lè wọlé tí ò ní lọ́wọ́ aráàánú lé nú a ti sọ ṣùgbọ́n bàbá yà tètè sọ wípé àwọn ò mọ̀ sí o ó sì dáa wọ́n ti gbọ́ràn sí wọn lẹ́nu èmi sì mọ̀ pé n tó mú wọn gbọ́ràn àti lóró àwọn fọ́nrán ìrí dáadáa táwọn Fúlàní claim pé baálẹ̀ kan ló fà wọn síbẹ̀ àbí èèyàn kan ló fà wọn síbẹ̀ tí wọ́n sì yarí pa àwọn òní kò ń bẹ̀ torí owó ti exchange ọwọ́ wọ́n yarí tá a sì fojú ara wa ríró àwọn ẹni bẹ́ẹ̀ ìkan náà ti ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ nígbà kan lára ìkànnú àwọn ọmọ SOPC ni àbí ìyẹn náà tí a pariwo lé lórí ṣùgbọ́n inú wa dùn ayọ̀ wa kún pé ojú gbangba náà ní baálẹ̀ ti deny wọn pé àwọn ò mọwọ́ àwọn ò mẹ́sẹ̀ àwọn ò mọ nǹkan kan sí o torí èmi ò rò pé àwọn Fúlàní yóò kàn déédéé parọ́ mọ́ baálẹ̀ ó dá ẹjẹ́ àgbà fún baálẹ̀ ṣùgbọ́n àgbọ̀dọ̀ rí wọn lágbègbè mọ́ ẹ̀yin ará àdúgbò yòókù ẹ̀yin síámẹ́ àdúgbò ẹ jọ̀ọ́ ojúlala kan fi sọrí o. ẹ jẹ́ wá dọ́dọ̀ arákùnrin wọn mú ọwọ́ bá ní níbi tí wọ́n ti bá ìbọn léwọ́
tí wọ́n fabricate locally lọ́wọ́ rẹ̀ akànra blọ́ rẹ̀ nítorí ó sí àyàlẹ̀ kò sí ní tá a fẹ́ fàyà rẹ̀ ṣe kò tiẹ̀ ní 6 packs ẹ̀jẹ̀ àgbọ̀ gbogbo randanrandan bó ṣe jalè nígbà tí òṣòwò lọ́wọ́ rẹ̀ òun wá mú bọ̀ òun wá rántí pé òun níbọn lé lòun wá rè fi àyáàjì àwọn kan òní san ní tó 200k lọ́wọ́ wọn láwọn òní náà bá ń dúnàdúrà títí tán fi wọ bíi 50,000 ńgbò ìyá ló tún wá dé lómi dúró lòun bá gba 1,000 lọ́wọ́ rẹ̀ ó sì ń fi ìbọn jalè 1,000 kiri ńgbò ìyá ló pàdé àwọn ọlọ́pàá náà ẹ bá tiẹ̀ rí bí ṣe ń sọ̀rọ̀ ẹ ti mọ̀ pọ̀wọ́ rẹ̀ ò mọ̀ iṣẹ́ ibi tó ti ṣe sẹ́yìn ló ti débi. Showing me to him that I'm capable of doing this, but you should not try my part. Till it got to yesterday, I found out that my foodstuffs had finished. And they stole my phone 4 days ago. I don't have phone to use in Kwaleni, reaching out to my people, beg them for money. So I remember that I had this one mouth, locally made pistol, and it ran out a cartridge in it. So it prompted me to go outside and know how I would get small money to assist myself. That yesterday. That was what happened. So the first shop you went to, what happened? The first shop I went to, I asked him to give me the sum of 300,000. But he said he did not have. I said, what of 2? Pointing the gun at him. He said he did not have. I said, what of 1? He said he did not have. I said, okay, you should give me his phone so that I can know if I can do 4. He was still claiming, as in proving that he won't give me the phone. So I didn't do him anything. He ran away. I left him to run. So it was the second man now that came back from his house, from his car, that I now stopped. Now asked him to give me money. Put her in his pocket and gave me like 1,000 something. So I told him to give me his phone, which he did. He gave me his phone. So in the process of going, I turned and said, no, since he had tried to pay me, let me go back and give him his phone. If I'm carrying the money now begging for the money and go, I should go back and give him his phone. So it was in the process of going back to give him his phone that I ran into security men and now caught me and brought me here. So when the security men, the Homeland Security men, what did you do to the gun? When they got to me at first, to save myself, I flung the gun away. I threw the gun away to be on a safer place to reduce less beating from them. But along the line, the truth came out. I had to go back and shoot back the gun where I threw it, and thank God I saw it in that compound. It was. Look at it here, please. Look at it. And the locally made pistol. Yes. ẹ̀yà kò bẹ̀ jáyà lọ́dọ̀ arábìnrin yìí yóò bá ní wọ́n bá sọ question ló béèrè ó ní ká béèrè lọ́wọ́ àwọn mùsùlùmí pàápàá jùlọ àwọn alákatakí tí mo bá ní èmi ní èèyàn kan tí mo fẹ́ darí question sí o ọ̀dọ̀ olúwo torí mo mọ̀ wípé ó ní citizenship Canada lọ́wọ́ tí sì mọ́ fi gara ó sì lọ renew ẹ̀ ní last year kọ́ ni 10 years ni mi ò àbí Canada 10 years ni àbí passport wọn wá ní ká bí wọn o náà tó gbẹ́sìn lórí tán pàǹtẹ̀ tiẹ̀ wípé kí ló dé tí wọ́n lọ mọ́ béèrè citizenship Medina tí wọ́n kà sí ìyẹn ní Mecca níbi tí wọ́n gbé sórí gan-an tàbí Iran pé kí ló dé gangan àtàwọn kan tán máa ń yọnú sọ̀rọ̀ tán máa ń gbèjà àwọn oníṣúfì láti Amẹ́ríkà ìmíì wà asylum ló wà lọ́bẹ̀ ìmíì oní green card ó sì fẹ́ gbàwé onílùú pé kí ló dé bẹ́ẹ̀ ṣe pọ́n Mẹ́kà lè tó olúwo bó bá lọ Mẹ́kà rẹ̀ yóò rè mọ́ jó bọ́wọ́ àwọn ọlọ́pàá kiri ni tí wọ́n mọ̀ ṣe fídíò káàkiri tí wọ́n mọ̀ yin Mẹ́kà pé kí ló dé tó sì rí láàgùn gba citizenship Mẹ́kà Saudi mo ní wọn lè fún wọn nífẹ̀ẹ́ wọn débẹ̀ ẹjọ́ ẹjẹ́ àfi ṣe sí àmúrelé gbogbo àwọn tẹ́ ẹ bá mọ̀ tó já alákatakítí ẹ bá wa béèrè lọ́wọ́ wọn ẹ mọ̀ dárúkọ Mẹ́kà nìkan ẹ dárúkọ Iran náà kí ló dé tí wọn ní citizenship Mẹ́kà gangan ní pàtó kí ló dé tán ni. a sì tí ì rí kankan nu wọn tó fẹ́ ọmọ Arab kì í sọ ọmọ Haúsá là ń sọ ọmọ Arab àti ìrí tó bá mọ̀ pé àwọn ọmọ Arab tó bẹ́ẹ̀ tán fẹ́ràn Arabic kí ló dé àwọn Haúsá wọn gan àrí kankan tó fẹ́ Arab rí Arab gangan ní Saudi ọmọ Saudi. àwọn orílẹ̀-èdè kìrìsìtẹ́nì ni wọ́n ń sá lọ kìrìsìtẹ́nì tó fẹ́ gbógun tì orílẹ̀-èdè ẹlẹ́bọ abẹ́ẹ̀rí ti China. ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu arákùnrin náà ká tó lọ síbi ti China yẹn ẹ gbọ́ sòótọ́ ọ̀rọ̀ ni bàbá yìí sọ àbọ̀ ń parọ́ mẹ́yìn tẹ́ ń lọ Mẹ́kà ẹ̀yin alálàájá mo fẹ́ kẹ́ bá mi ja ẹ̀rọ yìí torí àwọn kan náà ti ń fẹnu dídùn sí ọ̀rọ̀ yìí o. all this while tẹ́yìn people yìí ti ń lọ kò dẹ̀ sẹ́nibọ́dì yín tó wá fi ṣe wá àṣírí pé wọ́n ń gbarun lórí yín abálájọ mo ṣàn sọ náà pé kò normal kò ń ṣojú lásán you people are under a spell so anybody yẹn ẹ̀dẹ̀ fi ṣe wá àṣírí so tẹ́ ẹ bá lọ irun orí yín wá ní kẹfà irun abíyá yín wá ní kẹfà wọn á dẹ̀ gbà lọ́wọ́ yín mo ti sọ lórí ẹ̀ náà rí pẹ̀lú pé gbogbo concept pé káwọn èèyàn bímọ kó máa fa irun orí ọmọ tẹ́ bá bí wọ́n wá ní inú ẹ̀gbin kí ló ń jẹ́ inú ẹ̀gbin
nǹkan tí universe create tó perfect òun lẹ́ ń pè lẹ́gbin kí ló ń jẹ́ náà ok nígbà tẹ́ bá ní irun orí ọmọ ó jẹ́ ẹ̀gbin ẹ fẹ́ fa ara yòókù nǹkan ṣé ní omi ẹ̀kọ́ ló wà kí ló dé tẹ̀ gé so kò ń ṣe it's not about that it is about ṣé ọmọ bí tó bá fẹ́ mú yàn wọnú ẹ̀wọ̀n yẹ wọ́n á ní kó pààrọ̀ gbogbo aṣọ rẹ̀ wọ́n á ní kán fárun orí ẹ̀ it is part of the slavery it is part of the slavery kí lẹ́yìn fárun orí fún kíni afama ni òun ò lè fọwọ́ kan ọmọ àfi tó ń bá kọ́kọ́ fárun orí ẹ̀ náà you people are just sick you are not just okay it is a mental nígbà tó ti jẹ́ wọ́n ń fa orí yín wọ́n ń fa orí irun orí rẹ̀ wọ́n á gbà irun abíyá rẹ̀ wọ́n á gbà kò parí wọ́n ti kó yín lọ́pọlọ kò tán. èmi ò gbọ́ rí o mo súnmọ́ mùsùlùmí dáadáa inú ẹbí mùsùlùmí náà ti bí mi o pé wọ́n lọ Mẹ́kà wọ́n fa irun orí wọn tọ́lá dọ̀hún wọ́n ń fa irun abíyá no mi ò gbọ́ rí ẹjọ́ ẹ bá ń dáhùn n ò lè dáhùn torí mi ò gbọ́ rí. wọ́n China rèé o tó ti lọ ń kó ọjà ní ìsìn tó ti lọ ń ra ọjà ẹ̀rí kan tó bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ wo gbogbo ètùtù tán ń ṣe ẹ wo nǹkan wọn sára mọ́tò wọ́n ṣe wọ́n ṣe nù o wọ́n tún mẹ́ran wá wọ́n fẹ́ pẹran sí i. Which one is it? Cement truck. Hello, lion. wọ́n máa kọ́kọ́ rò wípé bóyá wọ́n fi kíní ìṣeré ni àfìgbà tí mo rí o imagine bẹ́ẹ̀ bá ní zoo ṣe irú Áfíríkà kíní wò lélẹ̀ abirú kí lélẹ̀ mi ò gbọ́ rí o. See our vessel. We are all out. All the crew, we are all here. Some of the crew are inside the canoe. Look at all some of our crew. We are all here. Our captain is inside here. Our captain, everybody. They are all here. Look at our vessel. We have all left the vessel. We are still on sea. We are all in the move. God, thank you, our Father, for safety. We are all moving out from our vessels. I am inside the canoe boat. We are all going out from the sea now, and you can see all the whole queue. We have all spread up. These are the canoe fishermen that came for our own rescue. The fishermen are the ones that came for our own rescue. Our vessel is sinking. Gradually sinking. We have all left the vessel. Going out. Look at the man that saved me, that saved our crew. That created the alarm by calling other people. He was the one that called other people for rescue. Well, we are so grateful. àṣé irú èmi lè jọba òwe nínú ọ̀rọ̀ rẹ mo gbà bẹ́ẹ̀ àṣírí títún wà fún gíyàgé lórí ó bá ọ̀rọ̀ rẹ mu mo gbà bẹ́ẹ̀ àṣé irú èmi lè jọba òwe nínú ọ̀rọ̀ rẹ mo gbà bẹ́ẹ̀ àṣírí títún wà fún gíyàgé lórí ó bá ọ̀rọ̀ rẹ mu mo gbà bẹ́ẹ̀ omi odò tó kàn dẹ̀ lè wá dùn omi odò tó kàn dẹ̀ lè padà dùn ó bá ọ̀rọ̀ rẹ mu mo gbà bẹ́ẹ̀ àánú ni ohun táwọn kan gbà wẹ̀ fún ló ṣe wẹ́rẹ́ omi tí wọ́n ní kó lè ṣàn ó wá dìbò mi kọ́ dáadáa kí ni mo ń kọ́ ẹ̀ ohun táwọn kan gbà wẹ̀ fún ló ṣe wẹ́rẹ́ omi tí wọ́n ní kó lè sàn ló wá dìbò mo ní bó ṣe ń ṣọ́lá rẹ̀ òun ló yé kí ni o àánú ni lọ́dọ̀ mi oore ọ̀fẹ́ ni ó dàpọ̀ máàánú ni ṣé irú èmi lè jọba mo rí nínú ọ̀rọ̀ rẹ mo gbà bẹ́ẹ̀ o àṣé ìrètí tún wà fún gíyàgé lórí ó bá ọ̀rọ̀ rẹ mu èmi gbà bẹ́ẹ̀ o omi odò tó sàn omi odò tó kàn dẹ̀ lè padà dùn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ mo gbà bẹ́ẹ̀ o àánú ni ó wá já sórí ọ̀fẹ́ fún mi mo kí n káàbọ̀ orin tí ń jà rìnrìn táwọn èèyàn kọ káàkiri rèé o lèmi náà ní ẹjẹ́ mọ́ tẹnubọ̀ kájọ kọ́ torí orin àánú orí ọ̀fẹ́ nígbò sì jẹ́ pé májẹ̀mú tọ́lọ́run bá wa dá lórí ìkànnì pé bàbá ti ń yìn tá ń kírun tá ń gẹ̀hún tá ń fayọ̀ kọ́ tiẹ̀ táwọn ò banújẹ́ lórí ìkànnì yìí ṣé kò wá sí ti ń bá àwọn èèyàn nú jẹ́ ni ṣé àwa ò wá rí ní tó yẹ kó bá èèyàn nú jẹ́ ni kì í ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n àwa deliberate
pẹ̀lú pé ká fayọ̀ pọ̀ tiẹ̀ a wà deliberate pẹ̀lú wípé a fẹ́ máa fi ọpẹ́ fọlọ́run lọ́kàn àti lóhùn wa àwọn èèyàn ń béèrè àwọn èèyàn ń gbààwẹ̀ àwọn èèyàn ń gbàdúrà orí òkè ojoojúmọ́ ọjọ́ méje 21 days nígbà táwa ti fayọ̀ pọ̀ tiẹ̀ àti yọ̀lẹ́ sọ́lọ́run lọ́rùn ọlọ́run ní gbàdúrà fún wa akọ́là ń gbà fúnra wa àwa ṣáà ń fún ní tí ó múnú rẹ̀ dùn múnú ọlọ́run dùn kọ́ bọ́n ṣe múnú ọlọ́run dùn kò sí béèyàn ṣe fẹ́ béèrè nǹkan lọ́wọ́ bàbá rẹ̀ gan kódà kò jẹ́ pé ìwọ kọ́ ló fa ìbànújẹ́ fún bàbá rẹ̀ ṣùgbọ́n ó fẹ́ béèrè nǹkan lọ́wọ́ rẹ̀ ó wá bá bàbá rẹ̀ tí ò tíì jẹun tó lejú korokoro ó ní kinní yẹn lọ́wọ́ o ṣùgbọ́n ìrònú pọ̀ fún bàbá rẹ̀ mo fi ń ṣàpẹẹrẹ ní mi ní ìrònú pọ̀ fọlọ́run wo bàbá lọ́lọ́run náà ń ìrònú pọ̀ fún lórí ayé wa ń kọ́ ṣùgbọ́n kó tó nǹkan kan torí ohun gangan ló dá wa ó sì mọ̀ ń tá a fẹ́ wá débẹ̀ wá ní bàbá ẹ fẹ́ mi ní kíní tí mo ní bàbá yẹn máa wù ẹ́ bí kíní ni kò ní fún ẹ kódà kó jọmọ ẹ kódà kí DNA yín kó jẹ́ 100% kó kúrò 99.99 kó jẹ́ 100% bàbá yẹn máa wù ẹ́ ni wípé ọmọ yìí ò lọ́rọ̀ gbọ́ ṣùgbọ́n kó dùn bàbá rẹ nínú kó ṣe ń tó fẹ́ kí bàbá rẹ rẹ́rìn kódà kó jẹ́ pé owó yẹn wọ́n pírísàfù ẹ̀ fún nǹkan míì ni wọ́n mú lé ọ lọ́wọ́ ẹ jẹ́ ká mọ̀ sí bẹ́ẹ̀ fọlọ́run bá ṣe rí nǹkan gbà lọ́wọ́ ọlọ́run yẹn kì í ságídí kì í sáriwo kì í ságídí kì í sáriwo nìkan o mi ò ní ká mọ́ gbàdúrà mi ò ní ká mọ́ gbààwẹ̀ ṣùgbọ́n n tó lè tètè mú ọ rójú ọlọ́run ráàánú àtórí ọ̀fẹ́ rẹ̀ gbà torí tí n bá mẹ́nu lé yóò di wàásù ńlá ìtàṣe náà tó àbọ̀ ọ̀rọ̀ lásán fọmọlúàbí ó bá dénú rẹ̀ yóò dòdìdì àwọn ọmọlúàbí babalúàbí ló pọ̀ ń bí torí ẹ̀ làwa náà la ṣe ń rìn ìrìn ọmọlúàbí torí babalúàbí àtọmọlúàbí wọ́n dẹ̀jẹ̀ pọ̀ wọ́n dàtọ̀ pọ̀ wọ́n wá bí àwọn ọmọlúàbí ṣé ẹ rí ọmọ tí ò bá sí nǹkan kan nù rẹ̀ tó jẹ́ pé ó dídí ọ̀rọ̀ náà fẹ́ sọ fún ọmọ burúkú ni o ó kò lọ́mọ líle ọmọ burúkú ni ọmọlúàbí gbọ́dọ̀ ní ààbọ̀ torí ń tá a bímọ ọmọlúàbí ti wà lára rẹ̀ ọ̀rọ̀ babalúàbí àti mọmọlúàbí ní ìdajì tó kù tí Yorùbá fi sọ wípé àbọ̀ ọ̀rọ̀ la máa ń sọ fọmọlúàbí nítorí a ti bí mọ́ ìdajì ìbí nítorí ọmọlúàbí wà nú ìbí rẹ̀ ìdajì ni so wọ́n wà á fi ìdajì míì wọ́n máa fi ọ̀rọ̀ bọ torí ọ̀rọ̀ náà la fi ṣẹ̀dá rẹ̀ ń tá a bá fi ṣẹ̀dá ẹni ní wo ni o ẹ̀ ń tá a fọ̀rọ̀ dá ọ̀rọ̀ lẹ́ẹ̀fì máa tọ̀ o bẹ́ẹ̀ ni ń tá a fomi prepare omi náà lẹ́ẹ̀fì máa là o ohun tá a bá fi eérú ṣe eérú náà lẹ́ẹ̀ máa fi ẹ mọ̀ jẹ́ àwọn preaching jàre ó ń deep ọlọ́run ni kì í ṣe èèyàn asífìlà fún ọlọ́run ọba tó ń fún wa lọ́gbọ́n ìmọ̀ àti òye tó ń gba ẹnu wa sọ̀rọ̀ kì í ṣàwa ogun tẹ́ bá gbọ́ lórí ìkànnì kí ni o ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o àti sápamọ́ sẹ́yìn ọlọ́run ẹ ṣé o kábíyèsí ẹ ṣé o gbogbo ẹ̀yin bàbá mi ẹ̀yin màmá mi tí mò ń lo ọgbọ́n yín náà àmì ọládẹ́ǹdè wọ́n ní ọmọ ọ̀dọ̀ àgbà mo lọ́dọ̀ yín náà ni ẹ̀yin làgbà ọ̀dọ̀ yín náà mo wà tí mo fi wá jẹ́ ọmọ ọ̀dọ̀ àgbà ibà rẹ̀ náà ní ibà ọmọ ọ̀dọ̀ àgbà yín náà rèé o ibà bọ́bí ṣọ́ọ̀s ibà Valentini ẹlẹ́à ó ti rèé ṣe surrogacy lọ́dọ̀ bàbá oníbẹ̀rẹ̀ ó ti rèé ṣe surrogacy o lọ́dọ̀ bàbá oníbẹ̀rẹ̀ o oyin kọ́sọ́lá mi ọ̀rọ̀ mi rí àsìpẹ́ àánú mi àti ẹ̀lájọ́ ń yí láǹtà kọ́mọlùbọ̀ nínú ilé àjọ ń yí lura wa ó dá èmi náà ń pè ní ibà fayọ̀pọ̀tì ayọ̀ ní lórí ìkànnì ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀jọ́ àríran kedere wọ́n máa sẹ́ndì ìròyìn fún gànà bá pé lọ́dọ̀ rẹ̀ tàbí wọ́n gangan ló ṣe ẹ̀dá rẹ̀ jọ mọ̀ yẹ̀wò mọ̀ confam ẹ̀ mọ̀ verify ẹ̀ kó rí wípé ó dúró lórí òtítọ́ àtòdodo mọ̀ bá fi ẹnu kún irọ́ o òtítọ́ ni ó dúró tí o kódà kó sí èèyàn kan ló dúró tí ọ̀pẹ́ lóòótọ́ mọ̀ wọ̀rí àwọn èèyàn kan àwọn olóòótọ́ ń bọ̀ ó kàn jẹ́ pé bí rọ́bà lọ fógún ọdún sánkan náà lòtítọ́ ó lè bá ogún ọdún ti wá pọ̀ jù lẹ́yìn bá wòran yóò lọ fún 50 years o tètè lé bá torí ẹ̀ la ṣe ń fi ìròyìn lé bá ibi náà ń pè ní ibọ̀ pàpà parada ẹ̀yà parada ọ̀gá rẹ̀ parada ọ̀gá ìyanu Abala comment section abẹ́lẹ̀ yẹn lólùfẹ́ wa ibà ọ̀pá kọ́kọ́ àwọn pé ọkọ̀ àwọn 616 náà rẹ̀ kò sàrúgbó ń bí ibà sàn láàrin ajé ní múni pẹ̀kọ̀pẹ̀kọ̀ wọ́n bá ti kófìrẹ̀ tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ ìwọ náà mọ̀ ṣe mistake rìn sàn pẹ̀lú rẹ̀ gbalẹ́símọ́ náà tán ọmọ bá gbalẹ́símọ́ níyà tàbí kọ́ gbalẹ́sí agbójú kò kúkú gbójú èmi náà ó ti tó bá nínú àgbà táìmù bí ibà kéde fún Yorùbá nìsan fóòdù àníṣàn alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn tò níbi tá a ti mọ́ dami tútù wájú tá a ti tẹ̀lẹ̀ tútù ibi tá a ti mọ́ fi kọ́kọ́rọ́ sílẹ̀kùn torí wọ́n ní fi ìgbò sílẹ̀kùn ẹ̀ ń bá ní kọ́kọ́rọ́ ni ó sì kò sí bí géètì ṣe ga tó ó ní ìdìkì ó lè rí mọ́ jù lẹ́sẹ̀ kò pọ̀ síbu Ọlọ́run ti mú kọ́kọ́rọ́ lé alọ́wọ́ alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ jábẹ̀rẹ̀ látọ̀sùn àní jogun omi àní yé mọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tọ̀sùn nítorí wípé ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ on the 15 ni wọ́n máa dìbò ṣùgbọ́n ẹ̀pá mo ní sáwọn oníjàgídíjàgan yìí àwọn tá à ń bá wí nínú ẹ̀sìn Islam onímọ̀ líle kì í sáwọn alálàáfíà o sáà náà tún ti rọ́ lọ sínú
politics ni torí à ń gbọ́ pa ẹnu wọn láti mọ̀ ń gbọ́ pa bó ló ṣe jẹ́ àwọn ní sẹ́nitọ̀ lélẹ́yìí o ló sọ lójú agbágbé ó ní kán pín ká àfẹ́ká láráyé fẹ́ náà lóhùn mind pé òun ó pa wọ́n ni ó sì incite àwọn ọmọ ẹgbẹ́ APC lúlẹ̀ṣà wípé kán máa pa ọmọ ẹgbẹ́ àkọọ̀dù ni mo ní ó ga ọ̀ ṣùgbọ́n wọ́n náà jọ ń para wọn ni àwọn kan ń ṣe tiwọn ní bòńkẹ́lẹ́ àwọn kan ń ṣe tiwọn lójú gbangba ṣùgbọ́n tójú gbangba táyà lárí ààrẹ rí ti bòńkẹ́lẹ́ ó rí mẹ́nà sùn ó rí mẹ́nà allegedly ṣùgbọ́n ẹ̀yin tí wọ́n fẹ̀sùn kàn tẹ́ tí wọ́n á sọ ń ta gbangba pé ẹ̀ pa bàbá ti yí ọ̀rọ̀ wọn ti kó ẹbí wọn jẹmu ní ẹ̀tí ẹ̀jẹ̀ kí ẹbí yín pẹ́ńlẹ̀ wọ́n ní àwọn sọ pé kán pa èèyàn àwọn sọ pa á lóòótọ́ wọn láwọn sọ pé kán pa èèyàn àwọn ní kán pa ìbò mo ní aláìdá ni bàbá aláìdá làwọn bàbá ṣé sẹ́nitọ̀ náà rè ọdún olè ti ń papapa ti pẹ́ tẹ́ ti ń papapa bọ̀ tẹ́ sì wọ́ ọmọ èèyàn bíi tiyín ẹnìkan pa àwọn kan wá ní káfẹ́rọ̀ wẹ̀lẹ̀ kí bóòsì ká mọ̀ dá sí o nítorí wípé wọ́n jọ ọmọ bọ́ sí ń para wọn ni mo ní sọ wá dáa bẹ́ẹ̀ ní àmọ́ dá sí ká mọ̀ wò wọ́n ràn kán gbẹ̀mí ara wọn tán ìṣẹ́jú wa náà ṣe ń búra tán gba ráìsì tán gbowó abúwọn wọ́n lè bú òṣó wọ́n láwa la bí wájú kọlọ́bọ bí ọ̀nà mọ́kọ́lá sí ìsìn tán tí wọ́n ń para wọn sí ẹ̀rọ a nífẹ̀ẹ́ wọn náà nífẹ̀ẹ́ wa wọn náà gbọ́rọ̀ wa wọn náà tẹ̀lé solution tó fi ń há gádígádí mọ́ wọn nídìí èyí à ń bọ̀ lórí ọ̀rọ̀ wọn ibẹ̀ náà ni Adeleke oníjó ó lóun ò ráyè jó lọ́tẹ̀ ìhùn serious ló bá tún ṣe press brief fún mi pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ lánàá kékeré ni ó wá pani dandan fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀rí sí wà ńlẹ̀ pé wọ́n gbọ́dọ̀ gbé bàbá yẹn àwọn èèyàn òun lẹ̀ ń gbé tẹ̀ ń gbé pamọ́ kàn mọ́ bá àròjú ráyè ṣèbò ṣùgbọ́n kò sí bẹ́ẹ̀ ṣe gbé wọn pamọ́ tó òun wọlé ẹlẹ́ẹ̀kejì ẹbí ní bá kanrin ìkan tẹ̀ fún kan ni Adeleke ṣe press brief lójú gbogbo ọmọ Nàìjíríà ó ní ọlọ́pàá gbọ́dọ̀ gbé nítọ́lọ́pàá sì fi gbọ́dọ̀ gbé fúnra rẹ̀ ló fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí ara rẹ̀ lọ́wọ́ ìyẹn sẹ́nẹ́tọ̀ yẹn odidi sẹ́nẹ́tọ̀ aláìdáa ni bàbá yẹn ọ̀rọ̀ yẹn ò ṣe yí kán pa ìbò sáà gbọ́ lẹ́nu rẹ̀ irú òwe àdàmọ̀dì wo ló ń pa irú àsámọ̀ ọ̀rọ̀ wo ló ń pa yẹn kán pa èèyàn ó jáde lọ́dún tí bandit ti ń pa yẹn ó sọ pé kán rè pa bandit ó nìkan rè pa àwọn agbésùnmọ̀mí kán wá pa àwọn ẹlẹ́gbẹ́ òṣèlú ìka gidi ni bàbá yẹn mi ò fẹ́ mọ gbogbo ọ̀rọ̀ bíbi tó fẹ́ yí ọ̀rọ̀ rẹ̀ sí. àmúfọ́nrán rẹ̀ bọ́ o náà ló tún pe Adeleke ní AI robot onítorí ẹ̀ ló ń ṣe para lẹ́yìn rẹ̀ mú ní ilé ìwé ìròyìn channels ẹ̀dẹ̀ ń fún bọ̀bọ̀ ìlọrọ̀ sọ tó yẹ kẹ́ kọ̀ndẹ́mù tó ṣe à ń bọ̀ ń bẹ̀ bàbá ti wá kó ń bẹ̀ tán. àwọn àyà lọ́dọ̀ àwọn Fúlàní wọ́n ní ẹkún wọn àsúnú tẹ́lẹ̀ ó ti wá di àsún síta báyìí omijé lérò sójú wọn ni wọ́n gbábọ́ síwájú bẹ́ẹ̀ náà ni wọ́n fi tówẹ́ẹ̀lì inú ojú mo ní sáàgùn rèé wọ́n ní kì í sáàgùn wọn lómi ẹkún ni mo ní àẹ́sùn jù bẹ́ẹ̀ lọ àwa ní ìdí ẹ̀ńlẹ̀ Yorùbá o wọ́n ní bẹ́ẹ̀ bá mú Tinubu so gbogbo ọ̀nà pátápátá mo ní èwo ni gbogbo ọ̀nà ẹ dáàpọ̀ gbogbo rẹ̀ gbogbo yín àmọ̀ pẹ́yìn lẹ̀ wá ń di ìbàjẹ́ yìí àmọ̀ pẹ́yìn lẹ̀ rán àwọn báńdíìtì síta àwọn ọmọ ogun yín ni tó ní gbogbo ọ̀nà náà gbọ́dọ̀ fi dá Tinubu lọ́nà o náà gbọ́dọ̀ fi dá lọ́wọ́ kọ́ gbọ́dọ̀ ṣèjọba ẹlẹ́ẹ̀kejì tó bá ilé ráàyè tó yọ ọmọ lọ́wọ́ tó ṣe ìjọba tó dórí oyè lẹ́lẹ́ẹ̀kejì ní àsọ̀rọ̀ pé tàwọn ti bàjẹ́ ráúráú mo ní bẹ́ẹ̀ ṣe wí ló máa rí ìbẹ̀ ṣe olórí wo ni mò ń kọ́ mo ní mo gbèsè ọlẹ́yìn ni ó wá ń rẹ́rìn músẹ́ mo ní ẹ̀rín rẹ̀ ó dẹkùn àwa tí Yorùbá ni mo bá lọ́rọ̀ bá a bá múra báwọn náà ṣe ń sọ pé táwọn ó bàjẹ́ tí Tinubu bá débẹ̀ káà náà máa sọ wípé bí Tinubu ò bá débẹ̀ yóò kọjá yẹ̀yẹ̀ tẹ́ ń ṣe o ráìsì ní pín gbogbo ẹ̀ wọ́n pa àwa náà bá yín fẹnu sí bó ti jẹ́ pé àrùn ẹ̀yìn lọ́wọ́ ni àwọn mẹ̀kúnnù ni mò ń bá wí ìjà yín ò ṣeé gbé ìjà yín làgbèdè bíi ẹ̀yin náà lẹ lọ́ ń gba ráìsì ẹ̀yin náà lẹ lọ́ ń gba gbogbo àwa là ń gbèjà yín ṣùgbọ́n ẹ̀yin tá à ń gbèjà gan ẹ̀rí tí ò dá nínú ráìsì gbígbà ẹ̀rí tí ò dá nínú kẹ́ gbowó kẹ́ tún lọ búra sí. ó ti wá fẹ́ dìjà láàrin àwa elite pàápàá jùlọ àwa diasporans tá à ń gbèjà yín wọn kan ní wọ́n fìyà jẹ yín ẹ̀yin lẹ́sìn fìyà lọ́dọ̀ tèmi o ṣùgbọ́n bàbá rò lọ wájú àárò lọ sẹ́yìn tó rà nífẹ̀ẹ́ yín amọ̀pọ̀ sún yín kùn gírí ni ṣùgbọ́n ẹ̀yin náà ríran èèyàn máa ń ríran tí challenges bá dé ìgbà yẹn gan-an lèèyàn máa ń mọ irú èèyàn tó jẹ́. wọ́n mọ̀ pé bí lion bá yọ sí ọ lóòótọ́ mọ̀ bó yóò pa lion àbó ní pa lion bí challenges bá dé jọ̀ọ́ ẹ̀yin là ń gbèjà àrí olódò dẹ ọ̀dà ẹ ṣe ń tí àwọn ọmọ Yorùbá fẹ́ o mi ò ní sọ tàwọn ẹ̀yà yòókù ẹ jẹ́ kó owó wà bí òsì ń bòmí ẹ jẹ́ kó owó wà nílẹ̀ Yorùbá wọ́n ti fi bu yín tẹ́lẹ̀ ṣùgbọ́n ilé ìtẹ́ ẹ̀rẹ́ ń títì torí muslim ticket ẹ mọ́ fi ọ̀ǹdú ara yín o
ẹ mọ́ fi ọ̀dún ara yín o àwọn ó ṣèkìlọ̀ ẹ ń bá fẹ́ràn ẹni ní mọ́ kìlọ̀ fún yẹn ẹ kú lè pè wá ní opposition ní ìsìn afẹ́kẹ́ ẹsẹ̀ lẹ́ẹ̀kejì ṣùgbọ́n ẹ jẹ́ káyé dẹrùn nígboro ẹ jẹ́ káyé dẹrùn nígboro sẹ́ẹ̀rí tẹ́ ẹ bá ti kájọ àwọn mẹ̀kúnnù wọn ní lè lọ parọ́ fún wọn ẹni tẹ́bí bá ń pa ọ̀rọ̀ mi ò lè wọnú ẹ̀ wọ́n ní ebi ìwọnú kọ̀rọ̀ mi tún wọ̀ torí pé ebi ń pa àwọn èèyàn náà ṣe ní opportunity láti máa fi parọ́ fún ọ á padà sórí ọ̀rọ̀ ti Ahmed bàbá òun ló sọ̀rọ̀ yìí pé bá a bá fi lè wo Tinubu ràn tó wọlé ẹlẹ́ẹ̀kejì ayé àwọn bàjẹ́ mo ní bí ó ṣe rí nù ayé tiwa ó da Tinubu gbọ́dọ̀ wọlé ẹlẹ́ẹ̀kejì wọ́dà àwọn kò sì lọ́rọ̀ lé ayé bí tẹ̀nìkan ò bá bàjẹ́ èèyàn kan ò lè dáa torí ẹ̀ mo ṣe ń kìlọ̀ fáàrẹ olódòdè náà ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kẹ́nu wá tọrọ ẹ ṣe dáadáa lórí ọ̀rọ̀ ẹkọ́nọ́mì n táwa fẹ́ gbà lọ́wọ́ yín àwa ti ń gbà á lọ kò yẹ ká dá sí òmìnira làwa fẹ́ àwọn òrì èèyàn kankan tó lè tún kò yẹ ká dá sí ṣùgbọ́n dọjọ́ òmìnira bẹ́ẹ̀ bá ṣe dáadáa fáwọn èèyàn àjọ ń wọnú òmìnira lọ ní o ilẹ̀ ìmúṣẹ ìlérí kébí mọ́ lù wọ́n pa á lẹ̀ báyìí ẹ ṣe dáadáa fún wọn ẹjọ́ ọmọ ọkọ̀wé ẹ má gbàgbé ìran yín o à ń bọ̀ lórí aṣọ púpọ̀ lọ́rọ̀ lórí ọ̀rọ̀ yìí bá ti wá kó ń bẹ̀ tán á wà fihàn yà lọ́dọ̀ Galadima ó ní single opposition candidate Galadima ADC differs APGA backs Tinubu kò tán bí ò tán wọ́n ní ò lè wọ́ọ̀kì ADC náà ń pùsì kínní ọ̀nà míì náà fẹ́ fi mú òbí mọ́ra ni òbí ò sì le ADC náà ń pùsì kínní ẹ sì mọ̀ pé ẹ̀yin NDC òbí ní Galadima wà kò sí lẹ́yìn Ọ̀gbẹ́ni Àtìkù wọ́n wá wà divided kò lè wọ́ọ̀kì fún ọ ṣùgbọ́n náà tẹnu mọ́ wípé APGA tán wá mú mọ́ra APGA ti ní Tinubu ló ń báàkì Adeleke lọ́sùn náà sì ní kò sí bẹ́ẹ̀ ṣe alẹ̀ mọ́ tó Tinubu náà làwọn gbà fún federal ṣùgbọ́n kí Tinubu kó bọ̀ràn mú Oyètọ́lá so kó Oyètọ́lá náà tẹjúmọ́ rìn tẹjúmọ́lá onírin tẹjúmọ́ blue sea ẹ mọ́ cruise kiri lórí kìíní táìmù yìí kẹ́ẹ̀tì ẹ̀gbọ́n lidé ó dà ń bọ̀ ń bẹ́ẹ̀ lọ́dọ̀ Galadima bàbá tí wọ́n kó ń bẹ́tàn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ airport lánàá sàdédé la gbọ́ wọn ní ìkan lára àwọn ọmọ tí ń ṣiṣẹ́ ní airpeace ló bá lọ́ọ́ wa mọ́tò bọ́ọ̀sì ló bá fi dí ojú ọ̀nà airway mo ní ṣẹlẹ̀ yìí ò mọ̀ fin ni àbúrò kan darí jiyàn bíi ti bàràwà sí ọjọ́ síta náà lọ blọọkì kìíní wọ́n wá lọ fi mọ́tò blọọkì airway ó mọ̀ pé national security issue ni wọ́n ti mú un bẹ́ẹ̀ náà ni à ń gbé amòye kan bọ̀ ó lóun fẹ́ sọ gbogbo kúlẹ̀kúlẹ̀ ó ní ilé tí mo sọ lánàá ẹ̀ ó ní mi ò sọ́kúnlẹ̀ dáadáa ó lóun fẹ́ sọ tó fa gbogbo wúlábàlù ní airport mo ní ó dáa bá a bá dénú àkójọpọ̀ ròyìn á invite yẹ ọ wà bá wa sọ ọ́gànù sí máìkì. bàbá tí wàá kó ń bẹ́ tán àwọn ayé àlọ́dọ̀ ìkànnì àwọn sẹ́ríkì wọn lé haúsá yìí ó lóun fẹ́ sọ̀rọ̀ pé Anambra lòun wà ẹ wá gbọ́n tí ojú àwọn rí nígbà tí Peter Obi tó jẹ́ gómìnà àwọn haúsá leader ní Anambra wọ́n ti pàpà wá sọ̀rọ̀ o bóyá dáadáa náà wá máa sọ bóyá bí ni o bóyá wọ́n fi ṣe politics ni o a ti ń gbọ́ kó sì fojú wọn gbolẹ̀ nígbà náà a gbọ́ directly lẹ́nu wọn lónìí lè táwọn àfi káde gbogbo rẹ̀ ńlẹ̀ pátápátá àyà ẹ̀ à ń lọ sọ́dọ̀ ẹgbẹ́ labour àwọn òṣìṣẹ́ ni kì í ṣe àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ni kì í ṣe ẹgbẹ́ labour party o àtàwọn TUC NUT gbogbo wọn lápapọ̀ ṣà ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n náà ń gbọ́ wípé wọ́n fẹ́ ta refinery wípé àwọn onígbà kan ta refinery múlẹ̀wò gangan lẹ fẹ́ ṣe ń bẹ̀ ẹ̀ ń béèrè 500,000 ẹ̀ ń béèrè kọ́mọ́ta refinery ẹ̀ ń sọ̀rọ̀ lórí epo pàápàá jùlọ pẹ̀lú wàhálà tó ń lọ ní Middle East láàrin Iran àti Amẹ́ríkà kí lẹ fẹ́ gan wọn láwọn sọ fún wa bá dénú àkójọpọ̀ ròyìn àní rí jù báyìí lọ nínú àwọn àkórí ìròyìn wa bá dénú àkójọpọ̀ ròyìn àfẹ́ lójú ó yẹ ẹjá wọnú Abala Sanawole ibi tá a ti mọ́ ya picture wa àfi pàkà ibi tá a ti mọ́ sọ no space for sharia in Yorùbá land no space for Agbesunmomi no space for blaspheming law no space for ẹ̀pá ẹnu àwọn àáfàá alákatakítí àtàwọn politician ìkà láti ń gbọ́ ẹ̀pá ní ìsìn ẹwẹ́ ẹ̀jàre ẹ̀sìn peace àlàáfíà lẹ Yorùbá ní di fíafíà mọ́ mi Grace olùsòótọ́ ẹ̀sìn pàkà fún wa ká ṣe musin náà wọ́n ní a ṣe musin ẹ̀sọ́ lọ́ọ̀sà sínú àfi pàkà àfihàn pa wẹ̀dẹ́ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ alákọ̀ọ́kọ́ ibi tá a ti bẹ̀rẹ̀ lórí Abala Sanawole ẹjá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Trump níbi tá a ti gbọ́ tí Iran tán náà ti juwọ́lẹ̀ fún wípé kàn dúnàdúrà àti wípé owó tán ń san lọ́jọ́ sí wípé àwọn ò fáwọn fún gbogbo nǹkan tán bàjẹ́ wípé àwọn ti ṣe tán àwọn fẹ́ tẹ́wọ́ gbà ní Trump bá pẹ̀yìn dà wípé ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ pa wọn oríṣiríṣi omi ló ti sàn tílẹ̀ ti fi mú lẹ́yìn ìgbà náà tán báyìí ní peaceful deal ṣùgbọ́n ẹ̀yin lẹ́kọ̀ọ́ tẹ́ẹ̀kọ́ yìí sí peace ẹni ẹ̀fà láàfíà àwọn náà ní ìkórìtà táwọn dé ní ìsìn àwọn òfà láàfíà mọ̀ gbogbo bí ó bá ṣe jẹ́ wá pa wọn o bó ti ẹ̀ jẹ́ wípé mọ̀jàmọ̀sálà máa kíkanjú lójú ogun
akíkanjú tó mọ̀jà tí ò mọ̀ sá irú wọn mọ́ bógun lọ ni wọ́n fi ń bú Sunday Igboho wọ́n ń pèlé oro wọ́n ló fò gànà ó sá lọ ó bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀ torí ẹ̀ náà sí ń pe bàbá Sunday lé oro wọn ní Igboho ehoro ẹ ṣe ẹ wo tí ehoro wá dé ní ìsìn bó ṣe sẹ́ ẹ ló sá lọ lọ́jọ́ sí ẹ wá wò kó ti là yín orí rẹ̀ ló tún wá orí ọmọ ní pọmọ́ ránṣẹ́ wọ́n tún ṣẹ̀ wá ń fẹ́yìn ní mọ́tò tí ò tó nǹkan kan lẹ́yìn ìgbà tán fún Igboho Hilux Toyota ẹ̀fẹ́ wọn fi wé Mr Bush eléèfín wọ́n wá ń pọ́n lé 2025 model tẹ́mi rí yẹn kò jọ 2025 model rárá ẹ fẹ́ fi kú oòrùn níbẹ̀ ńkọ́ là ń lọ òun ló wá dífá fún Trump tó jẹ́ the most powerful president ní gbogbo àgbáyé òun náà nìyẹn o inú cabin kíní inú ẹ̀ ló gbà wọ inú aeroplane o lẹ́yìn ẹ̀yìn ló gbà wọ aeroplane tó fẹ́ wọ̀ kọ́ ló wọ̀ ibi tó ti yẹ kó wọ̀ kọ́ ló ti wọ̀ ẹnu ọ̀nà tó yẹ kó gbà wọlé kọ́ ló gbà wọlé nítorí wípé mọ̀jàmọ̀sá là máa kíkanjú lójú ogun tí ò bá mọ̀sá tó ní òun plane tóun ló ń fẹ́ wọ̀ yẹn tó ti mọ̀ mọ́ lòun náà máa gbé padà ibẹ̀ ẹnu ọ̀nà yẹn lòun sì máa gbà àwọn ní security wọ́n pàdánù wọ́n pa àwọn security wọn òun náà mọ̀ so bẹ́ẹ̀ bá rà wọn ti ń janu tọ́lẹ̀ àwọn ìsáfógun sáfógun náà ń pè ọ́ pé kó o wá bá Yorùbá jagun tó ní Yorùbá fẹ́ tí ọ̀ sí kí èwo ni wọ́n ń ṣe tí ẹ ò jẹ́ oró lọ ìwọ òjú báyìí oró báyìí so òjú báyìí oró bẹ́ẹ̀ bí Sunday Igboho bá ti wá bógun lọ lọ́jọ́ náà lọ God forbid torí ń tán ro èrò ń gbá àwọn sí nìyẹn ǹjẹ́ àárẹ̀ èèyàn mọ́ tún wá gbèjà wà ní ìsìn ṣe ti wá rí multiplication yẹn kì í ṣèṣirò multiplication ni o ó le ju zero ó le ju plus and minus lọ multiplication and division ni o division ó wà lákàtà tiwọn multiplication wà lọ́dọ̀ tiwa and grow sí iwájú lọ́pọ̀ ẹ̀bì tí wà ń rí sí ẹjẹ́ àyà lọ́dọ̀ Trump wọn àti Iran wọn làwọn ò lè fẹnu kò jókòó pápá pé àwọn ò fi ṣe reverse ni pé báyìí Iran ni ó tún wá sanwó torí ẹ̀yin náà ti bà nǹkan jẹ́ ẹ ti pa àwọn èèyàn ẹ sanwó àwọn kọ́ làwọn ó sanwó fún yín nìsín gbogbo owó yín tàn sí freeze gbẹ́sẹ̀ lé bẹ́ẹ̀ náà tẹ́ ẹ bá rí ẹkọ́nọ́mì Iran ti bàjẹ́ ó ti ṣe ṣọ̀wọ̀ṣọ̀wọ̀ wọ́n wá sọ wọ́n ní n tó fa decision President Trump tó sì wá lo older plane President Donald Trump's decision to depart Turkey on an older plane while sending his new Qatari gifted jet ahead to England was driven at least in part by security concerns around the escalating conflict in Iran. However, the Washington Post is now reporting a third plane was used for the president's flight from the Turkey via a catering truck. Wọ́n ní ó nídìí bí ó bá nídìí obìnrin ìjẹkùnmọ̀lú ẹ má wádìí ẹ o torí pé wọ́n ti ń dún kùkù lájà mọ́ President Trump pé n tàn lè ṣe tínú àwọn lè fi dùn ní gbogbo ohun tó ṣẹlẹ̀ rèé wípé àwọn ò bá Amẹ́ríkà níjà o ṣùgbọ́n Trump yẹn tó pa olórí àwọn bẹ́ẹ̀ náà la sì ń gbọ́ wọn ní ẹni tó gbapò rẹ̀ tó jọ́mọ rẹ̀ Kameli wọn lò náà ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run bó tiẹ̀ ti kú gan wọn fi ń bò ní torí àṣírí rẹ̀ ó tó tú wọn náà fẹ́ gbẹ̀sán ẹjá kó ń bẹ ẹjá yà ní Syria Assad ẹrántí rẹ̀ olórí wọn tẹ́lẹ̀ tó gbagiri ilé tó náà júbẹ̀ ìhòòrò tó sá lọ bá olórí àwọn tó sá lọ bá Putin ní Russia yóò ti mọ́ lọ́dún 2 sí 3 àbí 4 tó ti wà ń bẹ̀ ní ìsìn àtìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ àti àbúrò rẹ̀ wọ́n ti dájọ́ ọkú fún wọ́n ní kán rí ipa ni kò wá sílé wọ́n náà dájọ́ rẹ̀ in absentia wọ́n lọ́jọ́ tán bá mú kó yá dúró sọ́dọ̀ Putin náà ní forever and never tí Putin náà bá kó lórí oyè kó wà ń bẹ̀ o pọ́wọ́ bá is a matter of time. Bashar al-Assad, the former Syrian dictator, has been sentenced to ẹlọ́pàá in absentia kò sí ń bẹ̀ for crimes against humanity. A Syrian court handed down the sentence against the former president and his younger brother, Maher Assad, on Tuesday. Both of them fled to Russia after being swept from power in December 2024. Wọ́n ní Russia ló gbà bọ̀dẹ̀ ṣùgbọ́n àwọn ò mú ẹjá tẹ̀ wájú náà Abala Sanawole. Ẹjẹ́ àyà lọ́yọ̀ state níbi tọ́wọ́ ti bá àwọn olè méjì ní wọ́n ti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́wọ́ àti lẹ́sẹ̀ ẹsẹ̀ wọn nìkan ló wà wọ́n ti yọ tọwọ́. Wọ́n ní ọ̀gárá ọlọ́ṣà ní wọ́n ní ọ̀kadà náà máa ń gbà míì wọ́n sì máa pa ọlọ́kadà wọ́n náà ti pa owó tó tó 30 million. Mo ní bẹ́ẹ̀ ni Ọlọ́run ló mọ iye ọ̀kadà tó ti gbà ẹjẹ́ gbọ́ confession wọn. Ní àwọn àdúgbò wo lẹ ti máa ń ṣe àwọn iṣẹ́ yìí? Ìbàdàn náà la máa ń lò. Àmọ́ ẹ dárúkọ àwọn àdúgbò ní pàtó. A lè lọ ọjọ́ a lè lọ ọ̀nà ọjọ́ ká lọ ṣiṣẹ́ ń bẹ̀, a lè lọ ọ̀nà side Ìwó road ká lọ ṣiṣẹ́ ń bẹ̀. Láti gbogbo ìgbà tẹ́ ti ń la kónkó mọ́ àwọn èèyàn lórí fún iṣẹ́ yìí
èèyàn mélòó ló ti kú tara bíi pé bẹ́ẹ̀ ṣe la pọ́npọ́n mọ́ ọ lórí. mi ò tí ì rí èèyàn tó kú ṣùgbọ́n wọ́n sọ pé àwọn ti rí èèyàn kan tó kú nínú àwọn tá a ṣiṣẹ́ fún. wọ́n ní wọ́n bá bíi more than 34 million naira lákàntì yín ṣóòótọ́ ni. bẹ́ẹ̀ni. nínú owó ọ̀kadà yín náà lẹ ti rí gbogbo ẹ̀. bẹ́ẹ̀ni. kí lẹ wá ń fa àwọn owó ìṣe tẹ bá ti rí wọn. yorùbá ní pé owó téèyàn bá ṣiṣẹ́ fún kò kí n mọ̀yàn lọ́wọ́ wọn ò lè sọ pàtó nǹkan tí mo fi owó yẹn ṣe torí tá a bá ti rí tá a bá ti pín ó lè jẹ́ 200,000 ló máa kàn mí gbà mí tí máa ṣe owó yẹn báyìí bùkátà ó máa wọ náà ojú ẹsẹ̀ ó pẹ́ jù ọjọ́ méjì ó máa tán. kí lorúkọ yín. Aliu Ọlọ́pàdé. ọlọ́pàá náà ló ti dé ìgbà ẹ jọ kí lẹ ṣe tẹ́ fi di èrò àgọ́ ọlọ́pàá. mo máa ń jí machine mo ń jalè machine. tí èmi àti kejì mi tá bá ti gbé ọ̀kadà tá bá ti pé a kàn máa pé ibì kan fún ọlọ́kadà tó bá ti wá gbé wa débẹ̀ èmi máa fún ọlọ́kadà yẹn lówó bí bá ti fún lówó kejì mi máa la kíní ìpọ́npọ́n mọ́ lẹ́yìn ọ̀rọ̀. àti ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́. December last year yìí náà la pàdé. àwọn bo ni lẹ máa ń gbé àwọn ọlọ́kadà yẹn lọ tí ojú òkì fi ń ka yín mọ́ tẹ bá wo ọmọdé ilé wọn lórí. bí alẹ́ la máa ń jáde tá a bá ti jáde lálẹ́ yẹn a máa pé ibikíbi fún a wá wo ibi tó bá dá ibi tó bá jẹ́ bí ojúgbó ibi tó bá dá tí ò síyàn bẹ́ẹ̀ téèyàn pọ̀ bẹ́ẹ̀ ibẹ̀ láti máa dúró la máa sọ pé ó wà tá a bá ti wá sọ pé ó wà èmi máa fún lówó tí n bá ti ń fún lówó kejì mi máa fi ọgbọ́n yọkíní yìí nínú àpò kó máa jẹmọ́ lẹ́yìn ọ̀run. ní gbogbo ìgbà tẹ bá ń lọ ṣé àwọn èèyàn tẹ máa ń gba ọ̀kadà lọ́wọ́ wọn ò ń rí pọ́npọ́ yìí lọ́wọ́ yín ni. ó máa ti gbé sínú àpò. tẹ bá ti gba àwọn ọ̀kadà èló lẹ máa ń tà wọ́n. ń tà mí 600 ìmí 500 ìmí 400 450. so báwo ni ọlọ́pàá ṣe wá mú yín. mo wà ní ilé ní òru ọjọ́ kan ni wọ́n wọlé kàn mí lára bí wọ́n sì mú mi wọ́n wá mú mi nínú ilé lóru. ẹ máa tó bí ọmọ ọdún mélòó. 36 to 37 years. ó dá káàbọ̀ padà nǹkan yẹn nǹkan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ìlàgbọ́tán ní tremor ó kàn mí díẹ̀ làbújá ló wá mú kí ẹni tó jẹ́ minister for ptn ní náà àbágbẹnusọ bọ̀dà délé geology àwọn onímọ̀ ẹ̀rọ wọ́n ṣàjáde wọ́n ní n tó fà á ni wípé àwọn èèyàn ti ń gbẹ́bọ́ òjò mú ni wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ló máa ń fà á bílẹ̀ mi ò ṣiṣẹ́ ìwádìí débẹ̀ rí o ẹ gbọ́ ẹ̀yin tẹ́ ẹ mọ̀ jọ á lọ wọ́n ní èèyàn bá ń gbọ́ wọ́n láwọn ọmọ nàìjíríà ti ń gbẹ́bọ́ òjò wọ́n ní ẹ̀bí ìjọba ni bẹ́ẹ̀ bá fún wọn lómi wọn ní wómi fúnra ara wọn ibi tẹ́ ti fẹ́ẹ̀lì nìyẹn kí lẹ́yà bẹ́ẹ̀ ṣe ní ìsìn èèyàn kan dá òòlù síbí èèyàn kan dá òòlù sọ̀hún kì í sì ṣe bọ́ọ̀ nìkan ní máa ń fẹlẹ̀ sọ́kàwé náà wà ń bẹ̀ ẹlòmíì kànga náà ń gbẹ́ ẹ ti wá dá òòlù irú ilé bíi ní ìsìn ẹni ò kànga ẹni ò sọ́kàwé ẹni ò ìhòòhò náà tún máa ń gbẹ́ ibi tó mi máa ń dà sí nínú ilé kan nù wò nínú ilé tó tún tẹ̀lé the same thing rí pé lábẹ́ ẹlẹ̀ ó ti ń lu jára wọn omi sì wà lábẹ́ ẹlẹ̀ so tómi bá ti ń ráàyè tó ti ń ní tí ògiri inú ilẹ̀ ti lanú lẹ̀ aláǹgbá omi ó ráyè gbàbẹ̀ yóò sì máa yìnrìn ni wọ́n lòun ló fà á ilẹ̀ ń shift ilẹ̀ mo ní ẹ wá lọ wòran wò ń kú bá kẹ́ ẹ fi kọ́gbọ́n àyá ló kọ gbogbo kíní ilẹ̀ fún mi ó ní ọ̀gá mi ẹ̀ka jáde tẹ́ ẹ bá ti ẹ̀rí ilé tí mo kọ́kọ́ rí àyájẹ́ kọ́kọ́ sọ ilé iná hospital ni ní Cuba tẹ́ ẹ bá mọ iye èèyàn tó ti kú ní ìsìn 7.4 magnitude earthquake náà pé àwọn nurse ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó kú kì í ṣe pé bẹ́ẹ̀ àwọn lórí ọ̀fẹ́ àti sá lọ o bó ti ẹ̀jẹ̀ pọ̀pọ̀lọpọ̀ tí ń sá lọ náà èmi ìsásẹ́nu kú ṣùgbọ́n nígbà tí ilé bá mì kéèyàn sì wà ń bẹ̀ níbi department hospital kan tó ti bí àwọn ọmọ tó ti ń deliver àwọn babies àwọn nọ́ọ̀sì yẹn ò lọ o mi ò lè sọ ẹ̀ fún yín kíní yẹn dẹ̀ mì àwọn ọmọ tó ti kó sínú kíní báyìí wọ́n dẹ̀ ń fò kiri inú yàrá bóyá wá wó ilé yẹn pàpà wò bóyá òwò mi ò tiẹ̀ fẹ́ wò débẹ̀ ẹ wá wo àwọn ilé bó ṣe ń wó àyá ní ọ̀gá mi ẹgbóhùn sókè mo lérò lọ́kàn tèmi àyá ló kọ́ ò pé ẹ̀mí burúkú kan tá ò fojú rí ní earthquake nítorí ṣe làwọn ilé tí wọ́n fi kan kéré mọ́ tí ì ṣe pé wọ́n tò wọ́n bí igi lẹ̀ wọ́n ṣubú lulẹ̀ bí ìgbà téèyàn bá kó igi léra wọn ni nígbà tá a bá wà lóko nígbà náà tá à ń sagíjọ tá à ń kó léra wọn tá a fẹ́ mọ̀ dì í kí nǹkan wá débẹ̀ elérépa kó wá fẹsẹ̀ wó ó ní bó ṣe rí nù gbàdúrú ilé tán kan kéré irin gbogbo ẹ̀ náà fi mọ́ o
ó ní lọ́kàn tòun ó lẹ́mìí àjèjì kan ni ó ní òmíràn kan ní kọjá lọ tí ń tẹ̀lẹ̀ gà ò bó ti ẹ̀jẹ̀ pa àfojúrí ó nítorí ẹ̀ ló ń ṣe pè ní ẹ̀mí àìfojúrí ẹ̀mí àìrí bóun ní ń wólulé òmíràn ni ní ń wólu gbogbo ẹ̀ pé lójú tiwa ilẹ̀ rí ni earthquake ilẹ̀ shift pé láyé ìgbà tí technology dé gan pé wọ́n ti ń fi technology mọ̀ wọ́n á fi detect ẹ̀ pé ó ṣeé ṣe kí irú ẹ̀ ṣẹlẹ̀ bí ó ṣeé ṣe lọ́dún báyìí o ẹ shift o àárín ìlú lélẹ̀ ti ṣẹlẹ̀ tẹ́ ẹ bá rọ ọmọ kan ó sá kíjokíjo kúrò nílé ẹ máa wà àwọn ìwọ̀nba tá a lè fi hàn yín ó sá kúrò nílé ó sì wọlé wọn báyìí bí ṣe ń wó kò wọ́ nǹkan kan àyà rẹ̀ ti ń já ilé sì ń dá owó bí ìgbà tó jẹ́ pé èèyàn gbé omi kalẹ̀ sínú báàfù tó wá kún dẹ́nu téèyàn wá ń fọwọ́ mi lògbòlògbò tó mi yẹn wá ń ṣe báyìí tó ń ṣe báyìí tó ń ṣẹ́dá alẹ̀ àbáta máa ń gbé bàṣí àtàn máa ń fi wẹ ọmọ láyé àtijọ́ bàṣí alálùmí tá a máa ń bomi sí wọ́ọ̀rẹ́ fi pọnmi ó rí bí ó ṣe máa fi ọ̀tọ̀ tàbí báàfù bí ó ṣe máa fi ọ̀tọ̀ fi délé rẹ̀ bó ṣe rí nìyẹn mo ní ládùúrú tẹkinọ́lọ́jì wọ́n ní tẹkinọ́lọ́jì gan-an lòmíràn yìí nígbà tí ò sí tẹkinọ́lọ́jì tó kò sí irú nǹkan báyìí mo ní wọ́n ń fira wọn sí Nàìjíríà kò ṣẹlẹ̀ rí earthquake kò ṣẹlẹ̀ Nàìjíríà rí kò ṣẹlẹ̀ láfíríkà rí ẹ̀rín yín ń pa mí ìwé ìtẹ́ ń dánwò yìí tẹkinọ́lọ́jì náà sá ní bọ́ọ̀ tó wáyé pé lóòótọ́ bọ́ọ̀ náà wà lára ti ń dákun tẹkinọ́lọ́jì ní bọ́ọ̀ ó dẹ̀ jẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùkùn o kọ́lọ̀ ń jọ kó bá rẹ̀ wọ́n nínú torí wọ́n ṣòfò ẹ̀mí wọ́n ṣòfò ara o wọ́n ṣòfò dúkìá wọ́n ṣòfò owó mọ́tò ilé ń wó lu mọ́tò ni wọ́n ní at least as at the time tá à ń gbèrò yìí developing story ni ó lè ti jù bẹ́ẹ̀ lọ 224 làwọn èèyàn tó ti bá ṣẹlẹ̀ lọ. ó lè jẹ́ wáfẹ́lẹ́ yìí káfíkádé gbogbo rẹ̀ lẹ́ẹ̀jẹ́ àyà ń Kogi níbi tá a ti gbé wọn tó sọ wípé ìjọba ìpínlẹ̀ Kogi wọ́n ti fi léde ìkéde pàtàkì wípé gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn ẹgbẹ́kẹ́gbẹ́ tó bá fẹ́ wá ṣe kì í ṣe ẹgbẹ́kẹ́gbẹ́ náà bá society àbí káfíṣí ni ẹgbẹ́kẹ́gbẹ́ náà bá society peace of no nation ẹgbẹ́kẹ́gbẹ́ Aníkúlápó ti ọ̀run rẹ̀ ò fẹ́ lá ẹjẹ́ mọ́ bá ìròyìn bọ̀ àyà ni ló disturb rẹ̀ ó ní Kogi charges presidential candidate 150 million for billboards pé gbogbo ẹni tó bá fẹ́ wá ṣe ìkéde ìpolówó ọjà agúnmọ̀wò tó fẹ́ wá fi picture rẹ̀ sí any jurisdiction any territory àwọn ní Kogi state yóò san 150 million naira mọ́ ní ẹ̀ẹ̀fẹ̀ kan gbé campaign gbogbo state ti di state APC tán ẹ̀ẹ̀fẹ̀ kan gbé campaign opposition party wọ́n ní ẹ̀rù bolódó dẹni pé kí n má wọ̀rí kí n má dá lóhùn pé eléyìí tán fi sáwọn state àwọn gan níbi táwọn ò ti sanwó pé ẹ wá wò ó bọ́n ṣe ń fàyà wọ́n láwọn tọ́ọ̀gì lọ́bẹ̀ mo ní ó wá ń jọ bí ẹni wípé tọ́ọ̀gì gangan náà fi ń ṣèdìbò mo ń gbọ́ táwọn kan ní ẹ̀ẹ̀kan ọlọ́pàá tán kó lọ mo ń gbọ́ ìyá ọlọ́pàá tán kó lọ bẹ̀yẹn àtàwọn civil defence gbogbo àwọn agbófinró wọn náà wọ 25,000 something ó gbẹ́nulé 26,000 mo ní ẹnirú eléyìí lẹ́ẹ̀kọ́ wọn yára ń bá bandit àwọn ní ilé ìtàn fẹ́ ṣe ìná ojú bandit lọ nígbà tá a ti ń gbọ́ pàápàá owó bí tẹ́ bá ti ń gbọ́ pàápàá pé ẹ̀mí bandit ló wà ń bẹ̀ àwọn fẹ́ tọwọ́ ọmọ wọn bọ́ sọ ṣùgbọ́n àwọn ajàfẹ́tọ̀ ọmọnìyàn ti pariwo síta o wọ́n ní ẹ rọra kó nǹkan jà lọ o kì í ṣogun lẹ́fẹ́ lọ jà o ẹ̀rù ń bá àwọn èèyàn o ẹ má intimidate wọn. mo ní ara ariwo tí gómìnà oníjó tó ń pa kiri nìyẹn ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ní gbogbo ẹni tó bá fẹ́ ṣe presidential banner àmọye tó máa gbà fún òkè wọn lè gbé ti governorship banner kọjá state presidential náà lè gbé kọjá state wọ́n ní 150 million mo ní wọ́n ṣe business ni wọ́n ní wọ́n ṣe business ní àní rí jù báyìí lọ́nà Abala Sanawole ṣùgbọ́n ká tó káde Abala Sanawole ilẹ̀ jẹ́ sáré fìròyìn kún ẹjọ́ nínú àwọn àkójọpọ̀ ròyìn láti ìlú mọ́gbàgbé rẹ̀ ní ojú mi fò wọ́n ní UK offers military base air defence support to strengthen ties with Nigeria pọ́n fẹ́ gbé military base wà àwọn òfẹ́nugò mọ́ àwọn fẹ́ là mọ́lẹ̀ ẹ yiri ẹ wò terms and conditions ní bọ́bá báyìí lára ọmọ ẹjẹ́ kan mọ̀ pé àwọn sì fẹ́ gbé air defence wà sọ́dọ̀ ẹ̀mú ní kí la fẹ́ fi air defence ṣe sógun jàdù ni ẹ̀yin lẹ́ nídìí air defence ogun àwọn agbésùnmọ̀mí ìgbà tí ìṣepá ti ń ju kíní lura wa ogun ojú òfurufú ló nídìí air defence wọ́n láà nídìí ẹ̀ àjẹ́ wípé ní táwọn aráàbí ń gbà lérò fún wa ṣé ìṣepẹ́ mọ́ àti wáyé olùnàgún ni ó mà ti lọ rẹ̀ torí ó fẹ́ dọ̀rọ̀ Microsoft mo ti ẹ̀gbọ́n wọn ní virus náà ti wà fún AI wọ́n ní AI náà ló create ẹ̀ fúnra mo ní mo ti ṣèwádìí débẹ̀ ṣé ẹ rí ọ̀rọ̀ technology pàápàá jùlọ àwọn IT ẹ̀hán náà máa ṣe software ẹ̀hán náà máa create virus ẹ̀yin lẹ fẹ́ gbé air defence wá sọ́dọ̀ wa ogun tá a fi jà ṣé iṣẹ́ iná lẹ́ create ẹ̀ wọn ò ní sọ jù bá ń lọ bá dénú àkójọpọ̀ ròyìn àfẹ́ lójú ẹ̀ mọ́ bínú àyà gbé wá rìn síwájú nínú abala àwọn olólùfẹ́ abala comment section àròjọ mùsùlùkùn.
dá lórúkọ mọ́ mi Fúnmilọ́lá Bello mo fi kí yín káàbọ̀ sínú abala yẹn lólùfà abala comment section wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ wa àánú olúwa kò ní fi sílẹ̀ tọmọtọmọ àmì tayataya náà nítorí ẹ̀yin ìyàwó mi wọ́n ní ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ìyàwó àyá ọ̀rẹ́ mi màmá Ògúndọ́lá wọ́n ṣe mí lálejò rẹpẹtẹ lọ́jọ́ Sunday tí a pàdé ní ṣọ́ọ̀ṣì a kí ìyá wa lọ́jọ́ ìbí a sì sàmọ́dúnmà o Obi love you yes I love you wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu màmí màmá dọ́là God bless you ẹ ṣeun ìgbà gbogbo ẹ ṣeun ọjọ́ gbogbo ń kọrin sọ́lọ́run lórí ayé yín ni o. Máàmí Grace olùṣòtọ́ wọn ni mo kí Obi àyá àti gbogbo wa pé a kú ọjọ́ ìṣẹ́gun òní wàá sí ọ̀pọ̀ rẹ̀ lórílẹ̀ ayé tọkọtaya tọmọtọmọ tìdílé ní orúkọ ńlá Jésù àmín mọ́mí tẹ love sí a. Máàmí Anansu Professor of Paul wọn tẹ Paul sí a ó pé pérépéré wọn deliver ohun tẹ̀fẹ́ náà wà lórí ẹ̀ as usual no space for Sharia law blasphemy law in Yorùbá land at all Oòduà nation no going back. Màámi mo dúpẹ́ Adenuga Willas wọ́n ní our joy will know no bound in this house of joy amen Yorùbá nation no going back. At Àríkẹ́ Adésànyà wọ́n ní ẹ kú ètò ọlọ́run ń gíyìn ọlọ́run ní tò wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan pàánù ẹ káàbọ̀ sínú abala comment section ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa ní. Màámi Dorcas Jalo wọ́n ní mo kí gbogbo ilé aláyọ̀ brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby àtàyà wa well done sir well done ma. Màámi Grace olùṣòtọ́ wọ́n ní ètò ààbò ilẹ̀ Yorùbá nìkan ṣoṣo ló jẹ wá lógún kò jù bẹ́ẹ̀ lọ kí ó di àtàfọ́jú balẹ̀ ìgbọ́n ni a ṣe ń sọ lójú àwọn ọmọ wọn nítorí náà kí kálukú mọ iṣẹ́ tó gbà báyìí kò jù bẹ́ẹ̀ lọ kì í ṣe kí wọ́n máa kì í ṣe kí mọ̀mí ẹyọ ẹ̀ níwájú ẹ̀kọ́ kì í ṣe kí wọ́n máa jà síyàwó níyàwó káàkiri ìlú Ìgbòho ṣá ọ̀nkú tèbù wọ́n tẹ lọ́ọ̀bù wọ́n kì í sì Ìgbòho ṣá. Mọ́mí tèmi dà kí ìsì méjì ló yóò jẹ́ mẹ́ta gan àyá náà ń béèrè tiẹ̀. Mọ́mí Adams mọ́ ní my precious Bobby ọkọ̀ àwàsí sí màmá àti àyá ọlọ́run yóò wà pẹ̀lú yín tọmọtọmọ Jésù Kristi àmín lórúkọ Jésù ẹ máa mọ̀ ọ́n ṣe láṣẹ Èdùmàrè. Ẹ kò ní tẹnu gbóbi ọwọ́ àmì o mọ́mí yọ yẹ yín kò ní yẹ ẹ lẹ̀. Màmí Dorcas orin ìyìnrere wọ́n ní ọlọ́run tí a kò lè dá dúró àgbéyínká o. Àtúmà wọ́n ní it's been a while Ọ̀gbẹ́ni Bobby I greet you bami o. I greet you lọ́pọ̀lọpọ̀. Mami Stella Odele wọ́n ní well done Oṣà wọ́n turn up sí Oṣà. Mami Adésọlá Ọládèjì wọ́n ní ẹ lọ sí Saudi kí ni sàríà dásílẹ̀ nílẹ̀ Haúsá wàhálà ni o. Mo ti dọ́dọ̀ bá mi Adétáyọ̀ Adégáyé wọ́n ní Obi mo kí gbogbo ìdílé aláyọ̀ wa yìí o mo kí àwọn ọmọ ológun wa kú iṣẹ́ takuntakun mo kí olóyè Ìgbòho ìbùkún ni fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA wọ́n tẹ love sí wa. Bá mi Olùkùnmi Òkènlá Adédọ̀tún wọ́n ní Olùkùnmi Bobby àkú ìgbìyànjú òní olórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ mo fẹ́ kí ẹ mọ̀ wípé àwọn tí ó kóra wọn jọ tí wọ́n ní àwọn yọ àwọn olórí ẹbí Agunṣebè wọ́n ní náà entities pátápátá ni wọ́n wò gbogbo ìlú ló sì mọ̀ wọ́n àwọn ará ibi ló ń lò wọ́n láti gba ọ̀nà ẹ̀yìn wọlé ṣùgbọ́n total failure lọ̀rọ̀ wọn o àwọn àgbà mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló ṣì wà gidigba bí olórí ẹbí àṣírí àwọn tibí yẹn máa tó tú. Ẹ lọ kọ sílẹ̀ sunkún àwọn tó tán fẹ̀sùn kan náà ti sọ̀rọ̀ wípé bóun lẹni tó fẹ́ jẹ ìkànnù wọn tó náà fẹ́ jẹ ọba tó wá jóun ló ń ṣàgbédègbà àbọ̀ sí ilé àwọn. Bẹ́ẹ̀ náà ni màámi tó iná rí wọn ní àwọn oníṣẹ̀ṣe ń fi ojú àwọn alákatakítí ìgbolẹ̀ seriously bẹ́ẹ̀ ni o kó mọ̀ jórí TikTok nìkan o. Wọ́n ti bẹ̀rẹ̀ evangelism náà. Bẹ́ẹ̀ náà ni màámi Alájà Ramat Títìlà wọ́n ní ibà màámi àtàyà wọ́n ní ẹ̀rí àáfà aláṣọ búlù elétí ehoro. Bí ó ṣe kí ọrùn wọlẹ̀ tó ti bọ́ta bíi ti ìjàpá àṣẹ báyìí lẹ́sẹ̀pọ̀ tó nílẹ̀ Yorùbá Ọlọ́run máa mú gbogbo yín níkọ̀ọ̀kan àwọn ẹni játijàti dédé. Ẹ fi Tinubu lẹ̀ kó má dá sí ọrùn máa wọ̀ ọ́ kì í sọ̀rọ̀ ẹnìkan. À ń sọ fún ọmọ rẹ̀ gbọ́ bẹ́ẹ̀ náà ni màámi Mississippi when the governor needs to arrest all these Muslim Islamic jihadists comes out to be preaching that they should be pine other religious pine ní kẹ́ ẹ mọ́ lo mọ́mí ẹ mọ́ lo direct èèbó ìmọ̀ religious DSS should not do partial because if it is other religion that comes out that they should be pine Muslim how can they feel and DSS will arrest them so government should not do partial for any religion. ẹ yọ ẹ bá fẹ́ kọ irú òyìnbó tẹ́ lóhùn lọ́jọ́ míì ẹ máa lo Yorùbá tàbí kẹ́ ẹ máa lo pai yóò ti yíya ó máa gbà mí ní time láti ṣẹlẹ̀ ọmọ blọọkì ẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ àyà tí n bá sí blọọkì ẹ̀ YouTube ò ní jẹ́ rí mẹ́sẹ̀gì yín lítàlítà ẹ jẹ́ ìyá lọ́dọ̀ bá mi Timi Titus lórí ọ̀dọ̀ wọ́n ní please Mr. Bobby ẹ bá mi sọ fún CSI pé kí wọ́n má bá àwọn Fúlàní tí ìrú ẹkùn God bless you òkè ó ti yá wọn ní gbọ̀n bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ bá mi Òkènlá Adédọ̀tún ní Olùkùnmi wípé ààrẹ Tinubu ń rìn lọ sí ọ́fíìsì kò lè jẹ́ wá o àní ebi ń pa àwọn mẹ̀kúnnù ìyẹn ni kí ìjọba yìí dojú ìjà kọ after security. ẹ sáà mọ̀ wípé bí bá ṣe ìjọba federal ò bá ṣe kò sí ohun tí bàlá àwọn mẹ̀kúnnù fẹ́ lá ẹ̀sùn kùnrùn bá mi mo ti gbọ́ Yorùbá yìí tẹ́ ẹ sọ yìí yóò ti wọ 25 years mo ti gbọ́ ilé ìgangan tẹ́ ẹ sọ. bí bá ṣe ò bá ṣe bàlá ò ní lá bẹ́ẹ̀ náà ni Adélẹ́yà Abímbọ́lá wọn ní àròyé ní ti ẹyẹ ìbákà igbe kíkẹ́ ní tẹ́ lóko òbí
tí àwọn ènìyàn rẹ̀ kò gbà tiẹ̀ tí wọ́n sọ wípé kò sí ìgbà kankan tí ó tiẹ̀ sọ̀rọ̀ ní ọ̀rọ̀ Nnamdi Kanu rí. Àti Olúrẹ̀mí má jẹ́ kó dùn mí, wọ́n ní my Bobby my Olúrẹ̀mí. Wọ́n ní ẹ kìlọ̀ fún àwọn Ìlọrin lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run, kí ló kàn wọ́n nípa pé ó ní Ifá Wakubaru, ṣé àwọn ni Ọlọ́run ni àbí òun ó ń bú ẹ̀mí àwọn, ṣé àwọn ò bú Ọọ̀ni, wọ́n sọ òkòlù ààfin Ọọ̀ni, ta ló mú wọn? Ẹ lọ wáṣẹ́ sí o, ẹ má jẹ́ kí wọ́n tún mú MS Bàbá àti Alọ́ba, ẹ jẹ́ kí àwọn Ìlọrin yìí máa lọ. Ọlọ́run á ràn yín lọ́wọ́, wọ́n tẹ lọ́ọ̀ sí àti nǹkan panu. Mọ́mí Bómi Crystal wọ́n tẹ lọ́ọ̀ sí wa. Mọ́mí tó iná rí wọ́n ní wàhálà gbáà ní àwọn ọmọ SS o, ẹ wò ó ní agbára. Àtàkóredé Ìyábọ̀ màmí ní ẹ̀ka alẹ́ ìbáfẹ́nu wúgẹ̀tì ìbá pọ́ngilá ìbá lọ́bì. Ọlọ́run máa túbọ̀ máa bá wa mú àwọn olórí ìbò bandit, wàhálà ọmọ aládìkú CSI àti àwọn èrò ẹkùn ló máa pa Ganiat Adamu àti àwọn ọmọ ọ̀dàlẹ̀ PPL Congress. Wọ́n tẹ lọ́ọ̀ sí àti nǹkan panu ó pọ̀ rẹpẹtẹ ọ̀gẹ̀dẹ̀ àgbàdo ti ẹ̀wọ̀n mi lẹ́nu ọjọ́ mẹ́ta aṣògì inú ẹ̀ wà yá. Mami Stella Odile wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ mú kí mami ò ní London àwọn ọmọ sickle cell ó máa ń cost ìjọba lówó. Wọ́n wá announce pé AA àti AS Blood Group pé kán máa fẹ́ ara wọn torí £500 ní ìkọ̀ọ̀kan wọn lóṣù fún ìyá láti máa tọ́jú wọn pẹ̀lú benefit rẹpẹtẹ. Nísinsìnyí ó ti dínkù. Wọ́n check blood kan ìyẹn kan tó fẹ́ra wọn bá yín jòpọ̀ wọ́n tẹ lọ́ọ̀ sí wa. Wọ́n fún àwọn AA àti AS kan máa fẹ́ra wọn, wọ́n fún wọn lówó. Màámi ọgbọ́n yẹn nìyẹn. Bí n bá wà tí n bá jó lórí ìjọba màá máa ṣe dáadáa, benefit mi máa pọ̀ lọ́dọ̀ àwọn tó bá ń ṣe dáadáa tó ń sòótọ́. Dúró máa encourage àwọn onírọ́ láti padà sí di òótọ́. Ó máa discourage wọn kán kúrò ní irọ́. Ó máa jẹ́ káwọn tó fẹ́ sọ òótọ́ pọ̀. Ó máa jẹ́ káwọn tó máa ṣe dáadáa máa máa reward tó dáa tí màá máa san owó oṣù fólóòtọ́. Owó gbà mọ́bìnú owó pure water máa máa san fún ẹ wúrú eléyìí tíjọba UK ṣe. Bẹ́ẹ̀ náà ni ẹja yà lọ́dọ̀ béèyàn bá fẹ́ pa nǹkan burúkú rẹ mọ́ lo gbogbo agbára pé o sáfẹ́ parí ìwọ kan tó dáa mọ́ lo gbogbo agbára. Wọ́n ti kọ nǹkan burúkú síbi lójú bọ́ọ̀dù ó wá fẹ́ mọ́ fagídí parẹ́, ọ̀dà ni wọ́n fi ṣe ìwọ kan tó dáa lé lórí. Ó rí pàwọn èèyàn wọ́n rọ̀ wá yọ pa nǹkan burúkú yẹn rẹ. Mami Florence Alade ẹ mọ́bìnú ìdí àlàyé náà ni ìdí àlàyé lẹ bá mi ń fojú pa yín rẹ. Wọ́n ní Muhammadu tó fẹ́ ìyàwó ọmọ abẹ́ rẹ̀ kí ló dé tí sàríà ọmọ Oòduà national going back why sharia is forbidden ìbànú blasphemy iṣẹ́ ẹlẹ́yà kọmọ yín sá lọ ẹ kí àyà o. Bàbá oníbúrẹ́dì ní tọ́ Valentina báyìí wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mami Olúfúnkẹ́ Fájimólú wọn ní Bobby kí ni àjẹ́ndà Tinubu pẹ̀lú Muslim ticket pẹ̀lú àwọn northern leaders nínú ìpàdé wọn ní Kano lánàá. Tí Tinubu bá dalẹ̀ ọmọ Oòduà wàhálà máa wà nítorí wọ́n sọ pé kí infidels fi Nàìjíríà sílẹ̀ tí kò fẹ́ Muslim náà ní Nàìjíríà. Mọ́mí ẹ mọ̀jà pé Tinubu sí ẹ já pé àwọn olórí ẹ̀sìn ẹ bá wa pé bàbá Adébóyè owó ẹ̀yin tẹ́ bá jọmọ Redeem ẹni tó jọmọ Ọ̀tà lọ́dọ̀ bishop ẹ pé àwọn náà kàn jáde wá àdírẹ́ kàn náà sọ tó jọ orun tí àfa yẹn sọ. Ọ̀rọ̀ yìí ò ní ìdí Tinubu kàn náà jáde kàn gbèjà ara wọn. Aláwọn olórí ẹ̀sìn wa ní ti kìrìsìtẹ́nì ní ṣíà kí ló bàbá Adébóyè náà jáde kàn sọ̀rọ̀ ẹ̀ pàápọ̀ jọ àwọn mùsùlùmí lọ àwọn gangan ní infidels kàn dá padà fún kẹ wá wò bóyá ọ̀rọ̀ ní sọ́ra rẹ̀ wọ́n mọ̀ wò náà ni kí ló dé. Ẹ jẹ́ àyà lọ́dọ̀ mọ́ mi yẹmí igi wọ́n bú sẹ́yìn wọ́n ní gbòòsà fún yín olóyè mo láìkì àlàyé tẹ̀sí ẹni tó bá ti dàlúrú kàn mú kúrò ní. Bẹ́ẹ̀ náà ni màmí ó yà mọ̀ róhùn ń bọ̀ ẹja ọ̀sán wọn ní Ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my talented ní kú iṣẹ́ orílẹ̀-èdè Yorùbá o wọ́n tẹ lọ́ọ̀ ṣe àmọ́mí àjọ ń ṣe ni Ọlọ́run ní sì ń bá wa ṣe. Mami Stella Odile wọn ní Ọ̀gbẹ́ni Bobby àṣírí tú ọ̀tẹ̀ ní Mákindé ń ṣe torí Ọọ̀ni ra mọ́tò fún Ìgbòho wọ́n ń dìtẹ̀ lábẹ́lẹ̀ ọ̀tẹ̀ náà ni ó pọ̀ lọ́tẹ̀ yóò tẹ̀ wọ́n rí ni. Evangelist Dọ̀ká Jádesọ́lá mọ́mí inú ẹ̀mí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ mú kí bàbá wa Ìgbòho ṣá mọ́tò náà ò ní jáàmù àmì àbọ̀ Ọlọ́run adájú lórí gbogbo ẹ̀yin tí ẹ gbé wa níjà láti Eastern Texas wọ́n tẹ lọ́ọ̀ sí a. Àtàdétọ́lá iná wọn ní akó ètò ìdílé aláyọ̀ tó ní òbí àtàyà orí ọ̀fẹ́ Ọlọ́run á máa bá gbogbo wa gbé àti ìdílé aláyọ̀ ya mi o gbogbo àwọn tí ó wà nípò olóṣèlú RI máa ń lara àwọn tó wà ní 9 líwoliwo kò yé mi o nítorí wípé wọ́n ti jẹ adùn yẹn rí kò sí ẹni tó fẹ́ kúrò nípò ọ̀la Yorùbá nation jí má sùn ẹ̀kẹ́ àyà o àyà àbí àwòhá ni mo máa ń rí tẹ́ ẹ mọ́ kan gbogbo àmọ́ rò pé typo ni ṣùgbọ́n ó ti ń di lemọ́lemọ́ mọ́ mi ẹ̀ bá ń yẹ̀ wò àyà ní jẹ́ òkè sí àwòhá àbọ̀ àwọn ìjórúkọ àwòhá kárí èwo túmọ̀ rẹ̀ nú Arab àyà bínú sí mi ó ta ìka sórí ni ó ní láyéláyé òun tàkà ìdànù. Mọ́ mi sípà àwọn ní Sunday Igboho should be careful not to employ Fulanis or any other tribes into Ìró Ẹ̀kùn security because it is very dangerous.
bẹ́ẹ̀ ni o tán bá sì ń gbé káàkiri nàìjíríà kán mọ́ gbé délé haúsá o torí bàbá mi ti láwọn ò fẹ́ lójú káàkiri gbogbo nàìjíríà àfẹ́rú ẹ̀kún nílẹ̀ haúsá o. ẹ jẹ́ à lọ sọ́dọ̀ mọ́ mi Grace olùṣòótọ́ wọn ní wẹ́yẹ no space for blasphemy laws mọ́ mi sì wà ní orí ọ̀rọ̀ àfipáká no place for any unlawful laws in Yoruba land. Yoruba land deserves peace and harmony, always enough of your ungodliness. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Florence Alade wọ́n ní a gbọ́ pé alágídí agodi ra mọ́tò fún Antigua níyà àríkúyẹ̀rí o. Wọ́n ló kùnà owó rìkísí ló pa wọ́n pọ̀ tó sọ wọ́n dọ̀rẹ́ sí ọ̀ ṣùkẹ̀ wọ́n á lè máa wọ inú igbó báyìí inú igbó wọn náà ń wọ̀ àwọn fẹ́ wọn fi mọ́tò wọn tan AC kiri òun náà yóò rèpo sí fọ́dún kan fún wọn. Ẹ mọ̀ pé gbogbo ẹni tó bá fún ní nǹkan ní ìsìn ó ń sẹ́tù wọn ni torí kò rojú rẹ̀ ńlẹ̀ gbogbo ìgbà tó fi ṣèjọba ó sì ti ń lọ báyìí ẹ rí i pé kò ṣiṣẹ́ lára rẹ̀ mọ́ bí alára fàájì ní ṣe kiri ẹ jẹ́ àyà lọ́dọ̀ ọmọ mi Olúmọ̀yẹ́bájímọ́lú wọn ni these people has come out with what their agenda is. Ààrẹ àti àṣà Yorùbá ààrẹ àti àṣà Yorùbá Ọba Adéyẹmí ti sọ pé òun ò lè jẹ́rìí Tinubu nítorí pé ó fẹ́ ìbò wọn ní north. FF Káyọ̀dé ń sọ̀rọ̀ nípa faith nígbà tí Fúlàní ń sọ nípa kí Christian fi Nàìjíríà sílẹ̀ fáwọn. Mami Yẹmí Ige wọn ni ó yẹ kí pásẹ́njà yẹn kó sùn wọn irú ìtìjú wo ni gbogbo eléyìí ń wọ́n ńlẹ̀ túrútúrú ni o. Wọ́n á sì báyẹn wọ́ mi ńlẹ̀ àìmí kò ní rìnrìn ìdọ̀tí o. Ẹ jẹ́ àyà lọ́dọ̀ mọ́ mi Adétọ́lá Ìná wọn lọ́kùnrin làwọn àbòbí mi kì í rántí ẹmọ́bìnrin wọ́n bí àtàyà ikú ètò ilé aláyọ̀ ohun yín kò ní kúrò létí aráyé àmì o tí orí kan bá sun àrùn gba ò ló dífá fún àǹtí Gani. Fún tọkọ tálágídí agodi fún oore lórí ń wọ́tọ̀ àdúpẹ́ lọ́wọ́ ni fún ọkọ̀ tí wọ́n fún ìró ẹkùn ti ìpínlẹ̀ Ọ̀ṣun Oòduà Nation Ogomba. Gbọ́n òkè Mami Victoria Bàdéjọ wọn ni ó ga Wike the property destroyer ilé ìtúga jù. Ọ̀ṣun elections coming this weekend is fearful. Let's all pray for peace. Free and fair election. Ìmọ́lẹ̀ has to go all the way with prayers. Oòduà Nation Ogomba we move. Wọ́n tẹ̀lé ọ̀sìn àmúra àtẹ̀wọ́. Àtọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní OBS sọ fún bàbá George kí wọ́n wu ìwà ọmọ ọkọ kí wọ́n sinmi agbájá kí ni wọ́n fẹ́ rí gbà lọ́wọ́ ọmọ Ìgbò. Mami Stella Ogunbajo morípọ̀ yín wọ́n deliver ẹ̀ ó wà intact. Oòduà Nation Ogomba God bless Oòduà Nation wọ́n tẹ love sí wa. At Amos bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ibà òpàpà parada ibà kà síwájú ẹkú ètò Ọlọ́run ní tó gbówó ṣá ó ti borí àwọn ọ̀tá ọmọ aládìkú máa tẹ̀síwájú jọ Oòduà Nation Ogomba wọ́n tẹ love sí àti nǹkan panu bá mi mo rẹ́rìn músẹ́. Kélédùmarè bá ń pa yín lẹ́rìn ayọ̀ mọ́ mi Jẹ́mílà Àgbájí wọn ní brother Bobby mo kí yẹn kú iṣẹ́ ẹ kú ìyànjú iṣẹ́ ní tọ́lọ́run àwa là ń gbìyànjú ẹ̀. Mọ́ mi Kudirat Wahab wọ́n tẹ love sí wa wọ́n tẹ tọ́ḿbọ̀ bẹ́ẹ̀ náà ni mo rẹ́ ja ṣáàkì túnre bẹ́ẹ̀ náà ni ẹbẹ́ mi kó kíní ayáwárè pa ṣáàkì ẹbẹ́ mi kó ọ̀gẹ̀dẹ̀ igi ọ̀pẹ yìí náà àdúrà la fi ṣe torí ẹ̀mí igi ọ̀pẹ amọ̀gùn ẹ̀mí wa ò ní kúrú nínú ìdílé aláyọ̀ yìí o. Bẹ́ẹ̀ ni ayọ̀ wa náà ní kúrú ẹjẹ́ àyà lọ́dọ̀ mọ́ mi evangelist Dorcas Jádesọ́lá wọ́n ní àǹtí Gani sí ẹ rí wípé bí orí kan bá sun àrùn gba ẹja ọwọ́ lórí kí ẹ máa lára Ìgbòho olóṣèlú ló fi ẹlẹ́sẹ̀ mọ́ mi wọn wá àwọn òrí o wọ́n sọ di ayọ̀ ọlọ́pọ́n Ìgbòho ogun ìlara òní burí ẹ lórúkọ Jésù àmì o wọ́n tẹ lọ́ọ̀ sí o bẹ́ẹ̀ náà ni mo yà lọ́dọ̀ bá mi Olúyọ̀mí Olúwọlé wọ́n ní good day my amiable friend bá mi lẹ̀ jẹ́ this Ṣèyí Mákindé na real politician why giving truck to Gani Adams how many years ago very funny man na Ìjòhó be that o Yorùbá Nation Ogomba Rotarian Olúwọlé Eastern Texas wọ́n tẹ lọ́ọ̀ sí wa. bẹ́ẹ̀ ni mọ́mí Grace olùṣòótọ́ wọ́n ní olùkọ́ Ìdókun tó kú kò gba ẹ̀tọ́ tó tọ́ sí lẹ́yìn tí ó bá fẹ̀yìntì ní ọdún yìí bẹ́ẹ̀ náà ni ọdún yìí ló máa fẹ̀yìntì kan tó pa á ẹ̀tún wá fẹ́ ṣe dáadáa fáwọn ẹbí ẹ̀ wá ara tí máa ń mú ègún bá ìjọba rèé o. wọ́n ní kí Ṣèyí Mákindé rántí pé kò gba pẹ́ńsàn ẹ̀ kí àwọn Fúlàní tó pa nítorí náà kí ó dákun dábọ̀ kí ó fún ìyàwó ẹni ó ṣàfúnyàwó ẹ̀ lówó Ọ̀gbẹ́ni Oyèdókun tí kò bá fẹ́ rí ìbínú ńlá Olódùmarè àwọn ti fowó ra mọ́tò abẹ́ẹ̀rí wọn mọ́tò yẹn wọ̀ ti bíi 35 million bá ṣe gbọ́ o 2025 model ni o wọ́n ṣe kọ́ sí orí agbègbè wọn fúnra wọn náà fọwọ́ ara wọn kọ́ láwọn OPC èlò náà ti wá fún àwọn yẹn kódà kò jẹ́ 10 million lẹ́sìn fún wọn náà pé ẹ dìímú náà tán pa ọkọ̀ wọn ẹ̀wà lẹ́jẹ̀ òní ké mọ́mí Juliet Olóníṣàdé wọ́n ní not this time around Atiku you are going to lose again and again by the special grace of Almighty God. Mami Stella Odele wọ́n bú sẹ́yìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ lè pa àyàn lẹ́rìn àbòsí náà ní kọ́lọ́nsánú ṣùgbọ́n mo láìkì ẹ̀.
Màámi Jẹ́mílà Gbájé wọ́n ní òdodo ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni o development ló ṣe kókó kì í ṣe ọ̀rọ̀ apín owó àbí apín ráìsì gọ́ọ̀mẹ̀ntì tó ṣe dáadáa la fẹ́. báwo ni màámi Josephine Aláwìyé girama wọ́n ní bàbá Bọ́dé George ẹ lọ sinmi atótónu ẹ fi president Tinubu sílẹ̀ ẹni tí Ọlọ́run fẹ́ ló yàn ò CSI ò ṣe Oòduà nation going back lágbára ẹlẹ́dà àwọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. bẹ́ẹ̀ náà ni òkè gbọ́ládàmí lọ́lẹ̀ ni Ọlá Abímbọ́lá wọ́n ní obì mo kí púpọ̀ fún gbogbo atótónu yín ẹ ò ní sísọ láṣẹdùn rẹ̀ àmì ẹ bá mi kí àyà sálàáfíà lẹ́wà àkú iṣẹ́ òní wa náà Ọlọ́run yóò máa pọ̀ sí láyé yín nínú ilé aláyọ̀ wa ìyá mi wọ́n tẹ lọ́ọ̀sì amórí wine mo rí fruit kan náà bíi strawberry kọ́ ìyá bíi blueberry àbí red. àtẹlẹ́yìn Adégòkè wọ́n ní wọ́n máa kó wọn gan lẹ̀ wèrè alákatakítì ìmọ̀ wọn kò ní jọ. òkè gbọ́ládàmílọ́lẹ̀ ni ọlá wọn ní adúpẹ́ lọ́wọ́ bàbá wọ̀ ní ìrìṣà fún mọ́tò tí wọ́n gbé fún olóyè CSI a ò fẹ́ àwọn ọmọ Fúlàní nínú security ìrù ẹkùn wa o bàbá mi dámì kan sọ̀hún ibi gíga làyè yín ò pọ̀ kò sórí wọn bẹ́ẹ̀ àwọn ọlọ́tẹ̀ àwọn ti forí bẹ́ẹ̀ wọ́n máa tún láìkí slang tẹ̀ tún gbé wọlé yìí yóò dáa àmọ́ retí ìtọ́lá báà mi Fẹ́mi Àjàyí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ ọpọlọ Ọlọ́run ní í ṣe o Ọlọ́run a máa fún yín ṣe ó ń bá wa ṣe ní báà mi àti kúrò lẹ́gbẹ́ fún wa ṣe a ò fẹ́ sáré àlọ́ nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni à ń tẹnu mọ́ o. mọ́mí Stella Ogunbàjò wọ́n ní àwọn mùsùlùmí alákatakítí wọ̀nyí sàn wá ọ̀nà àti dá ìjà ìsìn sílẹ̀ ní gbogbo ọ̀nà ní ìlú Nàìjíríà Ọlọ́run ọba kò ní gbà fún gbogbo yín àmì ìtàn dálẹ̀ ńkọ́ mélòó nínú wọn ni wọn sọ́pọ́ọ̀tì àwọn agbésùnmọ̀mí ọ̀pọ̀lọpọ̀ wọn sọ́pọ́ọ̀tì inú ọkàn wọn. mọ́mí Fọbalé mọ́mí Stella Ogunbàjò no space for Sharia law in Yorùbá land ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. at Michael Junior wọ́n ní Mìnìtóyìn Michael also known as hallelujah láti sùúrù lérè ìbàgbọ́ má bí wọn alábòsí ni brọ́dá lékè tẹ́lẹ̀ ìjọba anúgbó wàásì burúkú tí wọ́n ń ṣe ẹ̀pá bàbá Tinubu gbọ́ ṣùgbọ́n wọ́n sọ nítorí ìdìbò ó dáa bí Davido ṣe pé ìjọba Amẹ́ríkà kí wọ́n fi Adélékè sílẹ̀ kó ṣẹlẹ̀ kejì. àgbọ́sẹ̀dé Ògúnsáyà wọ́n ní abẹ bàbá wa Sunday Ìgbòho ṣà kí wọ́n ṣọ́ra kí wọ́n má ṣe gba àwọn ọmọ Fúlàní sínú ìrù ẹkùn security kí wọ́n jọ̀wọ́ kí wọ́n má kẹran mérò Ọlọ́run yóò máa tọ́ wọn sọ́nà Oòduà nation going back. Fausat Àyìndé wọ́n ní ẹkú iṣẹ́ ìlú Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run ní í ṣe o àwọn tí wọ́n ń ṣe ìwọ́de pé kí ìjọba dá ọtí inú ọ̀rá padà ni mo ní kí wọ́n má dá wọn lóhùn kí wọ́n lọ wá iṣẹ́ mi ṣe. báàmí Adépọ̀jù Aláyọ̀wá Adémọ́lá Aláyọ̀wá ẹkú ìyànjú ẹ ṣeun Ọlọ́run kú iṣẹ́ o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu kọ́lọ́mbà rántí yín sí rere inú ọ̀sẹ̀ yìí. Máàmí Yẹmí Ìgè wọ́n lọ́lọ́run lè ti pàṣẹ asylum gbé ta lọ́lọ́run ga àti pé mọ̀jà mọ̀sálà máa kíkanjú lógun àti pé yóò túbọ̀ tú àṣírí wọn fún Trump tó bá ní orí ọ̀fẹ́ yẹn kí ó gbé ìgbésẹ̀ láti fi wọ́n sùn. àtìbúnmi mọ́mi ní òbí gòdè sàtàyẹ ẹ̀kú ètò Ọlọ́run ní ti Ọlọ́run á gbà wá lọ́wọ́ àwọn oníṣàríà ìsọnù àwọn báńdíìtì yìí sì máa mú àwọn náà àmì Oòduà nation going back God bless Yorùbá nation and ìdílé aláyọ̀ wa. bẹ́ẹ̀ náà ni mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní Àtíkù wà á tún lulẹ̀ àwọn ọmọ Yorùbá kan tún gọ̀ tó báyìí wọ́n sì tún tẹ̀lé Fúlàní ó ṣe fún yín. báàmí Adésínà Ọládẹ́yìndé wọ́n ní òbí ọmọ ọ̀dọ̀ àgbà báàmí ẹ̀sìn ẹ̀yin náà làgbà tí mo wà lọ́dọ̀ yín wọ́n ní Olúwa yóò máa tú ọkọ̀ ayé rẹ̀ wà mí o ò ní wá sílẹ̀ lágbára Jésù àmì Alájà Kábùlà náà wà nínú mùsùlùmí tó fẹ́ iná ẹlẹ́bọ àti kiriyó rẹ̀ nítorí pé Yínká dín Alájà ní owó ó dín lówó kù ló ṣe ń lọ sọ́dọ̀ Yínká ṣé wípé ìra òfẹ́ kòkòrò dé. ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá tẹ̀ kẹ́jẹ́kẹ́jẹ́ wọ́n tẹ̀ lọ́ọ̀sì àti nǹkan panu. Báàmí Táyọ̀ Àjàyí wọ́n ní until when DSS start to hold all these extremist Islamic clerics accountable bandits and terrorism won't stop. bẹ́ẹ̀ ni ire o on top 100. ibà màámi ọmọ wù mí mo tẹ́lọ̀ yín ní ibà ẹlẹ́yà kàbá ó ti dé ẹlẹ́yà kàbá sí lọ́rùn o. àyà please má jáwé kóòtù fẹ́lẹ́yà o ọ̀dọ̀ bàbá wa Adéoyè ní ẹlẹ́yà wà wọ́n bẹ̀rẹ̀ kó lọ bàbá Adéoyè sọ ti wá ti gbìyànjú rẹpẹtẹ fẹ́lẹ́yà bàbá Adéoyè opened a wine store and a bakery bread for ẹlẹ́yà ní Indianapolis ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ so màámi ẹ̀yin náà mọ̀ ń pa ẹ̀. orí òkè jẹ́wọ́ ẹ̀sẹ̀ rẹ lẹ́wà wọ́n ní ibà mòró múbọ̀ ẹ̀jà ọ̀sán àyà not even major political parties let all opposing parties merge against Olódòdẹ gbogbo wọn máa lulẹ̀ Olódòdẹ máa borí gbogbo wọn Olódòdẹ má gbàgbé ìran rẹ o àfihàn o ẹ bá wa sọ fún Olódòdẹ o ó sì dá nǹkan rẹpẹtẹ sílẹ̀ Yorùbá wọ́n ti fi ilẹ̀ Yorùbá bú tó wá jẹ́ kí ọjà pọ̀ ńlẹ̀ Yorùbá oúnjẹ rẹpẹtẹ kì í ṣe ọ̀rọ̀ ráìsì tó ń fègùn sí lórí o àwọn tó ń fi iṣẹ́ ráìsì ràn iṣẹ́ ìpènà ń jẹ́ o ká nílò òyìnbó ni ó ti níbi tí wàá máa lọ ti gba ráìsì wọn ni máa ṣe yẹyẹyẹ kán máa kó lé politician lọ́wọ́ rárá ó ti níbi tí ráìsì nìkan kọ́ oúnjẹ tán bá ti wo sálárì ẹ pé sálárì rẹ ò tó nǹkan ò ní ìdí ẹ church ń ṣe ní tiwọn gọ́ọ̀mẹ̀ntì ń ṣe ní tiwọn. àmì wọn Táyọ̀ Akínúsì wọn ní òbí ẹ jẹ́ kó sọ fún ará ìlú nǹkan tó fẹ́ ṣe yàtọ̀ sí àwọn tó ń ṣe lọ́wọ́ báyìí ṣé òbí lẹ́ ń báwí àbátìkù. Ayọ̀ọ́lá Ganiyu wọ́n ní olè ni wọ́n ní Ẹdẹ gbogbo Ẹdẹ bò
sí ẹbí Adeleke nìkan ló wà lọ́sùn ni àbí families wọn nìkan ló wà lẹ́dẹ̀. Ọmọ Ọmọlára wọn ní ó bọ̀bí ẹ̀kú ètò Ọlọ́run nítorí ibà oníròyìn àtàtà fún ilẹ̀ Yorùbá ẹ jọ̀wọ́ ẹ̀yin aṣojú ẹgbẹ́ ní Ọ̀ṣun ẹ fún àwọn olùdìbò ní ààyè láti dìbò yan ẹni tó bá wù wọ́n sípò ẹ má ṣe jẹ́ kí ìtàjẹ̀sílẹ̀ wáyé mọ́ for God's sake. Wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ àti nǹkan ìpanu rẹpẹtẹ láti Canada. Máàmí Motilọ́lá Kọ́mọláfẹ́ wọ́n ní ibà pàkà gbogbo èpè èrò àríkẹ́ ló máa padà sí orí rẹ̀ ìrandíran rẹ̀ nítorí ọjọ́ tí ìjọba àwọn afìyàjẹni ti ń ṣe ìjọba ní Ọ̀ṣun láti orí ọ̀gá àwọn àkàndé lọ sí ohun kan lọ síbò ẹ̀kọ́délẹ̀ ohun kan pàtàkì tí wọ́n ṣe fún ará ìlú dípò ibi àtòsí ìjọba afusa. Máàmí Dorcas dúró olúwa túnmí ṣe wọ́n ní Àtíkù máa lulẹ̀ lẹ́ẹ̀kẹrin bàbá Bọ̀dé George lọ́jọ́ kò jẹ́ kó má bàa tẹ́ wọnú sàárè Oòduà nation no going back from Providence, Rhode Island. Mọ́mí Mabel Akínbàbọ̀lá wọn ní ẹkú iṣẹ́ wọ Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run ní ṣe yàtàyá ọ̀rọ̀ yín kò ní bí ayé nínú àmì olódòdẹ ṣé kò ṣeé ṣe ni kí ẹ máa sọ iye tí ẹ̀ ń fún each governor for each state every month from USA. Ó wà níbi tán kọ́ sí ìbọn náà tí ẹ ti máa ń rí kinní yẹn náà ó wà ń ta public kinní ni máa ṣe research lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni bàámi Martin Adébọ̀wálé wọ́n ní alábòsí ni máa ń yìí. What was you guys policy concerning security issues in Naira all these years? Mami Unique baby girl wọ́n ní àwọn alápatà apani very useless people àwọn bandits. Bẹ́ẹ̀ náà ni mo rí ọwọ́ ọ̀fẹ́ 100 tẹ̀tẹ̀ sí wa ọlọ́mọba nífẹ̀ẹ́ yín dọ́kàndọ́kàn dénúdénú o. In fact dé gbogbo ara bẹ́ẹ̀ náà dé gbogbo ẹ̀mí náà àyà ti ń sọ ó ti ń ro nǹkan mi. Bẹ́ẹ̀ náà ni báàmí Martin Adébọ̀wálé wọ́n ní we hailed you security forces thanks for quick response and resolution. Báàmí Joseph oníyàwó ní Ọ̀gbẹ́ni Bobby ìrìà ọkọ ọmọ mi lùjẹ̀sà báàmí á dẹ̀ dáa fún yín bẹ́ẹ̀ ṣe yọ sí mi gúlẹ̀ yìí wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun Olúwa máa bá yín ṣe o ẹ try láti enforce òfin line 5 péré lórí abala comment section àwọn èèyàn tí ń rú òfin o ọjọ́ wo ni kí a máa retí ní Texas à ń bọ̀ láìpẹ́ a fẹ́ yọ sí mi gúlẹ̀ ni ẹ wò ó lórí ọ̀rọ̀ òfin 5 lines yẹn bóyá á yan àwọn task force lórí ibi ó ti sú mi wọ́n dá lóhùn wọ́n fojú ọmọ kékeré wò mí bí tí mo yí sínú wọ́n ń wò pọ́ ọmọ kékeré lọ́mọ ìjàre báàlà ẹ̀ máa gbọ́ràn sílẹ̀ nù bí ń ṣe ṣe nù Ọlọ́run ajẹ́ ìṣíǹjì bẹ́ẹ̀ náà ni yóò máa yé dẹrùn fún gbogbo wa bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àyà lọ́dọ̀ àbá mi tún ni wọ́n ní kí ní dé tí a rí yín níbi àjọ̀dún sweet àti yín Oyin Kọ́nsọ́lá àbí ẹ̀rọ alájà àti Sibrianu báyìí mo wá àmúlẹ̀ mú gírí ni Oyin Kọ́nsọ́lá gan ọ̀rọ̀ ayé tèmi kò dá mọ̀ àtọmọdáyọ̀ Fákọ̀yà wọ́n ní èwo ń ti ṣàríà ẹ lé wọn ní mágùn jọ mágùn àwọn tó bá ń ṣèṣekúṣe ni wọ́n máa ń lé mágùn. Ó rẹ àwọn ẹ̀ka àbọ̀ padà sẹ́ẹ̀ mí sí mi ju èmi mí sí yín ó yá pápápá ni ẹ ṣe o ọ̀sẹ̀ yìí tún ti ń lọ ẹ̀mí wa ò ní lọ mọ́ láṣẹ Olódùmarè ẹ wá nǹkan tẹ́ẹ̀mọ̀ sọ̀rọ̀ àjìjà nínú ìròyìn ìdílé aláyọ̀ ẹ wá nǹkan tẹ́ẹ̀mọ̀ fi tì sọ́hùn bó somi olómi tútù bó ṣe ẹlẹ́rìn dòdò ni ẹ mọ́jú ní ṣúgà ju o ẹ gélẹ́mọ̀ sí gbogbo tẹ́ ẹ bá mu ẹ mọ́ tíráì tẹ́ mọ́ gélẹ́mọ̀ sí bá mi kílẹ̀ ń jẹun ẹ ń japa síkìn èmi náà láìkẹ̀ kí ní wíńgì yẹn ni o ìtàn síkìn mọ́ tì sẹ́gbẹ̀ẹ́ ní bó ṣe tóbi tó ṣùgbọ́n sẹ́ rí apá rẹ̀ tí wọ́n ṣe mi ò mọ̀ ìdí tí mo ṣe láìkẹ̀ ẹja náà nǹkan mọ́ fún mi ní ẹja kó tóbi báwọn ó tì sẹ́gbẹ̀ẹ́ ní orí ẹja ní mo mọ́ jẹ kó wá jẹ ọbẹ̀ olómo oyò mi ìdórí ẹja dídín o ó dá àwọn ẹtí wà nǹkan gbogbo tó bá lọ́wọ́ yín tó bá nù lé ní kẹ́fì panu kẹ́fì sọ̀rọ̀ àjíjà kí wọ́n mọ̀ gbé yín débẹ̀ bọ́ bá dilẹ̀ báyìí bá wà bó bá dénú yín kọ̀ǹdíṣàn mẹ́ta ní terms and condition ẹ bá pín fáwọn olólùfẹ́ yín bóyá ẹ̀gẹ̀rẹ̀ dọ́dọ̀ àwọn ọ̀tá yín náà ẹ fi dán ọmọ ni ẹ fi mójú wọn Ọlọ́run bá ti fọ̀tá ẹ̀ nìran ni kò lè panimọ́ ìròyìn yín mọ́ tú ọ̀tá láṣìírí tí ó fojú ọ̀tá yín hàn yín ó dá alákọ̀ọ́kọ́ nú ìròyìn tá a mẹ́nu bẹ̀ jẹ́ àyà lọ́dọ̀ àwọn ẹgbẹ́ labour níbi tí ìyẹn kì í ṣe labour party fún àwọn onípolitician ẹgbẹ́ labour fún òṣìṣẹ́ ara wọn TUC wọ́n ganu sí máìkì wọ́n láwọn ò ní gbà kan ta refinery bẹ́ẹ̀ náà ni lórí minimum wage wọ́n ní ká fáwọn lọ́rọ̀ sọ kí wọ́n bá ń sọ pọ́n mọ̀rọ̀ sọ fúnra wọn. bẹ́ẹ̀ náà àwọn láti gbọ́ ọ̀fìn tó tó ẹ bá ń tẹ̀ sí. Got to the right places, and at the end, our government, gave licenses for people to import food, and a lot of importers brought in food that sufficiently crashed the price of food. Whereas it was good for us to produce food internally, but the price as at then was skyrocketing because of the singular issue of farmers not being able to go to their farms. So today, that challenge still exists with us because we are hearing that government wants to stop some of this food importation. This food importation could be stopped only and only if farmers could go back to farm. Only if and only when the supply end has been solved. And because simple economics from our secondary school are that when the supply is limited and the demand remains constant or a bet increase, the price is going to increase.
We don't want bag of rice to go back again to 100,000 naira. We don't want bag of rice to go back again to 120,000 naira. Even where it is today, we still believe it's still relatively high. We still believe it can still come down much more than that. The same thing with the price of tomato. The same thing with the price of yam. Because we must feed ourselves before we are able to do anything else. So we are calling on government to sustain this policy and solve the state of insecurity so that our farmers could go back to farm. When our farmers could go back to farm in their numbers, when we are not producing food and we have solved the issues of supply, then we can now say it is high time for us to stop food importation. But for now, we completely support it. We think that it is one policy that has drastically reduced the price of some staple food, and we want government to sustain it. Let people that clearly understand how to run refineries, people who have petrochemical plants all over the world, let them come and buy equity in the refinery so that government holdings in those refineries will become maximum 49% and the private sector will owe 51%. We have said this 25 years ago. That this is the most veritable way to get those refineries functioning. We think that state police is rife. We think that the time to implement state police is now. We are calling on government not to relent, not to listen to the people who are making those advocacy that the state police will be used against, politicians will use it against themselves. We are calling on government to sustain this policy and solve the state of insecurity so that our farmers could go back to farm. When our farmers could go back to farm in their numbers, when we are not producing food and we have solved the issues of supply, then we can now say it is high time for us to stop food importation. Then we have also observed, as we have followed keenly, that there are still, whereas the issues of the macroeconomic policies, to a very large extent, it has been stabilized. The issue of inflation, it has been curbed relatively using the figure from MBS. If you look at the issue of the exchange rate, it has relatively stabilized. But this has not dovetailed into the microeconomy. The macroeconomy is known to the economics, is known to the bourgeois. But for the talakawas, for the workers, for the traders, all they relate with are the issues that are bordering on the microeconomy. That is, how much do I purchase goods in the market? That means, what are those basic things that affect you and I on a daily basis? As we said, macroeconomics to a large extent has been stabilized, but it has not dovetailed down to microeconomics. Ọ̀rọ̀ àwọn náà lẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn o, àwọn èèyàn ní bí ẹni wípé wọ́n ń gbèsè ààrẹ Tinubu lẹ́yìn ní òbí tẹ̀ jẹ́ pé àwọn náà ń dọ́gbọ́n sọ̀rọ̀ wípé káyé ìjọba ààrẹ olódòdó improve, wọ́n sọ̀rọ̀ nípa pé kán mọ́ ta refinery pé kí this is not the time. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ̀rọ̀ nípa importation of food pé ẹ kó oúnjẹ wọlé o, ìgbà tí ó tẹ́ ẹ kọ́kọ́ tilẹ̀kùn mọ́ oúnjẹ síta ẹ mọ bó ṣe rí ńgbà náà, nǹkan ti wálẹ̀ díẹ̀ ṣùgbọ́n àwọn fẹ́ kó tún wálẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Àwọn ní ṣé bí ara àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ làwọn ilé ìwà wọ́n béèrè owó oṣù, pọ̀n náà wá fi kún lórí owó oṣù ni wọ́n sọ nǹkan kan pa ẹ̀. túbọ̀lẹ̀ tó ń sọ tó dùn mọ́ mi jù náà ni ti police state police pé àwọn ṣàtìlẹ́yìn fáre olódòdó kọ́ mọ̀ dá wọn ẹnikẹ́ni lóhùn tó bá ń sọ wípé kò tí ì yà fún state police. ẹ̀rí yẹn sọ dáadáa, ẹ̀rí sọ inú mi sì dùn. ó dá ẹ̀ka àbọ̀ padà ẹja wá yà ní ọ̀dọ̀ àwọn sẹ́ríkì, àwọn leaders nílẹ̀ haúsá tí wọ́n ti pẹ́ wọ́n ti joyè l'Anambra, wọ́n wà ń bẹ̀ nígbà tí Peter Obi ṣèjọba. ọ̀rọ̀ yìí sì ti fẹ́ dá wàhálà alẹ́, wọ́n wá ga máìkì sí wọn lẹ́nu, àwa mọ̀bóyá náà fẹ́ fi ṣe politics ni. wọ́n fẹ̀sùn kan Peter Obi nígbà náà bó fojú àwọn haúsá gbolẹ̀, àwọn ará northern pàápàá jùlọ àwọn mùsùlùmí pèsè ní wo mosque ṣeré. ẹ jẹ́ á wo ohun tí àwọn ará bí fẹ́ sọ, bóyá wọ́n gbèsè lẹ́yìn, bóyá wọ́n dìbọ́ǹkì ẹ̀yìn. a fẹ́ mọ̀ òótọ́ àtòdodo ayọ́ ní ẹgbàgbé, wọ́n bá gbèsè lẹ́yìn wọn ti gbowó ni, wọ́n bá wá gbèsè lẹ́yìn nǹkan òun ó gbọ̀rọ̀ wọn gbọ́ wọn ní politician ni ọ. ẹ bá ń tẹ̀ sí. Thank you very much. My name is Alhaji Garba Haruna, the Sergeant Hasara Boka, Chairman of the Traditional Council of Anambra State. That's my name. When Mr. Tinubu was the governor of Anambra State, we would like to know how you people were related to the government and you people. Were there any acts of discrimination against you or segregation? Were you made to feel a part of the government, people of Anambra State? We don't Almighty Allah because I cannot tell you what I don't know. Peter Obi, he governed Anambra State as a governor, and that's no different from the indigenous or non-indigenous. Whatever the indigenous are getting for his government, we, the northern community, will also get it. All these lies, what they're saying, I didn't say any different about that. He didn't hold us for a single time. We are together. The relationship with Peter Obi is cordial. Peter Obi, during his tenure, free education
is for everybody, which most of my children from primary school, secondary school, they finish it free education. Peter Obi sponsors some of us to Mecca, as he sponsors some to the Jerusalem. So there's no discrimination about Peter Obi and my community. We are here before ABGA. We were here when ABGA formed. We are here when Peter Obi started politics. First time and second time, I didn't see anything bad that we said that we have seen Peter Obi show the difference between we and his own brothers in Anambra State. So there's this issue of ID card. There's not any ID card. For social media, you must have, I come across one ID card, which we, the northern community, make that ID card within ourselves. But for what? But you know, this one has this organization, this one has organization. We don't that one to ourselves. Not to Peter Obi order us to do any ID card. There's nothing like ID card, but done by Peter Obi for the northern community. That's not. So how does it relate with you now that he's no more the governor? He's always beating us, either Salah or even if not Salah. He's sponsored for it. He's even helping us to rebuild our mosque. Peter Obi is doing that seriously. I didn't see different from Peter Obi. Peter Obi, he always remember that yes, we are. The tell you right, for the whole one thing to tell you, if I'm going to put somebody who follows the step of Peter Obi is in Gigi. That's the truth, because he can still listen all as Peter Obi is listening all time to time, whether campaign or not campaign. He's looking for position, not looking for position. Peter Obi is calling us for a meeting. He's calling us to his house. He's coming to our mosque. So I don't see any bad about that, Peter Obi. We want to address the campaign going on somewhere across the country. Like he was discriminating against the northern community. This is politics. What advice here to the people? My own is, you know, I'm fully concerned about Anambra State. But if the northern can hear what I'm saying, because I'm here with Peter Obi, they are just here rumor. I was interviewed with Dutch Abala, that's Dutch, yes, radio. Diamond, yes. He called me. We do the same interview. You see, he do the same interview because he broke out what he don't know. And I told him the reality. And he even asked me, which party? I said, I'm a traditional ruler. I don't have party to join. You know, anybody come, I will pray for him, but I know who is good for us. So Peter Obi has nothing bad since he started till today. Since I know Peter Obi, I didn't see any bad. Peter Obi can convey meeting with the traditional ruler, with the northern community. If I'm not there, he will stop the meeting until I come. So this is a good government. Sometimes what people are saying, all this, what people are saying is just because of developing between Opiweka and the Headbridge. That is the only problem that people are saying here and there. And Peter will call us for meeting. Show all the right land, because that particular he won't make it. How many? About 4 lanes. 8 lanes, yes, to enter Anambra State. And there are where they go to market and so on. He went and showed another land for them to enter. But you know, people, if they say this is what I want, they give you another place. They will think say that place where they are, the base is better than where they are going to. That is the only way I know say yes. And it's on the cost, because it's very close to the main road. To open that particular place, there's no way to open that place without touching that market. But in terms of ID card, in terms of people, we don't like Hausa people, we don't have the no, let the people know. Let the people know. Politics is not like that. When you see the right, say the right. If you see the wrong, say the wrong. I didn't see anything wrong about Peter Obi. Àyàbọ̀ ló ṣe wá rí sí òun ló ti gbọ́ lẹ́nu Fúlàní yìí o lórí wọn l'Anambra ó sọ̀rọ̀ òbí dáadáa mo ní kí ló expect ó ló ti gba nǹkan ó ní politician ni mo ní ká mọ̀ wò bóyá àwọn tilẹ̀ Haúsá wọn máa torí epo jẹ́sùn wọn torí iṣu jẹ́po bóyá wọn á dáríjì Òbí nítorí wọn ní ọmọdé kì í mẹ́kọ́ jẹ kọ́ mọ́ra lọ́wọ́ bóyá wọn á wòsè fòbí ṣùgbọ́n nílẹ̀ Haúsá politics ilẹ̀ Haúsá wọn wè ní ibi tí wọ́n bá ti darí sí náà ni wọ́n sì ní àwọn mẹ́ta gbòógì ni wọ́n tán tẹ̀lé nílẹ̀ Haúsá Buhari tó ti kú Kwakwanso àti Mr. Atiku wọn náà mẹ́ta gbòógì tán tẹ̀lé gangan nìyẹn yẹn movement tán nílẹ̀ Haúsá Atiku sì wà ṣé gbogbo àwọn yòókù wà dà sẹ́yìn Atiku ni pàápàá jùlọ àwọn tí Kwakwanso tán láwọn ò ní dìbò fún torí pé ó fòbí sọ̀gá ká lóun ní ọ̀gá tóbi jẹ́ gbákejì wọn ni àwọ̀rọ̀wọ́ làwọn ó dìbò fún ṣé wọ́n wà àárọ̀ sẹ́yìn Atiku ni àti àwọn tí Buhari tó ti kú the shepherders die ibo ni àwọn àgùntàn wà wọ́n sara wọn jọ ṣáwọn náà rọ̀ sẹ́yìn Àtíkù ni wọ́n á torí pé ó jẹ́ ọmọ àwọn wá láti ilẹ̀ Haúsá wọ́n ní kò rí bẹ́ẹ̀ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́yìn Kwakwanso náà máa wà mo ní Kwakwanso ní jurisdiction rẹ̀ ní ìsìn tí wọ́n ti wá ń sọ̀rọ̀ Tòbí ní ìsìn àwọn kan náà sì wà tán kóra àwọn ẹyọtán láwọn ò gbà ti Tinubu ṣùgbọ́n àwọn gómìnà wọ́n ń pariwo tẹ̀lé Tinubu wípé ṣẹ́ mọ́ dáhùn lóhùn àwọn tó wà lẹ́yìn wa àtàwa náà ẹ̀yìn rẹ ní gbogbo àjọ tò sí ṣùgbọ́n àwọn nǹkan fi mú fínlẹ̀ ògbésè yìí sí pé wọ́n ń tan Ààrẹ Olódòdẹ wọ́n fẹ́ ti Ààrẹ Olódòdẹ dé gegele mo láàrẹ Olódòdẹ mo bọ́ ṣe ń play game wọn ṣe rẹ́pọ̀n gbogbo wọn
ọwọ́ Ààrẹ Olódòdẹ ló wà. Ẹ sì mọ̀ wípé kán tó ṣe ìdìbò gómìnà tí kinní náà kọ́ ṣe ti federal government tó Olódòdẹ náà kọ́ ṣe mo ṣe gbọ́ àbí tí ò bá ti yàtọ̀ tí presidential náà kọ́kọ́ mọ̀ ṣe àbí tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni torí ká ní pé governorship náà kọ́kọ́ ṣe tán bá ti wọlé tán báyìí wọ́n lè kọ̀yìn sí Olódòdẹ ṣùgbọ́n ẹjẹ́ àmọ́ wò ó tí Olódòdẹ náà ò bá fi complacency sí ṣùgbọ́n tí Olódòdẹ ò bá wá wìn ní dáadáa ńlẹ̀ Haúsá tá a sì mọ̀ pé lẹ́ẹ̀ Ìgbò wọn àti play game lẹ́ẹ̀ Ìgbò fún wa torí mo mọ̀ pé Ààrẹ Olódòdẹ ó fẹ́ rí ilé sí Nnamdi sásìkò náà ká mọ̀ wò ó bóyá wọ́n torí ẹ̀ dìbò bóyá wọn wà ní dìbò fún bóyá Peter Obi náà tẹ̀lé tó jọmọ wọn àwa tá a wá jẹ́ tilẹ̀ Yorùbá náà àwọn yẹn ń pariwo pé àwọn ò ní dìbò fún Olódòdẹ o bẹ́ẹ̀ náà ni alágídí Agodi náà múra wípé òun ó pín ìbò rẹ̀ yẹ́lẹ́yẹ́lẹ́ Peter Obi náà ganu sókè wípé bóun ṣe gbà á lẹ́kọ̀ọ́ lọ́jọ́ sí lòun ó ṣe gbà á mo ní ó dá ní ìbọn permutate afẹ́ fún wọn pa wẹ̀dẹ́ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ ní tiwa ni wípé a ti ń gba ń tá a ní ìdìlọ́wọ́ Olódòdẹ a sì fẹ́ kó débẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì bọ́ bá wá rè ṣe mistake tán rè gbọ́kànlé àwọn Fúlàní tí Fúlàní yóò jọ fojú gbogbo wa rí ó dìgbà náà lọ́hùn. ó dá káàbọ̀ padà ẹja wá yà ní ọ̀dọ̀ UK kò sí ní tó kà wá ń bẹ̀ àwọn Haúsá kan ti láwọn ò ní dìbò fún òní kọ́kọ́ náà sọ bẹ́ẹ̀ fún àwọn kan náà kóra wọn jọ lánàá àwọn Kannywood wọ́n láwọn àwọn olórin àwọn celebrity wọn lé Haúsá wọ́n láwọn ò ní dìbò fún Olódòdẹ ò torí ẹ̀ mọ́ wá interview rọ́kàn kiri wọ́n sápara rẹ̀ dọjọ́ kú ẹja yà lọ́dọ̀ UK wọ́n dìde tán ṣe ń fi air defence support lọ Nàìjíríà àti military base wọ́n lòun rè the United Kingdom has proposed supporting Nigeria with air defence system counter unmanned aerial systems and enhanced military intelligence capability as part of plan to deepen its strategic defence partnership with the Nigerian army. wọ́n ní kò dìgbà tí ogun bá dé kéèyàn tó múra ogun lẹ̀ wọ́n ní ẹ mọ́ bẹ̀rù wọ́n nífẹ̀ẹ́ yín làwọn ní o. British Defence Advisor to Nigeria, Brigadier Tom Harper, on Tuesday during a visit to the Chief of Army Staff, Lieutenant General Waidi Shaibu at Army Headquarters Abuja. Wọ́n níbẹ̀ ló ti sọ̀rọ̀ yìí pé àwọn propose pé UK propose support fún establishment of a reference forward operating base within a cantonment environment, the expansion of tactical intelligence, surveillance and reconnaissance capabilities to brigade level. Wọ́n ló ní level wọ́n ní ṣùgbọ́n kìíní táwọn propose ìyẹn military base wọ́n ní àwọn ò ní dáadáa lẹ̀ kì í sáwọn làwọn fẹ́ dáadáa lẹ̀ kò ní jẹ́ isolation from barrack wọ́n nínú barrack military base within the barrack ni pé reconnaissance ẹ ní ìdí ẹ o pé air base tẹ́ ń wò yẹn pé air support táwọn sọ air defence kì í ṣe kíní nìkan náà fi ń ṣe o kì í ṣe pé wọ́n fi ń defend nìkan o pé wọ́n máa fi gather intelligence náà mo ní wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní the discussion further covered potential transfers of protected mobility vehicles and specialized ammunition support according to a statement by the acting director pé ilé ìtẹ́ ẹ̀mọ́ làágùn láti ra nǹkan ogun yìí wọ́n kó nǹkan ogun kan wá ní ìsọ̀fẹ́lẹ́ lè sì bàdé tún gbáriwo lẹ́nu vendor igbe lẹ́nu àwọn Haúsá àwọn Fúlàní rí i pé wọ́n ní fẹ́ gbà. Harper also disclosed plan to expand regional train the trainer programs covering combat tactical drills, casualty care, and advanced patrolling. Wọ́n ní the British Defence Advisor to Nigeria, Brigadier Tom Harper, on Tuesday ló sọ gbogbo eléyìí lẹ́ẹ̀kọ́ta àwọn iléeṣẹ́ ológun l'Abuja. Wọ́n ní the Chief of Army Staff náà dáhùn wípé àwọn fọwọ́ sí tó bá ti jẹ́ wípé káwọn jọ fọwọ́sowọ́pọ̀ ni wípé ẹnìkan ìjáwádé àti wípé ká fọwọ́wọ́ ní jẹ́kọ́wọ́ mọ́ building a more adaptable, combat ready and resilient, capable of responding effectively to evolving national and regional security threats. Wípé ọ̀rọ̀ ti kọjá abẹ́ ṣe ń wo ọmọ Nàìjíríà nítorí gbogbo tí ń ṣẹlẹ̀ ní Sahel yìí mo ti ẹ̀gbọ́n tán náà ń blame Nàìjíríà tí Nàìjíríà náà ń blame wọn gbogbo Mali gbogbo Niger gbogbo èmi ní Senegal gbogbo ibi tí àwọn JNIM àwọn ọmọ ẹlẹ́gbẹ́ Agbésùnmọ̀mí tán wà gbogbo fíìmù tá a fi hàn yín jẹta àbí jẹrin kọ́hún wọn náà fẹ́ dènà dìhàn torí ó ń fẹ́ lójú bò tán bá fi lè overpower wọn yóò lè ní Áfíríkà o ó dáa káwọn ògbọ́n sì ṣe bóyá wọ́n gbà bóyá ní ìgbà ó ti pẹ́ táwọn Haúsá ti mọ́ palárí àwọn ènìyàn gbà ilé ní ó wà mú ayà lọ́dọ̀ Ahmed Baba ó ti gbà kan bá ààrẹ Tinubu ṣiṣẹ́ òun náà ti jẹ́ ó ti mú rí ẹ̀yẹlé rẹ̀ bónílé jẹ́ ó bónílé mu nígbà tó dọjọ́ kó yẹrí olóhùn ọba rẹ̀ sí mọ́ wípé adviser post tán fóònù nínú Aso Rock òun ò rí wọn sójú rí wọn ìgbà kóhun advice wọn
kí wàá náà fóun jó yàwó dì sí tóun ò lè gbẹ̀díyẹ ó wá ń kìlọ̀ fáwọn akẹgbẹ́ rẹ̀ wípé yóò le yóò burú jáde ẹ̀ tí rí nǹkan kan pé ààrẹ olódò dẹ́fẹ́ bá ti ń jẹ́ ní onílẹ̀ haúsá pé ẹ gbọ́dọ̀ gbà kó wọlé ẹlẹ́ẹ̀kejì the north is finished bóyá sọnù if Tinubu wins in 2027 he is the worst president ever Kim ló sọ bẹ́ẹ̀ lèmi náà bá ń kìlọ̀ fún ọmọ Yorùbá pé it will be worse than ilẹ̀ haúsá if Tinubu does not win in 2027 ó gbọ́dọ̀ win word and opposite lọ́rọ̀ wa títí wọ́n bá bàjẹ́ ní tiwa lè dá wo títí wọ́n bá fi lè dá tí Tinubu ò dé bẹ́ẹ̀ hey ọ̀dà economy n tó bá wù ní kẹrù ẹrù tẹkọ́nọ́mì ẹrù tí wọ́n fún yín ráìsì wọ́n fìgùn lé ẹ̀ ń búra ṣùgbọ́n between me and you àwọn táwa ń diaspora ta ní í ṣera wọn ẹ̀nà tí wọ́n kò giri ni mo ti sọ púpọ̀ lọ́rọ̀ lẹ́ẹ̀kan ṣùgbọ́n náà wọ́n gbà kan ti àwọn kò giri ni wọ́n ti èmi kò giri yẹn wọ́n mọ̀ tì yẹn wọ́n mọ̀ tì mí gbọ̀ngbọ̀n wọ́n sì mọ̀ wọra mìíràn tó fi tì mí kò giri tó wá dìgbà tó bá tì mí kò giri tí ò rí mi tì mí tí n bá tún fún láyè lẹ́yìn ìgbà tó tì mí kò giri tán ṣé kò ní fún yàn lọ́rùn pamọ́ giri ṣé kò ní fún yàn lọ́rùn pa ìgbà tó wá sẹ̀ tí ò kò giri ló ṣe wà fẹ́ mọ́ gbèjà ara yóò ti rẹ̀ ọ́ so wọ́n tì wọ́n kò giri yẹn owó yẹn náà ó níbi tó ṣiṣẹ́ dé o ẹ bá ń tẹ̀sí ẹja ló gbó sọkúsọ tó ń sọ. You can't change the democratic process in this country, and it will continue going down and going down and going down. So the legislature is very, very important. This particular legislature has given up the fight a long time ago. It's now at the mercy and the beckoning of President Tinubu, and they will do everything he wants them to do. Everything. I wonder sometimes what they will do, how they will go and campaign, what they will say to Nigerians, because they will have to campaign. Unless they have fixed the electoral process in such a way that they will just stay indoors during the campaigning period and then get re-elected back. They have to go back, and Nigerians will ask, what did you do? What did you do? When we hear so much money is being released to the federal government, to the state government, local governments, and ministries aren't paid, so much money that should go to places and isn't going. Where is all that money? Did you guys save it or hold it so that you will campaign and come and give us a pittance during elections? There are a lot of people that will be severely embarrassed during the campaigning. We are waiting to see what they will do, and we will be out there in the field, and we will urge people to ask questions. The only way we can reverse this trend is to have a free and fair election in 2027 and get a new leadership in place. Then you ask, where's all this money? How can we have a budget running into trillions? And then you hear for months and months, ministries haven't had money released to them. And at state level, ministries are not being funded, agencies are not being funded. You have to pick and choose which agency. Where's the rest of the money? So I think the reason why some of us are so focused on having a change in 2027 is we need to bring an end to this rot. The people who have made everything worse now, they come back. If there's anything worse than worse, they will do it. They will do it. They don't know any option. They don't know any alternative. This is how they came to power. This is how they stayed in power. This is how they garnered all this money that they were housing for the elections. And they will do it. A question you raised. How is it, why should we tolerate a situation where the president jumps from primary school? I'm presuming he mentioned the primary school he attended. He mentioned, I didn't look at the data very closely. Did he mention any primary school or secondary school? Well, this is why a lot of people are saying this should be challenged. Our constitution says you must have been educated to secondary school level. Exactly. If you don't tell us where you went to primary school, you don't mention which secondary school you went to, which is the threshold for our constitution. You only tell us where you went to university. It should be challenged. We should challenge it and say, no, that's not good enough. We don't want, the constitution didn't say how many degrees you should have. It says, say which secondary school you attended to, and we can verify. Those who want to go and verify can verify. Those who want to take it on as a face value can do that. And that's really the point. Why is he jumping the secondary school end? In America, it is possible to go to university, quite possible, without secondary school, as we understand it here. So if you just bring that back to us, they didn't say, oh, it's equivalent in America. They said secondary school education. They didn't say, oh, it's equivalent in America. So I think that thing should continuously be challenged. It had been challenged before, and we should continue to challenge it. But the second issue you raise is even more fundamental. The quality of people who lead this country is abysmal. And this explains to a large degree why we continuously decline. The first Nigerians who openly said that the greatest service Tinubu will render this country is not to have been president. After you achieve your president, please don't run again. Please. For this country. For your own sake. Don't run again. And I'm still saying so. He has nothing left to offer. You've been president for 4 years. The records will always show you were president. You didn't do very well. The statistics that you dish out will tell you that, did reforms and they paid out. The reality on the ground is that you're quite possibly the worst president Nigeria ever had. Really, sir?
Yes. I mean, look, the problem is the disconnect between the government and the people. Catholic bishops went to the president. These are highly respected people. He must have thought, this is a good outing for me. Otherwise, he wouldn't even have agreed to meet them. Everybody knows them. They went to him, politely said to him, Mr. President, the people are not happy with you. They are hungry. They are insecure. There are a lot of problems running in the country. For every issue they raise, he said, no, you're wrong. I'm right. There's no hunger in this country. What you're saying is not true. Fundamentally, if the North wants to fix itself, the North needs to speak to itself. Look at yourself. What are you doing wrong? All the power is centered around governors, all of it. Now, if these governors now also decamp and say, no, to hell with what is going on in the North, we want to be re-elected, so we want to go and become cheerleaders to President Tinubu, then the North is finished. ó rẹ káàbọ̀ padà mọ́jà pẹ́ lórí Mikimi ẹjá wá yà ní Ọ̀ṣun state àkọ́kọ́ yà lọ́dọ̀ bàbá onísọkúsọ tó sọ̀rọ̀ lánàá wọ́n ní sẹ́nítọ̀ ní ọ́ o wọ́n sì ṣe àwọn oníjàgíjàgan àáfàá sẹ́nítọ̀ ní ọ́ o là ń gbọ́ pípa lọ pa wọ́n ní kán ṣe kámẹ́rà àwọn kan pín káàkiri kan pín dáàrin jà àwọn ò máìn wọ́n ti wá padà báyìí wọ́n ti ń yí ọ̀rọ̀ wọn o kámẹ́rà gbé tó ní kí wọ́n rìkọ́ọ̀dù òun kí wọ́n pín káàkiri òun ò bá wọn rángúnṣẹ́ o ó ti wá padà bá wọn rángúnṣẹ́ báyìí o nígbà tí wọ́n pariwo lé lórí iṣẹ́ rí àwọn alágbára n tó ń jẹ́ kálágbára sì máa mú ogun tí ń ṣe jẹ ní wípé kámẹ́rà ò gbé àti wípé láàrin àwọn títí tó ń yàn jẹ àwọn yẹn wọ́n bẹ̀rù àti sọ̀rọ̀ ṣe rí ọjọ́ tí èrò bá ti pé sórí alágbára nípa ìfìyàjẹ èèyàn nípa ìnilára tí fi ń ni àwọn tó wà ń sọ̀rọ̀ à ń díẹ̀ àwọn subjugate ẹ̀ tí fi ń ni wọ́n lára so ìbò ń correct ẹ má bínú ó lè wọ́n correct ẹ sá ti mọ ẹ láì bí àǹtí mo fẹ́ sọ ọjọ́ tèrò bá ti pélé lórí táriwo wá expand tọ́lọ̀ ń bá wọn amplify ariwo yẹn ẹ̀rí kó sì ń fọwọ́ sọ̀yà lánàá pé òun sọ bẹ́ẹ̀ ẹ rìkọ́ọ̀dù òun ẹ lọ pa wọ́n ó ti yí ọ̀rọ̀ padà ó ní ìbò ó lówe lòun fi pa pé àwa tá a jẹ́ kìrìsìtẹ́nì pé lówe ni Jésù máa ń sọ̀rọ̀ àti pé àwa Yorùbá náà lówe là lùlù àgìdìgbò mo ní ìlù àgìdìgbò kill you there mo ní ìlù àgìdìgbò ni wọ́n pa yín ẹ̀yin ìkà ṣé àwọn tẹ́ ẹ rán níṣẹ́ lọ sílé ìgbìmọ̀ asòfin náà rè torí politics anémi ò tí ì rescue kankan téèyàn lè fi pààyàn àfi tó bá jẹ́ wípé òfin mú ọ pápá àyàn ní ọ that's the only excuse mi ò rescue kankan tó fi wá máa wá ikú ọmọlàkejì rẹ bandit wà ń bẹ̀ ò pé kúlẹ̀ hàn lórí àgbọ̀ orí kó oníkànbọ̀ ṣe fídíò kan pín káàkiri torí politics torí ń tẹ́ fẹ́ dà tẹ́ ti dà rí tí ò wá sí lákàtà yín mọ́ tẹ́ wá fẹ́ fagídí gbà lọ́wọ́ ẹni tó ń dà lọ́wọ́lọ́wọ́ tọ́lọ́ ń gbà fún yẹn náà sì lóhùn ò ní gbà fún yín òun jó lóòótọ́ jíjó ìṣe dìdìrín ẹ má fojú dìdìrín òun gbọ́n o òun sì ya wèrè ṣé Davido wà ya wèrè àwọn tó di industry mu kò wà ní ran ọ̀nkù ẹ̀ lọ́wọ́ owó sì wà nílẹ̀ bí yẹ̀pẹ̀ ẹ rí pé FCC gan wọ́n káwọ́ gbéra fẹ́ lè gbẹ́sẹ̀ lé àkáǹtì owó wà nílẹ̀ bí yẹ̀pẹ̀ ó sì gbọ́nú dẹ́ ẹ bá ń tẹ̀sí ẹjá gbogbo sọkúsọ tí bàbá yìí sọ tó tún pe Adeleke ní AI robot pé sí èèyàn gidi ó wà mọ́ tẹ̀lé AI ẹ bá ń tẹ̀sí ẹjá gbọ́. nígbà yẹ̀wò nìyẹn tí a bá tún gbúrò akọ́ọ̀dù kankan nílé sàmbí. ìbò tá a máa di ìbò ilé ẹ̀ríkọ́ọ̀dù mi ò kẹlẹ́ sọ́dọ̀ níbi. ìgbà tá a sọ a ní fìlà burúkú dáńdé fìlà yẹlò fìlà gẹ́ndìsì fìlà ẹranko ẹranko ló pààyàn. èló ló ti rí tí APC pa abẹ́yẹn ní kọ́ni gbogbo àwọn ọ̀pá yìí. so àti dé àti wá sọ fún yín títí dọjọ́ ìbò tí a bá rí wọn ó pa ni o. àwọn ìlú máa wò. ní kí n tún play fún yín kẹ́ ẹ tún gbọ́ ní ibi tó ti sọ ẹ wá já wá wòrọ́ tó lọ pa níbi tó ti kóró ẹ̀jẹ̀ odidi àgbàlagbà sẹ́nétọ̀. The what they are talking about is a policeman is doing his work. They are terrorizing people there. Many of these other people have been coming here to report them. So we should listen to them because they are all my people. They are called people in Ilesha. The PD people in Ilesha. They are all my constituents. They are my own. I develop all of them. So if I say they should not listen to them when they come for vote, it doesn't mean that I ask them to kill them. If you kill, what will kill you is death. It's a serious matter when you take life. They are the people taking life. I'm not. By this solo Iwara,
I spoke in Yoruba, and unfortunately many of you did not understand the parables in Yoruba. I told them we started the story from February 2025, local government elections. 4 of my people were while 60 had bullet wounds on their bodies. Till today, nobody was arrested. And the same government was running up and down dancing. In April 2025, there was another massive killing of 4 people, including an elderly person, that lost his head. Till tomorrow, the police went there, they removed the dead bodies, and nothing was heard about it. The Oba's palace was burnt down. Oba's car was burnt. It even led to the death of the Oba today. There was this serial killer called Solomon Adefioye, called Solo Iwara. That one has been killed on the pretext of courtesy. He was an Eye. He would go to town, would shoot a lot of people, like 10, see the bodies up and down, would run to Iwara bush. Then later he was admitted into the government state house by their leader. That's Honorable Ibukun Fadipe, who was the last suburb chairman. Many people were killed. Till tomorrow, Solo was not arrested. Amatekun went to my other constituency. That's see, the problem now is it's important that we state clearly on this program that there are many allegations you are making that we cannot independently substantiate. I would like us to focus on your video that has gone viral and give you the opportunity to explain to Osun people what you meant. Because if you say you meant defeating Accord at the polls, the question tonight is, do you accept that given the tension in Elisha, those words could have been interpreted by your supporters as a call for reprisal? Can you please address that tonight? Yes. Ọ̀tọ̀ ní tán bí bàbá yìí, ọ̀tọ̀ ní tó ń sọ, ó kàn ń fi táìmù ronú lórí kìíní ní gbogbo ẹ̀sùn tó ń kà lẹ̀ ẹ̀sùn pé wọ́n pa àwọn ẹgbẹ́ yín. Nígbà tí wọ́n wá máa dáhùn ìwọ náà ní kan pa wọ́n. Kí ló wá dé tó wá ń yí ọ̀rọ̀ padà tó ní kan pa wọ́n kọ́ ló sọ, kan pa ìbò. Ó náà ti fẹ́ pa ìbò. Ó náà ti pa bòrì nígbà tán pa àwọn èèyàn yín tẹ́yìn fẹ́ pa ìbò. Tó tún wá ní tán bá pa wọ́n tán kan hand over wọn lé àwọn ọlọ́pàá lọ́wọ́ àtàwọn àmì páwọn àmì wà ń bẹ̀. Àwọn ọlọ́pàá náà ló sì ń fẹ̀sùn kàn wípé nígbà tán pa àwọn ẹgbẹ́ yín wọ́n ṣe nǹkan kan sí. The reprisal is during voting. What I said, after 12 people alone today, by these same people, by this Solo Iwara, masterminded by all these people I'm mentioning. You people don't know what is the value of children. When you people die, it is with parents that we are weeping. I'm a father, and I have my own child. Demola has his own children here, in either here and there, being covered by security. Anybody who loses his child will know the pains. When I got to the Oba's palace today, I led my people there to protest to the Oba. That last night we lost 3. Through this Solo, early this morning, they have killed and they ran into the bush. No single arrest was made. I now went to meet the palace. We now lodged our complaints that enough is enough. We now analyze that it is only Osun's district, that is my senatorial district, that we have lost several people, almost to 30 people. All right. Within 2 years. Of the University Get your thoughts on this as well, because of the time on the news. Governor Adeleke is now calling for your arrest. He says he's spoken to the Inspector General of Police. Something, what was sent to you by Davido and their group and their this thing is an AI something. So that's what I've said as the senator of the people that is in pain. So that's my own. All right. Ẹnu òpùrọ̀ àánú ní kí ìṣẹ́jẹ bàbá ìtì ní AI ni o. AI náà ń parọ́ mọ́ AI dáràn. Wọ́n parọ́ mẹ́sùn mọ́. Inú èso mọ̀ dùn ní wípé ó ti ẹ̀ dá. Wọ́n ti rí èèyàn míì parọ́ mọ́. AI náà ń parọ́ mọ́ báyìí. Ó lè já lọ sí orí Channels TV torí TVC níbí. Ẹ jẹ́ á lọ gbọ́ nǹkan míì tó tún sọ. Ká tó wá lọ sọ́dọ̀ Adeleke. Níbi tó ti ń béèrè tó ń pariwo wípé arrest ẹ wọ́n sì ní iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti fi ìwé ránṣẹ́ sí kórè lọ́mọ sọ àtótónu AI ń bẹ. Look at the body of my statement. It was up to 30 minutes. What we have already brought out is unedited. So I don't belong to all those people that be arguing with you. Anybody who says his children should be, let him wait and be looking at them until he himself is eradicated from the something. And I have made my point. The stops should be killing. We have reported to the Oba and his chief, and I've told my people they should go ahead and do their business. They are discouraging them from this. The man talking in Ede, all his family and everybody, they are all there. Nobody has been killed in Ede. Why are you terrorizing my district? If you are a good governor, why are you terrorizing my governor? I mean, why are you terrorizing my Senator? Is it the only Senator, what has gone wrong between you and Senator Adeleke? Senator Adeleke used to be your ally. You used to be together.
all of a sudden, why did things go awry? Why did things go south? If there was an error of judgment in choosing a leader, automatically you have to change your mind. Where have I gone wrong? We brought him, we thought he knew what he would do. Other for him to be dancing and be deceiving people. Is that the governor? Go and see all his antecedents and what he has done. There's nothing there. Except those people who are really enjoying him. It's just like a robot there. AI being controlled by all of them. Me, I don't hide my feelings. He is not fit to be there. Now that I've left him, that is why his own problem is there. Every day we collect all these people to join us because I've seen that there is emptiness in that place. Everything is headed. So if my own district is poorly funded, is poorly empowered, automatically for the Fadahunsi, we leave that empty barrel. That is me. Now that I've joined my own, can you say tonight unequivocally that you are misinterpreted? You do not mean violence. You are not asking anybody to be killed because that rhetoric and that narrative has gone far. Can you correct that narrative and say you did not want people to be killed? I did not say somebody they should be killed. Whether Accord or PDP or even APC, they are all my constituents. They are all my members. They know what they are doing. Most of them that are with him, they are there because of what they are eating. But they know that they are staying there. I don't preach violence. But when it is hot, kill my people again. What I told him today is his problem. Senator, leave my people alone. Yeah, Senator. Is the problem. Senator, yes. Is it true that you have a hotel in Osogbo where you have the so-called Kilo Squad and that you have your own security room where you are recruiting people to hunt Accord Party and opposition members? Why did you set up this group? Which group? I just left them. ó dẹ̀ káàbọ̀ padà ọ̀pọ̀rọ̀ òkàgbọ́n o atẹ́gùn ní gbé lọ ṣùgbọ́n Adélékè ló ń fẹ́ dá lóhùn kò wá dá lóhùn nìkan torí àwọn ọlọ́pàá tí ń wá bàbá ìka mo ní ilé rẹ̀ òjì náà wọ́n náà ti invite ẹ̀ wọ́n sì ní kò sí ẹ̀yìn ọ̀rọ̀ tí Adélékè sọ tá a fẹ́ gbọ́ yìí wípé wọ́n gbọ́dọ̀ fòfin mu nílò tọ́ ni wọ́n ká ní state police ti bẹ̀rẹ̀ ni kò ní ìdìkànsẹ́ mọ́ pé IGP lókè yóò pàṣẹ fún kọmíṣánná ni irú wọn yẹn ẹ rí wípé bó ṣe wà ní leak ló wà ní gbàǹjà bó ṣe wà negative ló wà positive mo ṣe ń bẹ̀rù páwọn gómìnà ó lò náà ni yóò tún ṣe iṣẹ́ akin láàrin ìlú torí gbogbo àwọn oníṣọ̀kúsọ pàápàá jùlọ gómìnà ó ní àṣẹ láti lè mọ bá wa gbé àwọn onímọ̀nà fìkì yóò mọ̀ gbé wọn àwọn aláàfáà burúkú yẹn tó mọ̀ sọ̀sọ̀kúsọ ẹ̀pá àmọ́ bá ṣe wọ́ọ̀dì gómìnà yóò sì láṣẹ láti gbé wọn gbà náà kò wà ní sí kọmíṣánná kankan tó bá yàn bẹ́ẹ̀ kó dà kó jẹ́ mùsùlùmí jù bẹ́ẹ̀ lọ tó bá ní orí mú àwọn oníṣọ̀kúsọ yìí àwọn ganan dáná agbésùnmọ̀mí ó wà ní òní mú wọn ó fẹ́ mọ́ sojú ṣáájú òfin ó mú wọn náà ẹ bá ń tẹ̀sí ẹjá gbọ́ press brief tí Adeleke tún ṣẹ̀ṣẹ̀ kí síta náà tuntun lélẹ̀. I call you today for a briefing on two major developments on the Osun political landscape. We have credible reports that a police signal has arrived in Osun directing immediate arrest of Accord party leaders. We also know the directive includes that they should be taken to Abuja immediately and should not be released until Monday. I have spoken to the Inspector General of Police about the reported directive to arrest Accord party leaders. But I am appealing to him that this, if this development is, if it is true, it is illegal and present Nigeria as a lawless country. Arresting Accord party leaders on the eve of an election amount to police helping and assisting the APC Osun to rig the election. I task the Inspector General of Police to issue a statement to assure Nigerians that no order has been given to arrest Accord party leaders in Osun State. It is illegal and a threat to democracy for Accord party leaders to be arrested on the eve of an election on trumped-up charges. It is disturbing that we have over 62 Accord party leaders held in illegal police detention without any charges against them, including one of our party candidates, Alaba Bukola. This is not democracy. The second issue has to do with the viral video of a service senator, Fadahunsi, who today called for the Accord party leaders
and their families. In the video, the senator even threatened that where they cannot get Accord party leaders, they should kill their wives and children. This is now beyond politics. This is now a national security threat that requires the attention of Mr. President through the Office of the National Security Advisor. I have raised this issue with the Inspector General of Police and demanded for the immediate investigation and arrest of Senator Fadahunsi. The Inspector General of Police has confirmed the video and assured of immediate action. We request that the Inspector General of Police should stop the illegal operation of IRT, a team that has been arresting Accord party leaders across the local government for no just reason. We ask that the police and the DSS immediately arrest Senator Fadahunsi for his incitement to genocide against the people of Ijeshaland and Osun State in general. This is to prove to the world that Nigeria is a state governed by the rule of law. We demand that Inspector General of Police enforce due process and fair policing by aborting all anti-people plots against democracy in Osun State. We finally request that the police and other security agencies should act in line with the rule of law and their oath of office before, during, and after this coming election. I thank you all for listening. Ó dá o, à ń bọ̀ àti ìdé o, kì í ṣe à ń bọ̀ lọ́sùn o, kì í sì ṣe à ń bọ̀ dé ní Lagos State. Ẹ jẹ́ àyà lọ́dọ̀ ọ̀gá Aladima náà ló ń fẹ́ sọ̀rọ̀ wípé gbogbo bó ṣe ń gbáwájú tán gbẹ̀yìn tán fẹ́ fọwọ́sowọ́pọ̀ àwọn ọ̀tá wọ́n fẹ́ kojú olódòdẹ pé kàn dá ẹgbẹ́ ẹyọ kan sílẹ̀ kàn ní representative candidate ẹyọ kan gbogbo wọn n tó wá so wọ́n pọ̀ ó ti ń tú wọn ká ábà ó ti lóhun ò ṣe ó lẹ́yìn olódòdẹ lòun wà. Akọ́ọ̀dù náà sì rèé wọ́n pín yẹ́lẹyẹ̀lẹ ni àìmọye ẹgbẹ́ tí ò tiẹ̀ lójútùú ṣé PDP faction wọ́n sì ń bára wọn fà APM ṣé ẹ ti ẹ̀rí ṣe Mákindé gan kí ló fẹ́ dá lára gan náà ṣé lè serious pẹ̀lú tó fẹ́ sí òkè náà àwọn náà kàn ń wá bọ́n ṣe fẹ́ pín ìbò olódòdẹ ni bẹ́ẹ̀ náà ni mo rí oníṣòkòtò mọ́balẹ̀ tó ń kọrin àbòsí tí ń kọrin kíní lánàá ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu Galadima n tó náà fẹ́ sọ gbogbo pátápínra àwọn náà sọmúlì ọ̀rọ̀ rẹ̀ náà ni wípé Tinubu ò gbọdọ̀ lórí oyè mo ní ẹ fẹ́ kíkú. Always speak frankly. There are a lot of uncertainties within the polity, and nobody except God and President Tinubu knows where we are heading to, and that is the truth on the table. NDC is not even very sure that they can still present the candidates and contest this election. ADC is also ditto. There is no party that it's sure they will contest this election except the APC, because they dictate the tune, they ask the judiciary what they will do, they ask INEC what to do, they also use the security agencies to enforce their will on the docile people of Nigeria. So we are ready, if we are allowed by them, to face them at the ballot. And my hopes had always been that they will allow not free and fair, but even a semblance of election. You are seeing what is happening, the kadabra that is happening in Osun. If elections are held fairly, APC will be nowhere in Osun. So while you blame the president for the situation and the... I'm not blaming him, please, Terry. I'm not blaming him. I'm only saying the obvious, that is his character in him. Okay. I'm not blaming him. That's not the same thing? No. What's the difference? No. Well, so you are confirming also that his antics and characters are not good enough. No, I'm asking if you are saying that the president is responsible for what's happening with the opposition. Indirectly so. Okay. Yes. Because I've not said that. What I am saying is that they are not being fair to even themselves, let alone the country or the peoples of this country to whom they care. But the president has said that he will not be responsible for helping the opposition put its house in order. And then we see that even from your primaries that held, there are quite a number of aggrieved members. Correct. And you are now heading the reconciliation committee of the party.
So while you blame the president or suggest that he's to be blamed for it, does your party take responsibility for any internal issues that it's had? And maybe you will seize this moment to give us an update on the reconciliation process so far. Thank you very much. That exactly confirms my view. Where did we get to this reconciliation? We got to this reconciliation because the only way the parties were asked to generate candidates is through direct primaries or through consensus. And neither of which can successfully be done by opposition. The obvious thing that the government knows is that gladiators will try to outwit the other. Fracas can happen. Or even the government can push in its agents and thugs to disturb the process. Since Tinubu is afraid of competition, he doesn't want anybody to compete with him. Up to now, as I'm talking to you. That's why we learned he's saying that he's not going to campaign physically. That he has done what he needs to do, and that is his campaign. But the truth of the matter is that he is not going to be able to campaign physically. Not because he has nothing on the ground to show that he has done anything that would warrant a single vote by any Nigerian, maybe except his wife or children. There is nothing in politics like the will of the president or the will. Just hold on. Or the will. I'm hoping you could speak more about your party. Oh no, especially I have because to give examples now. Committee. I have to give examples for those that are watching us to understand the genesis. That it is not only my party, but it is almost every party. Yeah, but fine. But what is the problem with your party? There is no problem with my party except the Nigerian factor. What is the Nigerian factor? The Nigerian factor is that the two ways of producing candidate is impossible for any opposition party to do. So because hold on now, even the government sends, or the APC sends moles into your own party. If you are doing consensus, whatever you do, they will say they don't agree. Was that what happened in the MDC? Of course, they will say they don't agree. You go for direct primaries, they send their own flags to disrupt. Politics he play. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ méjì okay ẹ jẹ́ á lọ sáàrin jà kí n fi ṣe example torí wọ́n gbé ọwá kó wá sọ̀rọ̀ nípa ẹgbẹ́ yín wàhálà tó wà ń bẹ̀ ó wá bẹ̀rẹ̀ sí fi emotion sí oní yóò ṣe ni láàánú Peter Obi ó lè mọ̀ sí lórí ballot paper ó lè mọ̀ ṣe kí ni wàhálà ẹgbẹ́ yín ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ olódòdẹ kí ni problem yín olódòdẹ lòun ò campaign kí ló fi kàn yín bẹ́ẹ̀ ṣé bó yẹ kó jẹ́ strength ti yín ni ó yẹ kó jẹ́ opportunity fẹ́yìn pé ó ti lóun ò ní campaign o ẹ jẹ́ ká yẹ campaign o campaign for to campaign lòdì sí àwọn campaign fún ọmọ Nàìjíríà ń ta fẹ́ ṣe to campaign lòdì sí olódòdẹ tún fìyẹn dẹ́rù bá fìyẹn lo opportunity láti sọ fún ọmọ Nàìjíríà pé sẹ́ẹ̀rí pé kò lè yọjú ṣé bí n tó yẹ ká ṣe nìyẹn ẹ tún wá ń wé àtàmọ́ òun ló ń dẹgbẹ́ yín rú tẹ́lẹ̀ nǹkan ta lẹ fẹ́ kó dẹgbẹ́ yín rú ó ti sọ síta kò sọ́bò kò fi pamọ́ òun ò wíṣì yín kẹgbẹ́ yín tò tẹ́lẹ̀ ẹ jẹ́ á lọ sáàrin jà bí mo ṣe sọ jàre ẹ jẹ́ á lọ sáàrin ọmọ Ìgbò irọ́ ẹ jẹ́ á dúró ńlẹ̀ wa àárín ọmọ Yorùbá ọ̀ká tiẹ̀ mọ́ lo ẹ̀yà kankan ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ láàrin ọjà àárín ọmọ Ìgbò ló pọ̀ sí jù tó jẹ́ wípé yóò sì mọ dúró wájú ṣọ́ọ̀bù yóò sì mọ pèrò ẹ tí ì lọ Ládìpọ̀ rí ṣọ́ọ̀bù tẹ́ ti fẹ́ ra nǹkan gangan tẹ́ ń lọ wájú rẹ̀ wọ́n sì divert yín débi pé ẹ rìn wọ́n mú yín wọ agboolé káàkiri wọ́n wà rè mú yín síbì kan tí ìṣebẹ̀lẹ̀ ti fẹ́ ra tẹ́ fẹ́ rà wọ́n wá padà síbi tó yẹ kẹ́ ẹ ti ra gangan tẹ́ ẹ ti súnmọ́ tẹ́lẹ̀ wọ́n á mú yín rìn jìnnà síbẹ̀ àwọn àwa fẹsẹ̀ ara wọn padà síbẹ̀ wọ́n á ní ẹ dúró wọ́n á fi yín dógò sí ṣọ́ọ̀bù kan wọ́n á wá lọ ra tẹ́ fẹ́ rà in fact wọ́n lè ra fake wá fún yín láàrin ọjà nìyẹn o tán fẹ́ kí tara wọ́n fẹ́ kí tí wọ́n dáa ju tèèyàn kan lọ kí n lò bẹ́ẹ̀ wọ́n fẹ́ kí tí wọ́n dáa ju tèèyàn kan lọ wọ́n wá tún fowó lé ìwọ tó wá fẹ́ rà ó fowó tí wọ́n lé ó tún wá in fact ó tún ra baranda bó bá ṣọ́ra bó ṣe rí nìyẹn bó ṣe rí inú òṣèlú nìyẹn wọ́n á fẹ́ tì mọ́lé gbogbo ohun tó máa dójú tì tí ò ní jẹ́ kẹ́ lẹ́nu ọ̀rọ̀ tí ò ní jẹ́ káwọn èèyàn dìbò fún yín lẹ́ máa ṣe tó bá rán mọ́ọ̀sì sínú ẹgbẹ́ yín ẹ̀yin náà ẹ rán mọ́ọ̀sì sínú ẹgbẹ́ wọn kí ni jẹ́ mọ́ọ̀sì náà àwọn alábọ̀dé tó máa fi mú fílẹ̀ kiri ẹ̀yin náà ẹ rán síbẹ̀ that's the game of politics olódòdó ń kọ́ wọn ní new way of politics bíi ti Nàìjíríà wọ́n ń ṣe ń lo òyìnbó náà láwọn politician yẹn wọ́n ń ṣe wọ́n ń jẹra wọn lẹ́sẹ̀ gidi ni tó bá ti jẹ́ ọ̀nà àti jẹ́ kí àwọn ayé mọ̀ wípé wọ́n ṣe dáadáa láti fi kùdìẹ̀kudiẹ wọn hàn kẹ́ ẹ lè rí àwọn gẹ́gẹ́ bí olóríire ẹ sàn ro ẹjọ́ àrònù
ẹjọ́ àdánù kíní sì ń sún mọ́lé. bébí tí ìyálọ́jà bá sí ṣọ́ọ̀bù tó sí ọjà tó rí wípé kọmpítítọ̀ ọ̀hún náà jọ ń ta nǹkan kan náà bóyá wọ́n jọ ń tògógóró ni náà jọ ń ta nǹkan kan náà kò wá ṣébí yóò tètè ta tí ó ta ni kó tó di pé ẹni tó jọ ń ṣe orogún òwò òde tó ń bá máa fi dé yóò ti ta tí ó tà tán ṣé bá opportunity ni ó tún wá jẹ́ wàhálà fún wọn ó tún jẹ́ fọ̀rí fún wọn páàrí olódòdó lóhùn ní campaign yes ó ní sí ọwọ́ òun tó ń ṣe ní ó campaign fún òun ẹ̀yin lẹ̀ rí pó dáa òun sì rí pó dáa ẹ fílẹ̀ bí ò bá dáa lójú ti yẹn lò ó láti fi campaign against ẹ̀ simple as abc ṣìkèná. ó dá o káwọn àfàkùn àníírí jù báyìí lọ o nínú ìròyìn tòní ẹ bá a kún ọba dénú yín àfẹ pẹbẹ náà ni a tún kí àwọn OPC àǹtí Gani akínyìn kú oríire tàná bákànbákàn yìí náà ságbà mọ́tò ẹ mọ̀ wọ́rí ire ńlá tún ń bọ̀ ti àwa ní ọ̀kọ̀ọ̀kan àwa la síwájú báyìí àwa la síwájú a sì dúpẹ́ aṣíwájú náà ń bẹ lẹ́yìn wa ọlọ́run ń bẹ lẹ́yìn wa bí akọni ẹlẹ́rù bó bá ṣe ń tọ́ sí wa tó rà wá fẹ́ yín fẹ́ re àti wípé orí ọmọ ní pọmọ wáyé ẹ̀yìn ẹ̀ mọ̀ jàjà lára lọ bá bá tún ti gba plane ní ìsìn irú ẹ̀kún ó tó ní jet yóò tó ní private jet ẹ bá ti rí àwọn èèyàn tí ẹ wà àwòrán ọ̀rọ̀ ẹkùn mọ̀ nínú yàrá bàbá mi Sunday Igboho ní gbogbo wọn ranjú mọ́ ẹ wọlé bó ṣe tó ẹ wọlé bó ṣe tó mo ní ẹ wò dáadáa kí èèyàn tó lè fi gbogbo ọ̀rọ̀ ilẹ̀ olówó ni Sunday Igboho ọlọ́lá ni ó tún lókìkí ó wá jẹ́ ní ìrẹ̀lẹ̀ ó wá fi gbogbo ẹ̀ lẹ̀ tí ń yọ̀ bí ṣúgà tí ń yọ̀ bí ìranú ṣúgà bí ìdùnnú àyẹ́nsẹ́ bàbá mi náà lè fi ń wédùn mọ́ ní òfin wọ́n wédùn kò gbẹ́nu ẹ sọ iná wọn fi ṣe ó ti mọ dùbá pé àṣàṣì mú bí téèyàn bá ṣé nígbà tí mo ní bí ìranú ṣúgà wọ́n yọ̀ bí ìranú ṣúgà ṣé mo fi wọ́n wé ìranú àyà sọ́ra rẹ̀ ẹ̀mí OPC ti fẹ́ wọnú rẹ̀ mo ní wọ́n ń yọ̀ bí ìdùnnú kùsìsì à nínú owó inú ọlá ní báàbí Sunday Igboho ó sì fi ilẹ̀ ó sì mọ̀jú sí pé sẹ́ẹ̀ òun fẹ́ dúró tán àwọn kan wá ló fi wá ṣe bísínẹ́sì ní sókàn dédé yí bàrà mo ní pé ìran rẹ wá ẹni tó lákìkan jújù nù ràn yín pé wá mo rí bọ́ ìkan tí ń bá kò lókọ gidi náà báyìí ó kàn má bàa mọ́ kọ rẹ̀ ó lọ ṣe fake name mo rí tí Koiki White Lion tó fi ìta lórí post ẹ̀ tán jọ ń tàkùrọ̀sọ tán jọ ń sàríyànjiyàn ó ní kò wá tán àti mọ̀bí tẹ́ fẹ́ gbà Sunday Igboho yín náà rèé ṣe bí torí tẹ́ẹ̀jẹ̀ náà ni ọrọ̀ ajé lẹ̀ ń bá kiri ẹ̀ ń tàn wá ni mo ní ẹ fi rú wọn lẹ̀ ẹ mọ́jú sí ẹ mọ́ dá lóhùn ọ̀pọ̀lọpọ̀ wọn bandit ni bandit ni ẹni ń pariwo Sunday Igboho ń bà náà o kójógun omi o ariwo ẹ ti pọ̀ jù yìí nìkan kò mọ́ tí ń ṣe kò kàwé ó sì gbà fún yín ní ìsìn báyìí pé ó dáa òun ti jogun omi o ẹni tẹ́ ẹ fẹ́ òun náà fẹ́ bá yín fẹ́ ẹ tí wọ́n á ní rárá o ó fẹ́ fi ṣe bísínẹ́sì ni o ìyàláyà bísínẹ́sì ohun tí Sunday Igboho ní bàbá ńlá kú bàbá yín tó sọ̀rọ̀ yẹn só ìran rẹ̀ nírú ẹ̀rí ẹ máa fojú kinní wò nítorí pé kinní ìran bàbá ńlá kú bàbá kú rẹ̀ owó tó ń wọ àkáǹtì Sunday Igboho só wọnú àkáǹtì rẹ̀ rí a dúpẹ́ lọ́wọ́ bàbá wa kinní ogun tẹ́ ẹ ṣe wọ́n ti gbẹ́sẹ̀ kúrò lórí gbogbo ẹ̀ bàbá mi ti ń nísìnyí wọ́n lè fi inú dídùn ayọ̀ wọ́n lè fi jìjàngbara yẹn n tó yẹ ká wá fi bẹ̀rẹ̀ tá a fi ṣe ìparí kì í ṣẹ̀bi wa o a blame èèyàn kankan o ṣùgbọ́n n tó yẹ ká fi ṣe ìbẹ̀rẹ̀ òun la lọ fi sí parí n tó yẹ ká fi sí parí la lọ fi sí bẹ̀rẹ̀ èèyàn kọ́kọ́ máa ń ní n tó gbọ́kànlé náà ọjọ́ ọjà ọdún dé tí wọn náà dúró tán pé ókè mo lè defend ìran mi táwọn wèrè yìí tán ń gbébọn kiri AK-47 bí omi ní lọ́wọ́ wọn ẹ mọ́ sì gbàgbé wọn náà ń wá orílẹ̀-èdè o kì í ṣe pé ìjọba ò fáwọn ní kinní sẹ́yìn nìkan níjọba ń fìyà jẹ ní tẹ́ ẹ ṣe wá lọ gbébọn bẹ́ẹ̀ bá sì mọ̀ pé ẹ fẹ́ fèsì ìjọba kí lẹ́ ń fèsì àwọn èèyàn sí ẹ tún wá kí ẹ̀sìn bọ̀ ọ́ ẹ fẹ́ gba gbogbo Nàìjíríà excuse yín sì ni wípé wọ́n fìyà jẹ yín a ti gbọ́ lẹ́nu àwọn àsáàdì yín tọwọ́ tó bá tán máa tó dájọ́ fún gbogbo wọn náà àwọn olórí yín a ti gbọ́ lẹ́nu àwọn tán ń sìpẹ̀ tán ń gbódegbà wọn láwọn kàwé o wọn ní Boko-Haram o ìjọba ni ò ṣe dáadáa fún wọn o àwọn government spaces sí o ẹ sì mọ́lé wọn ẹ mọ̀dẹ́ wọn ẹyẹ tó sún ẹmẹ bí wọn ẹ máa rá wọn
ẹ wá ń blame Tinubu ní báyìí blame Tinubu mọ́ lórí ọ̀rọ̀ yẹn yín lẹ́gbàá bọ́dé ẹ sì mọ ibi tí ìpínlẹ̀ àbòdè yín wà ẹ wá ní ká mọ̀ ṣàánú wọn ń bó ká kọ́kọ́ gbàǹtà fẹ́ torí àwọn wèrè yìí gan-an náà fẹ́ gba Nàìjíríà ni wọ́n fẹ́ islamize Nàìjíríà ni ìbọn sì rí lọ́wọ́ wọn tí ń fò kiri ẹni ha ọmọdé wọn ń gbébọn ọmọ kékeré àti ìgbàǹtà fẹ́ tán o bíi ìlàrin tó bá sáfẹ́rẹ́ lọ́wọ́ àwọn òbí wa tán ti máa ra gálọ̀n epo àtòróró sílé wọ́n kàn pé ọlọ́jọ́ kan pé ọ̀gbẹ́ni ọmọ yìí wá rè ra ìlàrin ilé ìtàn máa fi kíní tòmátò àbí láàrin kan ìlàjọ àbí láà 16 gan lápè yẹn agolo tòmátò kékeré yẹn yìí ságolo míìkì o wá rè ra wá kákàn rí tọ́sọ́bẹ̀ láì ìlà aláṣepọ̀ ó ti mọ̀ pé ó ti bá wọn pẹ́rẹ́ǹtì ẹ̀ ó sáfẹ́rẹ́ lọ́wọ́ wọn gbà náà nù yóò sì tún padà dẹ̀rọ̀ so ń tá a ti gbà lọ́wọ́ olódùdẹ ní ìsìn bí ìlàrin àbí làjọ lẹ̀tọ́ wa tá a sì gbà a fẹ́ gbà jù bẹ́ẹ̀ lọ tá a dúró tán tí ìró ẹkùn ó dúró tán tí ó dúró tán tó yẹ pé gbogbo bá a ṣe máa ń wo àwọn ex-militant àwọn àṣàrí dòkúbọ̀ nǹkan kan yẹn tán wọ́n kó sophisticated kìíní tẹ̀lé hàn tó ń polo nǹkankan táwa gan wà dúró tán tí wọ́n sì ní tí tó sì jẹ́ wípé ọwọ́ òfin la fi tọ̀ bóò láti wá fẹ́ fọwọ́ òfin gba gbogbo kìíní yẹn tá a bá gbà fún lódòdó làkàn wá ń sọ pé agídí náà ni ká sì mọ̀ ṣe ká sì mọ̀ pariwo àlọ́ọ̀kan lọ́nà jíjìn tán sí amọ́ta àwọn pariwo náà ni ẹ̀rí Kóìkí gan lọ lé ó gba airport wọlé a sì gbàǹtà fẹ́ gbà ń tá a bá ní láàfin gbàǹtà ibi ká sọpọ́tì lódòdó ọjọ́ tẹ́yìn tí ń sọpọ́tì ẹ̀ ń kọ́ ó wá darí wa a fẹ́ sọpọ́tì ẹ̀ ní ìsìn ẹ̀ ní ìgbìn ẹ̀bẹ́ yìí sọpọ́tì ẹ̀ tẹ́lẹ̀ tẹ́ẹ̀ fi ń bọ̀ fà á náà lẹ́ka sọpọ́tì ẹ̀ tó bá jájú wa lójú ojú jájú owó wa lójú ni 1+1 is equal to 2 ìkan ojú kan lọ ó jọ jájú ẹ̀yin náà ti sọpọ́tì ẹ̀ so táìmù tàwárí láti sọpọ́tì ẹ̀ ṣùgbọ́n àwọn gbàǹtà fẹ́ gbà ojú yín ó ga ibi táwa ń lọ ẹ̀ padà sẹ́yìn wa tẹ́ bọ́dágá ní mọ́tò yín ò ní jáàmù àwọn òrobìrò yín o mẹ́mbà robìrò wà tó robìrò Sunday Igboho ro ìró ẹkùn ro ọmọ Yorùbá ibi ò ní kóònù ilé rẹ̀ o kò jù bá náà lọ Olúwa dúpẹ́ orúkọ yín láti bẹ̀rẹ̀ àwọn yíyọ̀ nínú Olúwa ẹ̀yọ nítorí àṣẹ irú èmi lè jọba mo rí nínú ọ̀rọ̀ rẹ mo gbà bẹ́ẹ̀ àṣírí títún wà fún gíyàgé lórí ó bá ọ̀rọ̀ rẹ mu mo gbà bẹ́ẹ̀ agbàfọ́lọ́run lórí ìkànnì goodbye and I love you ire àyájọ́ adébẹ̀nù Abala Ẹ̀ńbárà àjọ mùsùlùkù. ọmọ kí n kábọ̀ sínú Abala Ẹ̀ńbárà ìpápàpà láṣẹ ẹmọ́bìnú ìròyìn tá a gbàgbé lákọ̀ọ́kọ́ fi bẹ̀rẹ̀ ìròyìn méjìlá mú bọ̀ wá fún yín tí apá kan very dark man tapá kan arákùnrin tí ń ṣiṣẹ́ níléeṣẹ́ earpiece tó fẹ̀sùn kàn wípé ó blọ́ọ̀kì runway pẹ̀lú bus runway náà lẹ̀ ń wò yìí o wọ́n ní kò sí plane tó lè fò nítorí ibi tó yẹ kán sáré gbà kọjá kó tó di pé wọ́n ká táyà wọn lẹ̀ wọ́n gbéra bí ẹyẹ ẹ wò bọ́ọ̀sì lórí páàkì sọ̀kan yẹn mo ní yóò jìyà yóò jèwe ìyá kò mọ̀ wípé ó ní í ṣe pẹ̀lú national issue ó mọ̀ ní í ṣe pẹ̀lú national security wọ́n náà sàtìmú wọ́n ti arrest ẹ̀ wọ́n sì sọ àtòun àti iléeṣẹ́ rẹ̀ tó ń represent wọn náà méjèèjì náà jẹ̀yà rẹ̀ ọwọ́ òfin náà fi mú wọn kì í ṣe personally ẹjẹ́ wá gbọ́ atótónu lẹ́nu kánú àwọn tí ò yéye ó lóun fẹ́ ṣe lálàyé fún wa bá a bá padà dé à ń lọ sí ọ̀dọ̀ àwọn tó fẹ̀sùn kan very dark man pé gbogbo irọ́ tó gbé jáde lánàá ìwé ilé ẹjọ́ tó wá fi hàn ọmọ Nàìjíríà wọ́n ní irọ́ ló bá dé àwọn fẹ́ já irọ́ rẹ̀. What we met on the ground this morning when we got to the airport was a crowd of people who were waiting to board your flight, who came to the airport as early as 5 a.m. today to get to their various destinations on time. But they were not allowed, to board. They were not allowed to operate and to go about doing whatever it is for them that they need to do to get on the flight, because all the terminal and indeed the ticketing services around the airp section of the MM1 was picketed by unions in the aviation sector. I'm talking about ATSAN, NAPE. They were all on the ground there to ensure that airpiece flights heading towards different parts of the country do not take off today. And according to them, there were lots of issues that needs to be resolved before anything can be done, All right, so I'm coming. Indeed, for what we saw on the ground, it was just the airpiece flights operations that were disrupted. But the issue goes beyond airpiece, basically. It is not just airpiece that is involved.
But Airpeace, according to what we got on the ground, is being picketed because of their stand on the issue. The issue is about the non-remittances of ticket sales charge. They call it TSC in the aviation sector. Now, these monies are monies that are being paid by passengers whenever a passenger books a flight. There is a 5% charge that goes into the ticket sales. These monies over the years are meant to go to the agencies like NCAA to manage the operations that will also trickle down to other associations as well. Now, these monies, according to those we met on the ground, the associations, these monies have not trickled down to them over the last 10 years. Hang on a second, Israel, just for confirmation. Kóra kò ní ìdíkà pẹ́ lọ́dọ̀ àwọn tá a fẹ́ gbọ́ náà nu wọ́n ní 5% owó tí wọ́n máa ń yọ lórí gbogbo owó tí àwọn pásẹ́ńjà àwọn èrò ọkọ̀ ojú òfurufú tí wọ́n bá ra tíkẹ́ẹ̀tì láti ọdún 10 sẹ́yìn tó yẹ kó bọ́ọ̀dì sí ọ̀dọ̀ àjọ agency NCAA àwọn regulators wọ́n ní wọ́n fà wọ́n sì sọ wọ́n ní Airpeace gan-an léwájú nínú ẹ̀sùn yìí. Ó dẹ̀ jẹ́ àkóńbẹ̀ jẹ́ wáyà lọ́dọ̀ Ìjẹ̀lẹ̀ ó ń gbèjà AIG gan-an ní pé òun fẹ́ yọ tójú òun kúrò lórí ọ̀rọ̀ yìí pé very dark man kàn lẹ́nu ni àwọn náà ti ṣetán mo ní ṣe bẹ́ẹ̀ ń jà fọmọnìyàn ní Ìgbòho lẹ́yìn náà di content creator ibẹ̀ ń bú very dark man pé blogger ni kí ló dé yìí náà wá di blogger báyìí ibẹ̀ ẹlẹ́jọ́ ti wà nílé ẹjọ́ ẹ̀ ní sọ̀rọ̀ sí mọ́ kí ló dé tẹ̀ wá ń ariwo yín là ń gbọ́ jù. We are all about integrity, not just of the police, leadership, and even for the citizen. And our core role is to bridge the gap between the police and the citizens against brutality, the excesses of police. It is imperative that we debunk the lies spreading out there by a popular influencer or content creator called Very Dark Man. I maintain my statement. Very Dark Man lied. He's a pathological liar. He's a manipulator. And he twists this to suit his narrative. I've debunked all his lies so far, and he even challenged me to a debate. I'm sure you are aware of it, you have seen it, and he called me out for a debate. I accepted the debate within how many hours? And up to today, he started running away because in my acceptance speech, there are details I gave that he is now scared of me having the truth. I dare him to come on the debate. I dare every organization that want to sponsor the debate to come out. That Very Dark Man lied. And we cannot fold our hands to be deceiving the gullible followers. You can see recent attack on a police station by the so-called Ratel. If I kept saying this, justice is not selective. If you're advocating for the rule of law, then you yourself must be a keeper of that law. And that is what we are not saying. For example, we are here purposely to debunk the lies, and his charade yesterday, being on the 10th, on the 11th of August, and posted that police were asked to apologize and to stop, harass, and intimidating Ahmed Tajuddin, gentlemen of the press. Yes, it is true. But how he portrayed it was pure manipulation. Pure manipulation. I want you to read Relief 6 of that judgment. Relief 6 of the judgment. Okay. The 6th said, an order of perpetual injunction restraining the respondent from harassing, intimidating, or arresting the applicant except in accordance with the due process of law. Thank you. Event has overridden and overtaken this particular judgment. The event is number one. An order was obtained from Federal High Court. And that was the reason, that was the order the Interpol used to arrest him in Cotonou, in Benin Republic. So it's in accordance to the rule of law. Listen to this. The law is not selective. And let me give you an example. If a criminal is caught in the act of somebody, and there is a judgment that he should be killed or hanging, if he's shot, the authority has breached his fundamental human right. Because the judgment says by hanging. Why shooting? But in whichever way, all die, not die. Execution is an execution. But the rule of law is not selective in respect of he who is involved. And that is just simply the case. Now, the court simply granted an order, okay, apologize if the police couldn't present the order of the warrant that were issued on the 16th of February, and how he was served, and how he refused to come. Now, if he was not invited by the police, how come he ran away from the country? It's a common sense. How come? But you see, the legal department that handled the same case from party, I'll not go into that, but I'm putting your notice.
and to tell Nigeria why he couldn't go with all the necessary documents as an evidence. And that was the evidence they could not substantiate in court that led to that aspect of, say, common apology. I don't know, gentlemen of the press, you understand what I'm talking about. That is just the reason for the apology. Now, on the substantial suit, an allegation against the mother of Prince Ademola and Sheriff, the court hold it that, look, from the evidence presented to us from the video, 9 minutes, 8 minutes, 6 minutes, 4 minutes, you have a case to answer. Therefore, we cannot grant you, we cannot exonerate you. Why the very dark man did not read that portion of the judgment? Why did he write the part that only favors and say, and show up the courage to apology? And ladies and gentlemen, as I speak to you, thank God for Inspector General of Police, Olatunji Rewan Disu. He has informed and ordered the legal department to appeal the case. As I speak to you, notice of appeal being served. So, on just the apology, don't forget, not on the substantial suit. The court, the first judgment was delivered by Justice Martins, Mrs. Martins. Justice Martins redirected him back to the trial court that you cannot come to seek for relief from this court to exonerate you when you have not faced the trial court. Now, the second judgment also delivered on the 7th, also the same thing. Go back to the trial court. And then you have a case to answer until you exonerate yourself with evidence that you are not part of this murder. Listen, if Nigeria must be great, we all must put effort and all hands must be on deck. And we should deviate from, people coming out to tell all of us, Mr. Integrity. I put it to you, a very dark man, Martins Ose, you have no integrity. No single integrity. You are just a manipulator. Look here, the last time a man came and told Nigeria that I'm a man integrity without vetting, I remember some people were posting on social media, even if he present NEPA, we'll vote for him. Even if he present a water bill, we'll vote for him. At the end of the day, are we better than where we were in 2015? Integrity and no integrity, nta àmọ́ ni wípé very dark man náà, gbogbo ariwo tí ń pa, gbogbo bó ṣe ń ṣìpẹ̀ náà ni pé òun fẹ́ kàn ṣe investigation. Kò sọ wípé ọ̀gbẹ́ni yẹn pé wà innocent. Ó ní ká ṣe investigation yín dáadáa. Ilé ẹjọ́ kúkú ti dá sí báyìí, gbogbo ẹ̀rí tó ní kálukú bá ní kó máa mú ẹ̀rí jáde síta torí bọ́n ṣe ròyìn ọ̀gbẹ́ni tí very dark man náà ń gbèjà yìí ládùúgbò rẹ̀. Kò ìṣebó náà kọ́kọ́ sọ pé iye àwọn èèyàn látàdúgbò rẹ̀ tó nígbà tó ń kọ́kọ́ fẹ́ dáwọ́lé ló fi kọ́kọ́ sọ pé òun ò ṣe mọ́ wípé àwọn ẹlẹ́rìí tán jẹ́rìí against ẹ̀ ti pọ̀ jù ṣùgbọ́n gbòòyà àmọ́ tó tún gbọ́ tó fi sọ wípé òun máa tójú bọ̀. Mo rò pé gbogbo ohun tí very dark man lé àṣejù rẹ̀ kàn pọ̀ ní gbogbo ohun tó ń lé náà ni wípé kí àwọn tó kọ́kọ́ jẹ́wọ́ pé àwọn làwọn pa arákùnrin kán mọ́ fi wọ́n lẹ̀ àwọn dà. Àwọn yẹn gan mọ̀ sí wà ní custody. Àwọn yẹn ní eléyìí ló rán wọn tí very dark man wá ń jà fún ni wípé wọ́n fọ́ọ̀sì àwọn yẹn láti dárúkọ ẹni tí very dark man gbèjà. Ó dà yóò sojú wa kò ní í sẹ́yìn wa gbogbo mọ́tò ńláńlá dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ tó náà ń lò kán wádìí bí ṣé rí ìwádìí gùn gan o ọ̀nà tán lè fi mú èèyàn pọ̀ gan ṣùgbọ́n ara tó tún ká very dark man lára náà ni wípé tó bá jẹ́ pé lóòótọ́ ni kí ló dé tí IG náà tí wọ́n ń bá arákùnrin tán fẹ̀sùn kàn tọ́jọ́ ń jàjà lè. Ó dà yóò sojú wa kò ní í sẹ́yìn ohun tó máwọn ìjẹ̀lẹ̀ náà wà mọ́ gbèjà AIG náà human kìíní nìyẹn o náà tó ní í ṣe pẹ̀lú ọlọ́pàá iṣẹ́ wọn náà ṣe ṣùgbọ́n èmi rò pé wọ́n máa ń investigate ọlọ́pàá ni wọ́n sì náà ti investigate wọ́n ní àwọn gbèjà AIG. Ó dáa yóò sojú wa kò ní sẹ́yìn wa ẹja àfẹlẹ́ ìdábẹ̀rẹ̀ lálẹ́ yóò yá kò ní yẹ ẹlẹ́bàá pé ó bá dénú yìí ìmọ̀ràn yìí ń ṣe kókó lórí ọ̀rọ̀ ti àwọn OPC tọ́nà fẹ́ ràn yàn fẹ́ gbé yàn kan dìde ránṣẹ́ sí bàbá wa Professor Emeritus wípé ẹ̀yàn bàbá Akíntóyè kàn bá olóyè Sunday Igboho kàn bá wọn sọ̀rọ̀ so that olóyè Sunday Igboho á lè send circular sí gbogbo àwọn bloggers wọn kàn yé bọ̀ wọn mọ́ abẹ́rẹ́ ìrísọkúsọ tí ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ sọ ọ̀dọ̀ kínní ló sá lọ ọ̀dọ̀ Guru Maharaj ló sá lọ ẹ̀ńtẹ́ ló fò gànà náà ibì kan ni ó lọ farapamọ́ sí tó tiẹ̀ ráàyè sá mọ́ wọn DSS lọ́wọ́ ládùúrú gbogbo bá ṣe yìnbọn tó ń gbà yẹn tó ráàyè sá ó dológbò ní ó dẹyẹ ni ó pòórá ni ó àbòfò gànà ni ó dé oró ni ó ọ̀gá níyà amúdà o ọ̀gá níyà wọ́n sá ti mú ọ̀gá yín náà rí yín ò mọ̀ ráàyè sá ń tiẹ̀ tán dì mú báyìí kò tí ẹ̀ tí ìsanra tó báyìí ń gbà náà tán dì mú
aṣáàdúpẹ́ lọ́wọ́ ọlọ́run oríjàjò ogun ẹni tó sá lọ lọ́jọ́ sí òun náà wàá rè o ó ti di ọba mọ́ yín lọ́wọ́ ó ṣàǹkà yín lára àwọn èèyàn yín ti lọ ń jọyìn rẹ̀ bẹ́ẹ̀ bá sinmi agbájá kò sóníṣẹ́ tẹ́ ẹ lè gbé dìde lọ sọ́dọ̀ ọba mi Professor Emeritus ẹ mọ̀ lulẹ̀ náà ní gbogbo ìgbà torí bá a bá ju ọ̀bẹ sókè ibi pẹlẹbẹ náà ni ó fi lélẹ̀ àgbà tẹ́ ẹ bá dákẹ́ pátápátá tẹ́ ẹ mẹ́nu kúrò tẹ́ ẹ jókòó jẹ́ tẹ́ ẹ fi tiyín ṣe tiyín tẹ́ ẹ tọwọ́ ọmọ yín bọṣọ tẹ́ ẹ dárúkọ Ìgbòho tẹ́ ẹ dárúkọ àwọn ẹgbẹ́ rẹ̀ kankan mọ́ gbogbo àwọn abẹnujáwáyà yín tẹ́ ẹ rán kiri tí gbogbo yín jọ lulẹ̀ tẹ́ ẹ dá wọn lọ́wọ́ kọ́ tẹ́ ẹ já ewé ìjókòó jẹ fún wọn tẹ́ ẹ ń ṣe tiyín tí ò ní ìdí pẹ̀lú lẹ́nu bẹ́ẹ̀ bá sì máa lẹ́nu ẹ máa lẹ́nu máwọn kàtígórì yín ẹgbẹ́ ẹyẹ lẹ́yẹ ń wọ́tọ̀ tẹ́ ẹ rí mú tẹ́ ẹ ń àwọn mága yín kọ́sítọ́mà dáadáa ni àwọn ní ká ẹ máa lẹ́nu sí ẹ mọ́ sọ̀rọ̀ nípa Sunday Igboho ẹ mọ́ sọ̀rọ̀ nípa nǹkankan tẹ́ ẹ bá lè ṣe ẹ ṣe láàyè ara yín ìgbà yẹn nìkan lọ̀rọ̀ tó níyanjú ilé ìtàwọn kan ní ẹ sọ fún kan ẹ sọ fún kan kán mọ̀ sí lè mọ̀ èèyàn mélòó wá ní Sunday Igboho fẹ́ báwí nínú content creator ìmí tí Sunday Igboho ránṣẹ́ gan-an ó ń jíṣẹ́ torí ìfẹ́ tó ní sí Sunday Igboho wé gbogbo náà láàrin tí ń ṣẹlẹ̀ ẹlòmíì kan ṣe content creator orí page ẹ̀ orí profile ẹ̀ ní ti ń sọ̀rọ̀ gbogbo wa lárí kò sì ṣe àfi bẹ́ẹ̀ bá lọ bájọba wípé kíjọba pa social media rẹ̀ ajẹ́pọ̀ náà ti fẹ́ di Sultan Sokoto nù ó ń dùn wọn gan o ó kàn wọn lára ibi tó ti bà wọn ò dára rárá àmọ́ wò bóyá wọn lè dá àwọn content creator lọ́wọ́ kan sí Sunday Igboho wa mọ̀pọ̀ ó mọ àwọn èèyàn tí ń gbèjà rẹ̀ ọlọ́run lè ń bá fà á ẹ̀ńbàṣì ti kojú ọlọ́run bíi Fáráò ni ó ṣe lulẹ̀ ó dá àwọn jẹ́ nífẹ̀ẹ́ léyìí dágbére fún talẹ́ àpàdé lọ́la láṣẹ ọlọ́run Èdùmàrè ire lójú owó rí ayọ̀ lásùn ayọ̀ láàjì o ó dàárọ̀.